mo tún dé sí yín lọ́rùn ẹ káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí ọmọdé ti mọ wẹ̀ta tí ń bá gbà jẹun lábala lérèfé náà láti yọjú o lójú fèrèsé ibi tá a yọjú sílé ní Sunday bó tẹ̀ jẹ́ wípé Ojúde Ọba ń lọ lọ́wọ́ à ń bọ̀ ń bẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ mú eléyìí pọ̀n àlọ́ láti kọ́kọ́ fi hàn yín lánàá abọ́ rẹ̀ léléyìí gẹ́gẹ́ bí pásítọ̀ yìí ṣe sọ wípé òun ó sọ̀rọ̀ òun ó respond sí gbogbo fídíò tó já rìnrìn láti jẹta lórí fọ́nrán kan tá a fi hàn yín níbi tó ti ń wa mọ́tò kan mo ti gbàgbé orúkọ mọ́tò yẹn ṣùgbọ́n Range Rover ní olóòkọ kan tuntun ni wọ́n ní 2024 ní ìkànnì àwọn content creator tí máa ṣe content mọ́tò ní máa fíìmù tó máa jù sórí TikTok ẹ̀ ó ní lòun bá ní kò ń fíìmù mọ́tò yìí ó ń gán tiẹ̀ ti ganu sí máìkì lọ́dọ̀ Daddy Freeze ó ti sọ tójú òun rí wípé òun ò mú bọ̀dá ní òun ò mọ̀dà òun ò wà aggressive òun ò fagídí òun ò lè mọ́tò òun ò farakan mọ́tò wọn pé òun kàn fíìmù mọ́tò ni is a public space pé àfi bí bàbá yìí ṣe wind down tí òun ò mọ tán mú lọ́wọ́ òun ò wọnú mọ́tò wọn ò kẹ́ bá a mọ̀ wípé òun ò mọ̀ wọn gan òun ò dá wọn mọ̀ ṣùgbọ́n ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Pst Adefarasin kó tó wá di pé àgbọ̀n táwọn èèyàn fi ń dàn lóhùn pàápàá jùlọ brọ́dà wa dádì wa tá a mọ̀ pé ní dádì wa macaroni ó fèsì tó dáa inú mi sì dùn kò rí wọn fín o ṣùgbọ́n èsì gidi ló fi dán lóhùn ó wá ń jẹ́ kí n mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ń rí i tẹ́ mọ́ gbọ́rọ̀ gidi lẹ́nu wọn ọ̀pọ̀lọpọ̀ wọn ka ọ̀rọ̀ wọn nù ìwé ni o ọ̀rọ̀ wọn ò jẹ́ yọ́nù wa wọn o ẹ jẹ́ àgbọ̀n tán sọ. Bearing a firearm, pointing a firearm at an aggressive content creator who came within personal distance. The only thing separating me and him was about maybe 3/4 of a meter and glass. I do not have a pistol license for a firearm. I do not carry a firearm, and I pointed no firearm at anybody. Amen. And it's our policy not to dignify hate speech, false accusations. We believe that God is bigger than that. And we believe in what is said in Romans 12. Àtẹ̀wọ́ náà ní nǹkan ẹ wo hypocrisy pọ̀ nù church abájọ tó lọ́n fi ní inú ṣọ́ọ̀ṣì lòun ó ti bẹ̀rẹ̀ ìdájọ́ ẹ mọ́ sí expect pé àwọn ọmọ ọjọ́ tó bá rí pásítọ̀ wọn tó falter wọn ní treat pásítọ̀ wọn bíi brother o bíi brethren torí ní tí Jésù ní bá ṣe treat ara wa nìyẹn pé ká treat ara bíi brethren tá a bá ríra wa tá a falter ká bára wa wí tá a bá sì ká tún fi ọwọ́ ọ̀fẹ́ gbéra wa wọn nífẹ̀ẹ́ pásítọ̀ wọn nítorí èmi ò rí bí arákùnrin yẹn ti wà aggressive ara tí macaroni náà sọ nìyẹn wípé arákùnrin yóò wà aggressive lóòótọ́ ẹ lè nífura anybody àlékòó ìjà ò sí always guiding bẹ́ẹ̀ arákùnrin yóò débi mọ́tò yín fídíò yẹn ò establish ẹ̀ bóyá wọ́n aggressive lè ní pásítọ̀ ń parọ́ àbí ṣé ọ̀rọ̀ ilé yóò tó àwọn fẹ́ jọ irọ́ ibo lọmọ yẹn ti wà aggressive àfi tó bá jẹ́ pé ibi tó ti wà aggressive rí nínú fídíò wọn capture ẹ̀ kó sì tó wind down a ti rí ibi tó ti wà aggressive torí aggressiveness yẹn ló máa wọ́n ní an action begat reaction action aggressiveness tọmọ yẹn gbé towards him ló máa jẹ́ kí a rí wípé ó gbé kí ó fa kíní wálẹ̀ ọmọ wo ló wà aggressive ó dá kílẹ̀ mú jáde wọ́n ní kì í ṣe ìbọn sára wọ́n ti ní kì í ṣe ìbọn nígbà tí èèyàn wà aggressive tẹ́tí ní wà aggressive lòdì sí ó fẹ́ gbẹ́sẹ̀ ó fẹ́ fagídí bóyá ó fẹ́ já tara yín gbà bóyá ó fẹ́ já chain ọrùn yín àbò fẹ́ fọwọ́ sáà wind down mọ́tò yín ní èsì gbogbo bó wá sí fẹ́ ẹ̀ẹ́dẹ̀ ní àwọn tí ń sọ yín àwọn escort yín lẹ́yìn gbogbo bó wá sí fẹ́ wà aggressive tó ó yẹ kí fídíò yẹn capture bẹ́ẹ̀ bá sì sọ pé wọ́n aggressive ń tó mú yín wind down ó mì pẹ́ yìí náà ẹ fẹ́ counter aggressiveness yẹn ni ẹ fẹ́ sọ fún wípé mo wà bí o kí lẹ wá fi counter aggressiveness yẹn kí lẹ fi hàn ẹ kàn wind down pé kó rójú yín pé I'm looking at you I'm seeing you ṣé ìdí tẹ́ ṣe wind down nìyẹn ẹ sọ nǹkan kan jáde náà ẹwọ ẹja kò lórí ẹ akànnì ká fi hàn yín tí wọ́n ti ń preach already wọ́n ti ní Ọlọ́run ó gbèjà wọn pé Ọlọ́run tóbi ju gbélé lọ Ọlọ́run àwa gan mọ̀ pé Ọlọ́run tóbi jù lọ ṣùgbọ́n eléyìí tún fìdí ẹ̀ múlẹ̀ wípé Ọlọ́run nìkan ló tó bẹ̀rù Ọlọ́run nìkan ló lóye in fact kò rán èèyàn kó mọ rí ẹni yẹn kó lóun mọ ṣèpàdé pẹ̀lú Jésù lójoojúmọ́ treat ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run nìkan ni kó mọ fojú Ọlọ́run wò the best of a man remain a man
mo tún sọ the best of a man ó wà orative ni o àbí orator lẹ́mọ̀ pé ó mọ̀ràn sọ ni o ó lọ build ni o ó wà muscular ni o ó ṣe kíní the best of a man can always be a man cannot even be an angel kàtí ẹ̀ka ẹ̀ lè fi èèyàn wọ̀ lọ́hùn a man cannot play the role of an angel a man remains a man no matter how good he looks like or he sound. Ṣùgbọ́n tàwa o àwa tá a bá ṣàṣìṣe àmọ́ own up ni ṣé ẹ ti rí wípé ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ gidi ju àwọn kan lọ ọlọ́run fún wa lórí orí ọ̀fẹ́ yẹn gan ló dùn jù kò ṣe mistake kò dẹ̀ own up pé mo ṣe mistake o mo ṣe ọlọ́run máa fi test èèyàn ni o ó lè jẹ́ another level ọlọ́run fẹ́ gbé bàbá ìmáà nìyí dé in the level of spiritual realm ṣùgbọ́n tó kàn fi nǹkan kékeré kan test yẹ ṣé bọ́lọ́run rí ọkàn àwọn òwà adájọ́ ọkàn ní ìsìn àdásí tọkàn tọwọ́ tí látà fojú rí là ń sọ ní ìsìn kẹwàá mọ ẹjọ́ tó ń lọ́hùn ó dà níbi ìtọkàn o kò sírù kò tọ́ lọ́hùn lè gbé ọ sí o tí ì tóbi ìkànnà ọlọ́run ọba ọlọ́run ó dárí jẹun o ṣùgbọ́n you should learn to own up ẹni tó bá gbọ́n ẹni tó ọlọ́run bá ró lágbára ẹni tí ọlọ́run bá fún nímọ̀ nìkan ló mọ́ own up fún àṣìṣe níta gbangba a sì dúpẹ́ pa lórí ọ̀fẹ́ yẹn bì. Ẹni Sunday ọ̀pọ̀lọpọ̀ ìròyìn abala lérèfé lónìí orí àwọn pásítọ̀ àwọn prophetess orí wọn ló dálé ẹjẹ́ lọ sọ́dọ̀ arábìnrin náà ó júwe ara rẹ̀ tọ́ráwọ̀ rántí rẹ̀ fúnra rẹ̀ náà ló jẹ́ rántí rẹ̀ pé òun lòun ríran kan lọ́jọ́ sí ṣùgbọ́n ti gbàgbé wípé kì í ṣe ẹnìkan lòun ríran sí ó rò pé ààrẹ Tinubu nìkan lòun ríran sí àwọn èèyàn rántí ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ ẹnu rẹ̀ ká tó gbọ́n ti very dark man àtàwọn ọmọ Nàìjíríà sọ. Hello, this is Brian this year here. As the Spirit of God revealed to me. You will remember I'm the one that prophesied that Bola Ahmed Tinubu is the president of Nigeria 2022. And remember I also made a prophecy video that the Spirit of God said people that work with President Bola Ahmed Tinubu should allow him to do the work God sent him to do. And the Spirit of God is revealed to me that President Bola Ahmed Tinubu is not doing most of the things God expected him to do. And the Spirit is also accusing most of the people around him. And the Spirit of God said that President Bola Ahmed Tinubu should see bright this year, if he likes. The Spirit of God is also saying, as a result of him not doing what God wanted to, there is going to be a mega revolution. Nigeria youth and Nigerians in diaspora, they are about revolting. And this is going to happen before 2027. And it is going to be what you've never imagined. The Spirit of God said that I should tell most of the people working with President Bola Ahmed Tinubu to tread softly. They should be careful. Former Governor Maher should see me. Former Governor Wike should see me. And Whiskey also should see me because of the mother's duplicate. The Spirit of God is saying that President Bola Ahmed Tinubu should sit up. Because what is coming, nobody will see it coming. May God help Nigeria, help all of us in Jesus' name. Amen. Ó dá ọ̀nà lẹ́ti gbọ́ yẹn ó ríran sí ààrẹ Tinubu ó ríran sí ọmọ Nàìjíríà ó ríran sí Wizkid ó ríran sí ǹjẹ́ kò dárúkọ Burna Boy ṣùgbọ́n very dark man náà ti wá jáde ó ti dá lóhùn báyìí yóò wípé ẹ̀mí Ọlọ́run rán òun náà sí ìyá yìí wípé irọ́ nìyá yìí ń pa mo bá bú ẹ̀rìn pé kí gbogbo akúkú mọ̀ sọ pé ẹ̀mí Ọlọ́run ló rán wa síra wa tó bá ti jẹ́ pé ibi tá a tún fẹ́ mọ̀ sápamọ́ sí nìyẹn ká tó wí ká tó fọ̀ ká tó sọ nǹkan ká tó ṣẹ́jú ẹ̀ ti ní the spirit of the Lord Ọlọ́run ó sì mọ̀ the spirit of the Lord ó sì mọ̀ wò yín lọ́kàn báyìí pé wọ́n tún ń parọ́ ọmọ mi onírọ́pọ̀ Nàìjíríà o abẹ́ òrùlé religion náà sì ń sá sí arábìnrin tẹ̀ ń wò yìí ó lè ti máa sọ àwọn nǹkan kan kó máa mú jẹ ọsẹ́ rí àwọn tí máa ń forecast bàbá àjẹ̀bù pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn forecaster ni wọ́n ṣe wòlíì o ó ti ríran sí very dark man náà rí nígbà kan tó ní èèwọ̀ yóò yọ sí gbogbo ara nígbà yẹn tí very dark man sọ̀rọ̀ sí ẹ̀sìn mọ̀ pé very dark man wọ́n yálù wọn ó máa ń yálù wọn ní bí omi òkun tí ń hó very dark man wá rán létí ó lẹ́mìí Ọlọ́run rán òun sí wípé ó ní rọ́ ni pé rọ́ ni ń pa pé kò rántí dárúkọ Burna Boy pé òun rèé o òun ló sọ fún lọ́jọ́ sí wípé èèwọ̀ yọ sí ń lára gẹ́gẹ́ bíi ti Jóòbù nínú Bíbélì ó ní èèwọ̀ yọ sí ń lára nítorí pé òun sọ̀rọ̀ lòdì sí ẹ jẹ́ á gbọ́ díẹ̀ ní ẹnu very dark man ọ̀rọ̀ rẹ̀ tà. You don start again abi you don start na so you talk say I go get boil all over my body you remember abi you don forget. You say I go get boil. They go send boil to me. All my body go get boil. Up till today, I no get boil. But anyways, the way the Spirit of God they tell you, and so Spirit of God still take tell me say you dey lie. Make Wizkid come see you because of a fake mother. Wait till you talk. Make Tinubu come see you. We be, we be. Madam, go and sleep. Go and sleep. We are leaving all these things behind in 2025.
ọmọ akẹni very dark mind ṣé àṣírí ọmọ Nàìjíríà náà dùn mú tán bá ti gbọ́ the spirit of the Lord the spirit of the Lord tán bá ti fi orúkọ Ọlọ́run ráàpù irọ́ fún wọn wọn yíyẹ wò ń lò jẹ́ pé irọ́ ń parọ́ fún rọ́ ni náà onírọ́ lọ́pọ̀lọpọ̀ wọn so tán bá parọ́ fún wọn wọ́n máa ń rà á owó gọbọi náà sì máa ń kó lẹ̀ lé irọ́ lórí wọn yìí wọn ní ẹ̀mí tán fi ń béèrè nǹkan fúnra wọn nígbà tí spirit of God tó gbàgbé pé spirit of God ń bá wọn rìn téèyàn kan wá dán dúró tó ní spirit of God ask me to tell you ṣé wò ó lè bèrè lọ́wọ́ spirit of God tí wọ́n ń gbé bọ̀ wípé did you say the spirit of God is one ìwọ ṣe bèrè lọ́wọ́ spirit of God tó wà nù rẹ̀ wípé ṣé wọ́n ló ràn ló ṣe sọ fún mi directly àbí èyí tó sọ fún mi ló fẹ́ emphasize lé lórí o fẹ́ kí n lẹ́yìn o fẹ́ kí n kó lè dùn létí mi ló tún ṣe rán ẹni kí spirit of God tó lè rán yàn sí ọ ó ti róye ní ti ń sọ fún ọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wọ́n jìnnà gan-an sóòótọ́ wọ́n jìnnà sí spirit of God torí ẹlẹ́lòmíì fi máa wá fi spirit of God parọ́ fún wọn ọ̀pọ̀lọpọ̀ wọn sì rè spirit of lie spirit of devil náà ń gbé kiri lọ́rọ̀ kan very dark man ti dá lóhùn ó ní kó rí ìríran sí àwọn ará àta Benue wà ń bẹ níbi tó ti ń pààyàn kó ríran ń bẹ pé kó stop ṣe bẹ́ẹ̀ a tó ti dàfi ẹ̀yìn tẹ́gùn fi sọ ọmọ Nàìjíríà tán kàn lè mọ́ pàtẹ́wọ́tẹ́rù lè mọ́ bà torí ẹ̀rù náà ní ẹ̀sìn tàn sí bẹ́ẹ̀ wọ́n ti fẹ̀rù kó wọn láyà jẹ́ ọ̀pọ̀lọpọ̀ tí ń lọ ṣọ́ọ̀ṣì ní ìsìn ẹ̀rù mo rántí ìgbà tèmi náà ó di pé bọ́ọ̀ bá lọ báyìí nǹkan sí ọ bọ́ọ̀ bá lọ báyìí nǹkan lè sí ọ ìgbà náà mo máa bìlíìfù pé bóyá tí n bá ti ṣẹ̀sọ́ lọ́hùn làwọn nǹkan burúkú máa ń ṣẹlẹ̀ ńgbà míì irọ́ burúkú bàbá lọ́lọ́run jẹ́ sí gbogbo wa bí bàbá ní ṣe mọ́ tírìtì wa ṣé tí ọmọ tiẹ̀ bá sí ọ o lè torí ẹ̀ kó o jù sínú omi gbóná àbí kó o jù sínú kinní pé torí pé ọmọ rẹ̀ sí ọ nítorí ẹ̀ ojú tèmi máa fi máa wọ Ọlọ́run nìyẹn ń sì ń jẹ́ fún mi dọ́là ń jẹ́ fún mi gidigidi Ọlọ́run ọba àlẹ́dà ẹ jẹ́ àkó ń bẹ́ẹ̀ jẹ́ àsáré dé Milan ní Italy lọ́dọ̀ wa ń bí àti ẹ̀ ti débẹ̀ ọ̀rẹ́dí ẹ̀ mọ́ bínú ń tẹ̀ ń wò yìí ó ní tó ṣẹlẹ̀ lánàá lọ́dún iléyá níbi tí àwọn ìjọba tó ti fààyè gba àwọn mùsùlùmí torí n ò rò pé látìgbà tí mo ti débi mi ò rí mosque rí ìlú ẹ̀sìn ní bíbáyìí ní Italy ìlú ẹ̀sìn ni ṣùgbọ́n wọ́n fààyè gba anybody even níbi iṣẹ́ tán bá láwọn fẹ́ pray báyìí tá a bá ń ṣiṣẹ́ lọ́wọ́ wọn fún one time ní time prayer wọn kò síbi tán ìtẹ́ni sí ṣùgbọ́n tí wọ́n ń jọ bí ẹni pé wọ́n ti wà comfortable jù báyìí ìlú yìí ò sì gbàgbẹ̀rẹ̀ wọn yìí jẹ́ kán yọwọ́ kán tó dán lóhùn wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ sí lé wọn dànù ní ìsìn ṣàdédé bíi 4,000 ẹgbẹ̀rún mẹ́rin wọn ni wọ́n fún níbì kan bíi sportivo làwọn pè bẹ̀ bí ibi tí wọ́n ti máa ń ṣe sports oríṣiríṣi indoor sport náà bá fún ọ láàyè kan ń bẹ̀ meanwhile status pọ̀ ń bí bẹ́ẹ̀ bá rí status Jésù lápọ̀ ọ̀tún ẹ lè rí ti Mary lápọ̀ òsì wọ́n máa ń ṣe status gan èyí tí ìṣe ti Jésù gan ẹ̀rí káàkiri ìgboro tó sì jẹ́ wípé míì wọ́n fi bronze gidi òkúta gidi olówó iyebíye tí ó sì sí bàbá ńlá bàbá ń kó ẹnìkan tó lè lọ jí bójú òun rọ̀ tó òun pa ẹ̀ lérí kó di pẹ̀tà láwọn status heavy status tán máa ń ṣe ń bì ibi tí wọ́n á fún yín pé kẹ́ ẹ ti lọ kírun ẹ sì rèé daṣọ bo status Jésù èrè Jésù tàn gbé síbẹ̀ àwọn yẹn wá ń bí yín wípé sàn lè wá sílùú yín kàn wá ṣerú ilé ẹ̀yin ẹlẹ́sìn mùsùlùmí sàn lè wá sí Saudi kì í sọ ọmọ Saudi ló ṣe o ṣùgbọ́n kàn fi ń bí wọ́n ni pé ìlú yín yẹn gangan sàn lè wá àbí kéèyàn lọ Mẹ́kà ní ìsìn kó wá rèé daṣọ bo ojú Kaaba wọn lọ fún yín bí kẹfì pray o tẹ́ ẹ bá ti lè respect ẹ̀sìn àwọn ó ṣe yín sùtá o àwọn ó bẹ̀rẹ̀ sí gbé bọ́n sì ṣe mọ́ bẹ̀rẹ̀ ní tó bá wá dọ̀la tí nǹkan kan bá ṣẹlẹ̀ tán bá sọ pé wọ́n ń lé àwọn mùsùlùmí oníjàgídíjàgan kúrò bó lẹ̀ ṣe ní respect èèyàn nílùú ẹ̀ tí ò wá bá yín lù yín ẹ sì ń faṣọ ọbọ tó believe bẹ́ẹ̀ sì tí ẹ ò bá believe nù ẹ̀ ó sì padà sílùú rẹ̀ kó o rèé ṣe Ramadan tó o bá padà tán àbí iléyá náà sáà pé ẹ ń dálé yálẹ̀ gan-an ibi tó ti fẹ́ pa ọmọ rẹ̀ nígbà tí wọ́n fún lẹ́ran pé mọ́pọ̀ ọmọ rẹ̀ mọ́ ẹran ni ó pa ó kú òun bẹ́ẹ̀ ó relé ó sọ fọ́mọ rẹ̀ pé léyá ìwọ náà ò ṣe gbàlú rẹ̀ lọ in the spirit of iléyá bọ́ ọ bá ṣetán kó o padà wá ń bí. in fact ká náà gbà wọ́n láàyè ni wọ́n mọ̀ pẹran ta ẹ sì lè ríbi téèyàn kankan ti ta ẹ̀jẹ̀ ẹlẹ́ǹbí bó bá pẹran léyá ọ lọ síbi tó ti ń pa ẹran nìtàn bọ̀ pa wọ́n lè wọ́n pa lójú rẹ̀ gan ẹ lè rí pé èèyàn kan tẹ̀jẹ̀ lẹ̀ àbí láyé ẹja lásán gan wọ́n ń bọ́ ọ́ pa ní supamákẹ́ẹ̀tì ni so nídìí èyí wọ́n ń kìlọ̀ fún wọn o bẹ́ẹ̀ bá gbọ́ lọ́la pé Italy bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn oníjàdísì ẹ mọ̀ dá sí o
ó dá o bó ṣe wà níre ló wà níbi o bó ṣe wà ní líìkì ló wà gbàǹjẹjá wá sáré dọ́dọ̀ pásítọ̀ iná mo ti lónìí Sunday orí wọn la dá ọ̀rọ̀ lé lórí jù eléyìí ó dà pé òye iye dáadáa ju àwọn yòókù lọ. Don't mind some of these overzealous men of God who are telling you they are praying for 13 hours, 18 hours, and make you feel guilty. Any man who prays for 13 hours is jobless. Any man who prays 13 hours every day has no economic value he's adding to his generation. A man who is economically active does not need to beg God for 13 hours. ọkàn tí ń ta kan tí pásítọ̀ ìsọ wọ́n ní irọ́ ni wọ́n ní kò ní ṣòro wọ́n ní ẹni ìjà òde bá ní pera rẹ̀ lọ́kùnrin èèyàn lè pẹ́ níwájú Ọlọ́run bẹ́ẹ̀ ni o lè pẹ́ as the spirit leads you ṣùgbọ́n tí pásítọ̀ ìsọ ni wípé má jẹ́ kí wọ́n tì ọ́ má jẹ́ kán máa parọ́ fún ọ wípé bó o bá ti pẹ́ ń bẹ̀ pé o gbàdúrà dáadáa ó lè lo ìṣẹ́jú kan wájú Ọlọ́run kádùrà ẹ̀ gbà kọ́lọ́ má jẹ́ àrí ṣòro tá a fi máa sáré kiri kan ojoojúmọ́ náà fi ń pariwo náà fi ń ṣe ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dórí òkè wọn wà ń bẹ̀ náà ní ìsìn wọ́n sì máa tọrọ owó ṣùgbọ́n wọ́n gba sígènú àdúrà ẹ̀yin tẹ́ wá ojú Ọlọ́run náà mọ̀ dúró dèkẹ́ fáwọn lówó wọ́n wà mọ́ ríran lódìlódì ní tó ń sọ fún yín náà ni wípé ìwọ náà rèé wà economically active mọ́ sọ gbogbo ayé gbogbo ilé àdúrà nìkan kọ́ ló sí ilé ayé àdúrà ní ìgbà agbára kọ́ àyè àdúrà ó ṣe kókó gan ṣùgbọ́n àdúrà nìkan kọ́ ni Ọlọ́run fi ṣe ilé ayé tó fi gbé dúró tó bá jádùúrà nìkan ni kò ní fààyè sẹ́lẹ̀ kò ní fààyè pé èèyàn lè mọ gbàdúrà kí ọkọ àtìyàwó kan fẹ́ ara wọn ní ìsìn kan ṣe marriage kan wá mọ̀ bára wọn lájọṣepọ̀ kan wá mọ̀ gbàdúrà páwọn òbí mọ̀ ṣùgbọ́n kan mọ̀ fọwọ́ kanra wọn nítorí pé abẹ́rẹ́ rí báwọn gbogbo nǹkan ló láàyè tiẹ̀ wọ́n á fẹ́ra tán wò fọ́ kan ẹ̀ ṣe ọ́ nímú wọ́n á ní ẹ̀ ń wojú Ọlọ́run ìwọ jẹ́ Mary tó fẹ́ bí Jésù. ó dá ẹ káàbọ̀ sí àárín gbùngbùn Lẹ́kì o mo ní bí ṣe mọ́ rí rèé sáwọn eléyìí ò ní change brain box change mọ́tò báyìí ó tiẹ̀ tó ń tanná kọ́lọ́ ń ṣàánú wa Lẹ́kì ó dá o ẹ kú gbádùn Lẹ́kì o bó o ní ojú ọjọ́ èmi mọ̀ wípé Ìkẹjà náà yín máa ń ṣe báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan ṣùgbọ́n kí pápá láàrin ìṣẹ́jú mélòó omi Ìkẹjà ti wọ́ lọ mo sì jẹ́rìí ní Kòròdú kí ìrí báyìí ọlọ́mọdé àrí flood ẹ máa múra lẹ̀ o ó yẹ kí ti mọ́ kó akọyin lọ́gbọ́n ẹ mọ̀ ní kó lè ṣẹlẹ̀ lẹ́nìwé ó lè ṣẹlẹ̀ o mo gbọ́ pé wọ́n ní ó rọ̀ ń bàdàn náà débi wípé ìnísì kọ́ ni omi ti ń gbé èèyàn lọ ń bàdàn Ọlọ́run ní jẹ́ ká rí irú tó ṣẹlẹ̀ ní Lẹ́kì nílẹ̀ Yorùbá ní Mọ́kúá nílẹ̀ Yorùbá o ẹ jẹ́ á kó ń bẹ́ẹ̀ ẹ jẹ́ á wá sáré dé inú fọ́nrán tẹ̀ ń wò yìí orí ló yọ ìkan nínú àwọn celebrity wọ́n ní àfibísílìn pop tó ṣe ẹwò àfi bó ṣe wálẹ̀ mo ní ṣe pop máa ń ṣe báyìí wálẹ̀ ni wọ́n ní máa ń wálẹ̀ o àmọ́ ni wọ́n ṣe dáadáa ni ẹrù pop sì ti ń bà mí láti gbà náà ẹ jẹ́ àpò mẹ́ẹ̀ ẹ jẹ́ àwa sáré dé Ìyámọ̀pó wọ́n ní Ìgbẹ́tì ló ti ṣẹlẹ̀ o wọ́n ní orí mountain tó wà ń bẹ orí òkè ní yọ ooru ló kọ́kọ́ ń yọ mo ní ṣe ìṣe volcano ṣe ìṣe natural disaster ìgbọ́rù rẹ̀ Nàìjíríà o wọ́n ló ṣẹ́ẹ̀dì wéètì ni náà ọmọ Nàìjíríà ó ṣẹ́ẹ̀dì wéètì ó bọ́ ọ̀lẹ̀ bá sọ wọ́n bá rẹ̀ ń bu yẹ̀pẹ̀ ń bẹ̀ mo ní Ọlọ́run mọ̀ ṣàánú wa àti ìgbọ́ kí àwọn meteorologist àbáwọn onímọ̀ yẹ òkúta wọ àwọn geologist nǹkan àti ìgbọ́ kan lọ ọbẹ̀ o àti ìmọ̀ àwọn kan oríṣiríṣi nǹkan làwọn èèyàn ń gbé kiri àwọn kan ti ń ṣèwádìí ìjìnlẹ̀ lórí Google ṣùgbọ́n ó yẹ kí àwọn ti Nàìjíríà gangan lọ ọbẹ̀ kán rè é yẹ̀wò kí ló fà á tóyìnbó yìí fi ṣeré rè o bọ́lọ̀ ń bá ń sọ wa káwa sọ́ra wa olóòótọ́ natural disaster kì í ṣẹlẹ̀ Nàìjíríà ṣùgbọ́n artificial disaster pọ̀ kó wọ́n jẹ́ wípé wọ́n tún ti ń wa kùsà débẹ̀ ara tún ti ń ní bóyá ara ti ń ní mountain yẹn nìyẹn o ẹ bá wa yẹ̀wò o wọ́n bá yẹ̀wò tán á gbé ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ àwọn ò tí ì fẹ́ fi Google ká mọ́ fi gbégbèkúgbè ní ìsìn. Ìgbẹ́tì rèé o Ìgbẹ́tì ti change o ìyá àgbò hẹ̀ mọ́ o ó ti ń yàbọ̀ gan o ọmọ náà life lélẹ́yìí o. Jésù Kristi ó tún dùn ẹ̀ sísẹ́yìn ó tún dùn o. ó dá o ẹjẹ́ sáré fífọ́nrán yìí hàn yín o ìkan náà gómìnà yín rèé o Alex Oti ló kọ rẹ̀ gómìnà Abia State wọ́n ní ó ń rìn kọjá àmọ́ bóyá ó rè ṣe àbẹ̀wò títì ni kò yíá nítorí ṣe ń bẹ̀ wọ́n ní àwọn ọmọ tí wọ́n wá rí lẹ́gbẹ̀ẹ́ títì tán ń tajà
àwọn ọmọ tí wọ́n tajà nínú tráfíìkì yẹn wọ́n ní wọ́n bá wọn sọ̀rọ̀ nǹkan pé ó ń bi wọ́n sàn lọ skul ìwọ̀n help mọ́mì rẹ̀ làwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí wípé ṣé kò yẹ kó lé wọn kó ń bẹ̀ ṣé kò yẹ kó sọ wípé child abuse ni kò yẹ kọ́ mọ́mọ́ ta ọjà lójú títì pé tí mọ́tò bá lọ gbá wọn ń kọ́ mo ní bóyá kò rántí ibi tẹ́ ẹ ti mọ àwọn olórí yín wípé wọ́n ń tán gbé sórí ń tán rò ó kọjá ti mẹ̀kúnnù torí normally bó ṣe ń yẹ̀ wọ́n wò yẹn náà ó yẹ kó lè tiẹ̀ sọ wípé kò dá ọmọ kékeré máa ta kíní lójú títì àdá èyí kò yẹ mọ́tò lè gbá wọn ọmọ kékeré lè ẹ̀bù òbí rẹ̀. Are you all students? Yes, sir. You're in school, right? Yes, sir. Are you paying school fees? No, sir. You don't pay school fees. It's free education, right? Okay, that's good. ìbéèrè tó béèrè lọ́wọ́ àwọn ọmọ yìí ló wáyé káwọn ọmọ nàìjíríà mọ̀ sọ wípé ó jọ bẹ́ẹ̀ ni pé wọ́n hack ti script ni pé bóyá wọ́n position àwọn èèyàn sójú títì yẹn ni àti ìrì mọ́tò táwọn ọmọ yìí ń ta kan fún láti ìgbà tán ti ń kọjá lójú títì pé wọ́n position àwọn ọmọ yìí síbẹ̀ níjàre mo lé mi ò mọ ọmọ nàìjíríà náà ẹ mọ àwọn olórí yẹn ẹjá kó bẹ́ẹ̀ ẹjá wá wọnú ojú ẹjá lọ sójúde ọba jàre àrà ìtànlé alára lójúde ọba wo èmi arówó fi ṣe èmi arówó fi ṣe o àwa arówó fi ṣe nígbà tá ò bá ti pè kè tọmọ ẹnikẹ́ni ó bá jẹ́ o arówó fi ṣe ó yá òdèrè lámìrè ó yá o òdèrè lámìrè ó ẹlẹ́dàá wa kó sọ wá pọ̀ pèrè gidi ká wá máa ṣiṣẹ́ àti ẹni ṣiṣẹ́ lágbára ọlọ́run ó dùn mọ̀ràn bá tiẹ̀ ṣe ń wò lọ́ọ̀kan yìí gbogbo steez and steezy in fact kò yọ ti gómìnà náà lẹ́ o gómìnà Dápò Abíọ́dún lẹ́ ń wò yẹ rí pé steez bàbá steez ò ṣe steez tójú steez lọ kì í sàn nìkan arábìnrin kan náà ti ẹ̀ gun ẹṣin báyìí mo ní wo bí ṣe ń gun ẹṣin kì í ṣe èèyàn kan ló dágbé steez wà ní ọdún yìí o steez pọ̀ rẹpẹtẹ in fact àwa steez in fact a lè sọ pé èèyàn kan ló ní steez nínú ojúde ọba ọdún yìí gbogbo wọn pátápátá náà ru steez wà Ìjẹ̀bú steez. ẹ̀kọ́ tí wà bàbá àlàtọ́wọ̀ ìyọmọ. mọ́mí o bàbá láyé mọ́mí o ẹ̀wà jẹ́ wọn mọ́ ẹni bá ní kò rí ilẹ̀ amọ̀lójú amọ̀lágbá kò sẹ́gun ṣe àmùtúwẹ̀. kò sí aṣọ tá a rí tán bí kíjìpá ní o gbogbo àwọn aṣọ olówó iyebíye àwọn aṣọ gbàdégbà táwọn bàbá wa fi lò gbàǹgbà náà gbogbo ẹ̀ lóníkálukú rẹ̀ gbọ́n rẹ̀ mo rí damask mo ní damask sì wà ó ga o ọlọ́run ẹ ṣé o tásà wa ò parun o àwa náà láwo ìtó yìí Yorùbá ló láṣà ọlọ́run ọba wọ́n ń ṣe festival láwọn ibòmíì náà òun náà gbà yìí ṣùgbọ́n eléyìí táwa náà fi àṣà wa ṣe steez tó wà nú àṣà wa yìí kò ṣeé fọwọ́ rọ́ dànù láyéláyé ó dùn mọ̀ràn aṣọdún yìí àpéjúṣe ni o á tún péjúṣe tọdún tí ń bọ̀ dára ọlọ́run Èdùmàrè lágbára àwọn onílẹ̀ nǹkan ò ní sẹ́mi wa o àṣẹ ìsàmọ́dún o àṣàmọ́dún sẹ́mi. ó dáa ká tó wá mọ̀ wọnú àkójọpọ̀ ròyìn lọ ẹjẹ́ sáré fún yín ní update lórí ọ̀rọ̀ Tinubu àti Sanwó-Olú ìjà ti parí o wọ́n ní ìjà ti parí kí alárinà kó yẹ̀bá lọ́kọláya ló ń sọ bẹ́ẹ̀ wọ́n wá ń kọrin òbí wípé ìyá tó ń ṣe ká wọlé ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán o wọ́n níjà ti tán wọ́n ní gbalaga báyìí ní Sanwó-Olú dọ̀bálẹ̀ níwájú Tinubu wọ́n ní tí ò sẹ́yìn àwọn lẹ́kànlẹ́kàn lókọ́ nú ẹgbẹ́ APC wọ́n ní ó dọ̀bálẹ̀ gbalaja wọ́n wá ń sọ fún wípé bọ́mọdé bá ṣe àgbà ọmọdé ni ó bẹ̀bẹ̀ bágbà bá ṣe ọmọdé náà ni ó bẹ̀bẹ̀ wọ́n ní kò sí ní tán fi àgbà ṣe wọ́n fi ń rán ọmọdé jẹ ni wọ́n ní ṣùgbọ́n wọn ṣaláì mẹ́nuba àwọn nǹkan kan secret meeting náà pé ṣùgbọ́n wọ́n ní etí ọba lé etí ọba lóko ògiri létí à ń yọ ọgbọ́n wọn lára tó fa ìjà ni wípé wọ́n lọ́rọ̀ Múdàsírù Ọbaṣá wọ́n ló wà lára tó dájà lẹ̀ wọ́n nítorí wípé ó lọ́wọ́ kan Sanwó-Olú nú wọ́n fẹ̀sùn kàn wọ́n lòun ló rálé àwọn tí wọ́n ní kan yọ Múdàsírù lẹ́gbẹ̀mọ́ aṣòfin wọ́n ní tó sì sọ fún wọn ni wípé ààrẹ ní àwọn fọwọ́ sí wọ́n ló lórúkọ ààrẹ
ṣùgbọ́n mi ní ibo lẹ ti gbọ́ bọ̀dá Sanwó-Olú wọn lè ṣe bẹ́ẹ̀ mo jẹ́rìí wọn. wọ́n láti parí ìjà wọ́n ní kẹ́nìbọ̀dì mọ́ ru iná sí mọ́ o wọ́n ní wọ́n ti dọ̀bálẹ̀ gbálájá wọ́n náà sì ti gbẹ̀bẹ̀ wọn wọ́n láwọn ò ní grudges pẹ̀lú Sanwó-Olú mọ́ kí gbogbo nǹkan máa lọ létòlétò ní báyìí. a ti dá padà o àdápadà sọ́dọ̀ rẹ̀ ò bàbá ìwọ lólógo àti ìyìn àdá wọn padà sọ́dọ̀ rẹ̀ ò bàbá àwa ti dá padà o àdápadà sọ́dọ̀ rẹ̀ ò bàbá ìwọ lólógo àti ìyìn àdá wọn padà sọ́dọ̀ rẹ̀ ò bàbá. Ká fún Ọlọ́run ní ògo rẹ̀ tóró ni ògo tọ́ sí oníyìn tọ́ sí ẹgẹ́ ń dé fìlà mi padà ẹgẹ́ ń dé torí abetí ajá in the spirit of Ojúde Ọba náà ni mo ní bàbá jọba jẹba àbá wọn sí níbẹ̀ nínú ara ṣùgbọ́n àwa náà dà sí inú ẹ̀mí bó ṣe ń lọ náà nù adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o kólóde gbòde àbílà kólóde gbòde àbílà oya kólóde gbòde àbílà ẹbílà kọ́mọ olóde kógbòde adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtúntìdé náà nù o omi dúdú omi dúdú fojú jàró kò lè rẹ̀ sọ kò lè rẹ̀ wò kò lè rẹ̀ kíjì pa àwa òde ojú olómìjò ojú olómìjò gbogbo ẹ̀ ò ń yọ̀tọ̀ mi gbogbo ẹ̀ ò ń yí lura wọn bá a ṣe ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ níjẹ̀bú òde ni adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wo atúnrẹ́mí sẹ́mi bó lójú ọjọ́ wọn ó kọjú sí yín lónìí ni o kẹ́ ẹ̀ lè rí gbogbo design aṣọ mi àbẹ́ẹ̀rí bí a bá ti ń ṣe ọdún tó lápẹẹrẹ ó ní mọ̀mọ́ túlé kan bó lójú ọjọ́ sí gbogbo ẹ̀ ń dùn sẹ́yìn náà ń celebrate iléyà ò tí ì tán ta ọdún iléyà ń lọ lọ́wọ́ o bẹ́ẹ̀ náà ni tí Ojúde Ọba náà tún bá ọdún bọ́dún ńlẹ̀ ní adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló mọye ẹ̀mí màálù tí ó ti sùn báyìí níjẹ̀bú Ọlọ́run ló mọye ẹ̀jẹ̀ màálù tí ó máa sàn bí àgbàrá níjẹ̀bú báyìí aṣáàdúpẹ́ ẹ̀mí èèyàn kọ́ ẹ̀mí ẹranko ẹ̀mí màálù ni Ọlọ́run sì ti fi wá jọba lé wọn lórí ó ní ká máa pàṣẹ ká máa ṣe bó ṣe wù wá ó sọ wọ́n dó ń jẹ fún wa ṣùgbọ́n àwọn èèyàn ti ń sọ wípé bọ́ bá ń wo iye ẹ̀mí màálù tí ó máa lọ láti ojú ọ̀run ní sáìdì Ìjẹ̀bú báyìí wọ́n ní location yẹn wọ́n ní ẹ̀mí màálù wọn lo òkè báyìí mo ní kí wá ní wọ́n ní àwọn Fúlàní kan ń ta àtàjèrè mo ní Yorùbá ìdà ẹran kiri Fúlàní náà ní ìdà ẹran kiri sáwà nítorí ẹ̀ àwa fẹ́ sọdún ẹran kí láà fi sọdún sí ẹran sí kì í lè gbé ọdún Ojúde Ọba sí ẹran ewúrẹ́ nìkan lè gbé ọdún Ojúde Ọba bá a bá sì ní kára ràkúnmí bọ́n àwọn Fúlàní bọ́n Haúsá ṣe ń ṣe Fúlàní ràkúnmí náà àwọn náà ń sìn àwọn náà ń yí kiri bá a bá ní ká lọ sí ìdí ram ìdí àgbò àwọn Fúlàní àwọn Haúsá náà ń ta Yorùbá yìí sí òwò ẹran alápàtà àlèmọ́ sí alápàtà rẹ̀ o ṣùgbọ́n sàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí èèyàn lọ sí lọ́bọ̀ tí ẹ̀jẹ̀ pé a gbọ́ láwọn ibì kan nígbà ọdún Iléyá yìí náà ni wọ́n ní wọn bí méjì kan la gbọ́ wípé ẹran màálù náà burú o ẹ̀jẹ̀ àmọ́ sọ̀rọ̀ àwa mórí kan báyìí níbi tó ti fẹ́ dùbú ẹ̀ wọ́n fẹ́ kán lè dùnbú rẹ̀ wọ́n fẹ́ kọ́kọ́ dùbú rẹ̀ wọ́n fẹ́ gbọ̀nà ìbúrú yọ sí kán lè dùnbú rẹ̀ wọ́n fẹ́ fokùn sí lẹ́sẹ̀ kan yí ṣubú kan fún fàṣẹ ṣùgbọ́n òun ló fún wọn fàṣẹ at the end of the day o. ó dá in the spirit of Ojúde Ọba àti in the spirit of Iléyá mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ lónìí bó lójú ọjọ́ ṣé gbogbo ẹ̀ ń dún ìgbàgbà n ò mọ̀ lo kíní ó yẹ kí n lo kíní ilé. mo ti lọ lo ilẹ̀kẹ̀ mi àbẹ́rẹ́ yóò pè báwọn ilé ìwú yìí bí wọ́n ṣe ìwà àyà ìtẹ́lẹ̀ tó fún mi nílẹ̀kẹ̀ kìíní ó ṣe déédé ó ṣe gẹ́gẹ́ tó gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ adúpẹ́lọ́wọ́ Ọlọ́run ẹ máa gbádùn náà bẹ́ẹ̀ ṣe ń ṣe ń jẹ̀bù láàárọ̀ ṣe ń bí o bẹ́ẹ̀ náà là mú nǹkan lé bẹ́ẹ̀ náà là ń jẹran dídín lé bẹ́ẹ̀ adúpẹ́lọ́wọ́ Ọlọ́run ẹ káàbọ̀ in this Iléyá and Ojúde Ọba edition
orí ìròyìn ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè náà ní níbi tí ọmọdé ti ń mọ ọwọ́ wẹ̀ta tí ń bá gbà jẹun níbi tí a ti ń kọ́ mọ́ ń lùbọ̀ ibà àròyìn náà ní ibà gbọ́n olébẹ̀ ibà yànnà ibà sanwó-olé ibà kanjú abẹ́gbẹ̀mí náà ní ibà rìn gẹ̀nìgẹ̀nì tí kú mi àti kú yorùn gẹ̀nìgẹ̀nì wọ́n mọ̀ rìn gẹ̀nìgẹ̀nì délẹ̀ wọ́n mọ̀ rìn dọ́ba ìgbára alẹ̀ fún mi ò kémi náà lè ráyè gbára alẹ̀ fún inú abala ẹ̀yìn olólùfẹ́ wa abala comment section àyà náà ṣètò rẹ̀ lọ́wọ́ ń ga òun sí máìkì bẹ́ẹ̀ náà ni ó fi amplifier ó fi gbé ohun rẹ̀ sí èmi náà ní ibà lọ tààràtààrà tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin orú ti mú un ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ èmi náà ní ibà ọ̀páká ọkọ̀ àwọn òpèké mo múra tán bẹ́ẹ̀ náà ni mo láìkì kìíní Yorùbá wọn ní àṣà àti ìṣe a ní àṣà gidi tó yanrantí original àṣà bẹ́ẹ̀ náà lè pè mí ní ibà ọ̀pápá parada àyà parada ó ọ̀gá rẹ̀ parada ó dà ìyanu abala kọ́mẹ́sẹ̀ sàbẹ̀lẹ̀ yẹn olólùfẹ́ wa èmi náà ní ibà kanjú abẹ́kù ibà sílálàyé ẹ tún lè pè mí ní ibà gbé wọn débẹ̀ kẹ́ wá bá ń fòtí ọ̀rọ̀ ibà kọ̀ǹfàmù ẹ̀kan tó sẹ́ndì náà wà ń bẹ̀ ibà rẹ̀ jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ètò àwọ̀ ò wá tẹnu àbùkù báyàn kankan o ṣùgbọ́n bí ṣe ń lọ káàkiri àgbáyé àti bá ṣe fi ìròyìn túlù ṣe àti wípé aláìfẹ́ àwọn tí wọ́n bá ń gbé ìròyìn èké ìròyìn fògànà torí ẹ̀ àwọn ṣe iṣẹ́ ìwádìí wa délẹ̀délẹ̀ ká tó gbéròyìn èyí tá àbámọ̀ ń pẹ́ àásọpá àmọ̀ ń pẹ́ ṣùgbọ́n mọ́ ju gbogbo ẹ̀ lọ lórí ìkànnì gbogbo ń tẹ́ bá gbọ́ reportedly and allegedly ni wọ́n fi ń pàkíyèsí ara wa sí ni o gbọ́n tó bá fẹ̀sùn bá fi kàn yín kò kan àwa ò bìlíìfù ẹ̀ ẹ̀yin náà fẹ̀sùn kàn kì í ṣàwà o àwa kan gbé sáfẹ́fẹ́ ni kájọ fojú àgbà wò kò mí ń pa bìlíìfù nú ẹ̀ o àwọn ọ̀tá yín àwọn ò bìlíìfù náà àwọn ọ̀tá yín o ẹ̀yin tẹ́yìn náà sì jọta sí àbìlíìfù yín pé ohun tẹ́ bá sọ ń pa wọn tí wá ní pé kájọ yànnà náà ká sọ fún yín pé wọ́n ń fẹ̀sùn kàn yín bí ọ̀tá yín tó ti fẹ̀sùn kàn yín o ṣé lóòótọ́ ni ẹ wá dìfẹ́ǹdì ara yín. ó dá o nínú ìròyìn tòní ẹja mọ́ òun náà tí ó mọ̀ kan abala àkòrí ìròyìn níbi tá ti mọ̀ dam tútù wájú tá mọ̀ tẹ̀lẹ̀ tútù tá ti mọ̀ pé àdírẹ́sì bí tá ń lọ nítorí bẹ́ẹ̀ bá fẹ́ pọ̀n lè rìn àjò ó yẹ kó mọ ibi tí ń lọ máàpù wà lọ́wọ́ Ọlọ́run òun ló kó àjọ pàtọmọdé àtàgbà nítorí wọ́n ní ọmọdé gbọ́n àgbà gbọ́n láì dálẹ̀ ìfẹ́ bẹ́ẹ̀ náà sì ni Yorùbá lọ abọ̀ á ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ tàgbàlagbà ọwọ́ kèrègbè ìtumọ̀ ẹ̀ náà ni wípé ká fẹ́ ọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè mọ àwọn Ìjẹ̀bú náà ń ṣe ọdún wọn nítorí ẹ̀ gbogbo àwa Yorùbá aláàbà wọn fẹnu sí èmi náà mọ̀ dì báyìí ni mo dì bí rẹ̀ ó dá alákọ̀ọ́kọ́ náà àwọn àkórí ìròyìn wa fún tòní ìròyìn tó ní í ṣe pẹ̀lú ọdún iléyá ṣùgbọ́n tó jẹ́ ìròyìn tó bani nínú jẹ́ ẹ̀mọ́bìnú òun láàbì bẹ̀rẹ̀ ọkùnrin kan wọ́n ló ti mu gọ́ọ̀mù ó mu Colorado yòó ó sì fúnra rẹ̀ rè sí kànga ibẹ̀ ní ọlọ́jọ́ débà ibẹ̀ ló gbà lọ kò tí ẹ̀ fíìlì ẹ̀ ẹni tó ti wà háì inú Colorado lọ́wọ́ wọn àti Colorado náà jọ já sí kànga Kwara ló ti ṣẹlẹ̀ níbo ló ti ṣẹlẹ̀ àmúbọ̀ wà fún ilónìí náà ni kò ní dọ́là bábá kó ń bẹ̀ tán á tara ṣàṣà á dé ọ̀dọ̀ ààrẹ Tinubu lọ́tẹ̀ yìí ọ̀dọ̀ Soludo àti Adeleke wá ń jọ bí ẹni pé gbogbo ibi tí ààrẹ bá rìn sí ní Adeleke náà rìn sí ní ìsìn làwọn àwọn wò wípé wọ́n ti ní kò sáàyè fún ọ wọ́n ti láwọn ò ní fún ọ tíkẹ́ẹ̀tì nínú ẹgbẹ́ APC kó o dọ̀bálẹ̀ jù bẹ́ẹ̀ lọ fún ààrẹ kó o rẹ́rìn jù bá in fact kó o mú ọjọ́ sí kó o rè mọ́ jó fún ààrẹ wọ́n ní ọjọ́ tó bá ti lóò dìfẹ́ẹ̀tì sínú ẹgbẹ́ APC wọ́n ní ó lọ tò látẹ̀yìn ní ṣùgbọ́n ó ń jọ bí ẹni pé Adeleke ò fẹ́ gbọ́ ó ń bá ààrẹ pálípálí lọ́dọ̀ Soludo lòun àtààrẹ tún ti pàdé kí ló ṣẹlẹ̀ táwọn ọmọ Nàìjíríà tó fi ń gbóhùn sókè kí ló dé tí àwọn ọmọ ẹgbẹ́ APC ń fojú ẹgbẹ́ wò kọ̀rọ̀kọ̀rọ̀ ṣé Soludo náà ti fẹ́ catapult tó fẹ́ dìfẹ́ẹ̀tì ní gbogbo wọn náà sáfẹ́ kí agbára wọn gbogbo wọn náà sáfẹ́ múlé ti alágbára wọn fẹ́ dúró ti alágbára bẹ́ẹ̀ náà ni wọ́n fẹ́ kó mọ́ flow látòkè láti Àbújá láìsí ìdádúró kódà à ń bọ̀ ń bẹ́ẹ̀ náà ni ẹ̀kan náà fẹnu sí ọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ pé wọ́n ń dìfẹ́ẹ̀tì wọn in fact bàbá yìí ti ẹ̀ sọ́nú ọ̀rọ̀ wọn ní malutocracy ní tí wọ́n ní tán pè ní democracy Nàìjíríà pé wọ́n practice democracy pé malutocracy náà ganu sí ọ̀rọ̀ ti Rivers Fubara aṣọ púpọ̀ lórí ẹ̀ lánàá ṣùgbọ́n náà wájú ó yé wa wípé bí wọ́n ṣe máa da wọn lù tó rán bí wọ́n pé kí ni ìtumọ̀ malutocracy náà gbọ́n màálù nínú òyìnbó wọn sẹ́yìn lẹ́ formulate ẹ̀ wọ́n láwọn náà formulate ẹ̀ pé wọ́n máa da ẹran ọ̀pá kan ní Fúlàní fi máa da igba màálù pé ibi tán bá darí wọn sí náà máa lọ wípé
bọ́n ṣe ń ṣe ẹgbẹ́ òṣèlú Nàìjíríà ni mo ní ọ̀rọ̀ yín make sense àti pé táìmù tẹ́ ẹ sọ sí tí àárín ọgbọ́n tí Adeleke fẹ́ mọ́ dá àti àwọn gómìnà míì tó fẹ́ fi dìfẹ́ẹ̀tì sọ́jọ́ ò tí ì lọ à ń bọ̀ ń bẹ́ẹ̀ bàbá yẹn ní ó sọ̀rọ̀ bàbá tí wọ́n á kó ń bẹ̀ tán á tún jẹ́ yín lábọ̀ lórí ọ̀rọ̀ ti island tá a mú àwọn ìlànà irọ́ inú abala sanwó-olé láti mílẹ̀ ìwà ẹ̀mọ́bìnrin ẹ̀mọ́jà àdọ́mọpọ̀ mẹ́sì inú abala sanwó-olé láti nígbà ìjà wa sáré dé ọ̀dọ̀ queen mother tán ṣe ìgbéyàwó fún wọn láìpẹ́ yìí àti Ìyábọ̀ la bá gbọ́ tí àwọn ará Tanzania tán bá ń dá wọn lẹ́kùn wọn ní wọ́n já igba dámọ̀ lẹ́kùn fún wọn wípé ó ti tó gẹ́ ẹ̀wọ́ ní àṣejù pé àṣejù ti fẹ́ mọ̀ wọ̀ mo ní abẹ́ ń sí ni àṣejù ṣe wọ kí ni bó la àṣejù ṣe wọ̀ bí tí mo ti fẹ́ mọ̀ sọ̀rọ̀ àyá ni mọ̀dà sí o kí mọ̀ wọ́n ràn ìròyìn ni mo wá kà mú ní ó dá àyá yọ̀ dà fún ọ tó tètè ń já mi tàn mọ́ tó tèrè yí mi lẹ́ẹ̀kan náà tó sẹ́mi ní gbẹ́rẹ́ papọ̀ torí èmi ti fẹ́ mọ̀ wọnú kùsù lọ́nu ẹ mọ̀ pé àwọn gbèjà ara wa àyá ní kí n ti ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀ náà wọ́n bá ní kí ló ṣẹlẹ̀ gangan wọ́n ní ajàfẹ́tọ̀ọ́ kan ọmọ Tanzania wọ́n ní ṣùgbọ́n òun náà gbé ní Tanzania ṣùgbọ́n ó lẹ́nu gan wọ́n nílò èbò ló wà kí ló wá fa ìfàǹfà láàrin òun àti Ìyábọ̀ Òjó wọ́n ló sọ wípé àwọn láìpẹ́ ọmọ Ìyábọ̀ Òjó pé bó ṣe wá ṣe wedding lọ́dọ̀ àwọn wẹ́kọ̀ ọmọ ẹ̀ beautiful lady ni pé àwọn ó sì tọ́jú rẹ̀ pé gbogbo ayé ló láìpẹ́ mọ́ láàárín rí bẹ́ẹ̀ wọ́n gbà àtọ́ tẹ̀sẹ̀ bẹ́ẹ̀ náà ni ìkan náà tó ti tẹ̀lé Ìyábọ̀ Òjó rí ṣe wedding fún wọn náà ọmọ kan báyìí tán mọ́ ọmọ ọkùnrin ní àbòbìnrin ṣùgbọ́n ọkùnrin ló jọ lójú ṣùgbọ́n yín mọ́ sí bí obìnrin òun náà ganu sí máìkì tó kọ́ áńtẹ́ẹ̀mù wọn lọ́mù ní àwọn olóṣè máńtẹ́ẹ̀mù wọn bẹ́ẹ̀ náà láàrí Fúnkẹ́ Akíndélé àrí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lọ Zambia àbí ṣe Zambia náà lọ àṣẹ Tanzania ní fọ́nrán kata máa ń wò tó ti máa bẹ́ sódò tó máa ṣe catapult tó máa bẹ́ sódò báyìí àṣẹ Tanzania ló wá ara àwọn èèyàn wa náà wọ́n ṣe fàájì inú wọn dùn wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ bó tiẹ̀ sí pé ṣe là ń yọ ọgbọ́n tán ní olórí wọn ààrẹ wọn pé ó wẹ́kọ̀ ọmọ dáadáa pé ó tiẹ̀ tó kówó lẹ̀kùn ní kò sí tí fi ń ṣèyàn tó bá dá sí tọ́lọ́run ebí ọmọ ìlú wọn ló fẹ́ ọmọ ìlú tíá kó dá sí tọ́lọ́run kò sí tí fi ń ṣèyàn bó tiẹ̀ jẹ́ wípé ọkùnrin lọ́mọ ìlú wọn obìnrin lọ́mọ ìlú tíá tẹ́lẹ̀ àwa máa fẹ́ ọmọ wọn ni ṣùgbọ́n àwọn náà wá fẹ́ ọmọ wa kò sí tí wọ́n fi ń ṣe wọ́n wá ní tí ajàfẹ́tọ̀ọ́ yẹn sọ ni wípé in this time of the season ní Tanzania wípé àwọn ń gbéná ojú ìjọba àwọn lọ́wọ́ àwọn ń ṣèwọ́de àwọn ń ṣe protest àwọn ń béèrè fẹ́tọ́ àwọn tí ẹ fẹ́ lé ààrẹ àwọn dànù ní ṣùgbọ́n bí táìmù tí wọ́n wá ṣe wedding sí pé àwọn tí ń retí wípé kán ti palẹ̀ mọ́ ilé tí tó lọ́mọ ní iṣẹ́ ń fi àparí iṣu ran Ìyábọ̀ Òjó àtọmọ rẹ̀ ni wọ́n ní rárá wọ́n ní táwọn sọ ní pé ó ti tó gẹ́ kán fi àyè gba àwọn pé wọ́n ń distract àwọn mo ní mo ti mọ̀ bí tọ́rọ̀ ń lọ pé òkè wọ́n ń ja ìjàngbara lọ́wọ́ wọ́n fẹ́ tún lù wọ́n ṣe táìmù yẹn wá ní wedding lọ mo ní bó wá ní wedding ṣe papọ̀ wọ́n ti jàngbara wọ́n ní kí n fi Nàìjíríà ṣe ṣàǹpù pé nígbà tó ń ṣe ensars lọ́wọ́ kíyàn kan wá mọ̀ sí pé mo láì mọ iye wedding náà ṣe nígbà ensars wọ́n ní ṣùgbọ́n kí ó wá jẹ́ wípé ìjọba tó ń bá jàǹgbà náà ló wá ń ṣe agbátẹrù mú ní ṣèjọba ló ṣagbátẹrù wedding ẹ mọ̀ sọ ń tẹ́ ẹ̀ mọ̀ àmọ́ ń bẹ́ẹ̀ Ìyábọ̀ Òjó dáhùn á sì mú gbogbo bí arábìnrin yẹn sì sọ ẹ̀yin ni ẹ wà bá wa dá sí nítorí àyà ti ní kí ni mọ̀ dá sí bàbá kò ń bẹ̀ tán á wà dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ní ààrẹ ti sọ̀rọ̀ ni nígbà tí gómìnà wọn ti sọ̀rọ̀ lánàá wípé ẹni tó súnmọ́ ààrẹ pé àwọn ń fura sí àti wípé àwọn tí wọ́n ń dá wàhálà alẹ́ tán ń ṣagbátẹrù àwọn apààyàn ní Benue State wípé Àbújá náà wà sínétọ̀ wà láàrin wọn àwọn olóṣèlú tán súnmọ́ ààrẹ wà láàrin wọn mo ní sí ààrẹ ti sọ̀rọ̀ ni wọ́n láàrin ò ti sọ̀rọ̀ kí wá lóde tó tún gbéròyìn ó ní ọ̀gá mi ó ní àwọn aráàlú yẹn ó ní ọ̀gá mi ó ní sẹ́nétọ̀ mi ti sọ̀rọ̀ mo ní kí ló sọ ó ló ti tó àṣírí ó ní iṣẹ́ ìmọ̀pẹ́ gbéròyìn kan lánàá wípé ọ̀gá ológun chief of army staff pé wọ́n ti kẹ́rùkẹ́rù wọ́n ti lọ fìdí kalẹ̀ sí Benue mú ní bẹ́ẹ̀ náà ni pé kán lè dojú kán lè mójú ajé kò ní sọ̀rọ̀ gangan kán rí bí ṣe ń lọ kán fáwọn ọmọ wọn bòrá mòrá pé dandan kọ́ ni kán tẹ̀lé wọn dénú ojú kán tẹ̀lé wọn dénú òkú pé tèmi gan tó bá fi dá tèmi màá ní kí ni ọ̀gá ológun fẹ́ lọ ṣe mélòó ni àwọn Fúlàní ẹ̀sìn wọn lójú bẹ́ẹ̀ lọ wọ́n ní ogun gidi ni o wọ́n ní they are under siege gẹ́gẹ́ bí sẹ́nitọ̀ yẹn ṣe sọ wọ́n ní sẹ́nitọ̀ yẹn ló wá ń jẹ́ ká mọ̀ wípé ọ̀gá ológun ti kúrò ní Benue o pé wọn lọ́jọ́ kan gan bẹ́ẹ̀ o bó nǹkan gbọ̀ngàn wá ní òun rò pé bọ́n ọmọ Nàìjíríà ṣe rò pé báwa náà ṣe rò pé bẹ́ẹ̀ ló náà rò wípé wọ́n wá múlé sí Benue títí tí wọ́n fi kógo járí lórí ọ̀rọ̀ yìí tọ́wọ́ fi tẹ gbogbo àwọn Fúlàní herdsmen tọ́wọ́ fi pa wọ́n ń pa àyà ó ní kàkà bẹ́ẹ̀ ó ní ọ̀gá ológun ti fẹsẹ̀ fẹ́ wọ́n ti kú òǹbẹ́ mo ní àwọn náà retí ìròyìn tẹ́lẹ̀ sẹ́rù wa ń bọ̀ ọ̀gá ológun ni wọ́n ní kì í ṣe tẹ̀rù
wọ́n ní iṣẹ́ kún wọn lọ́wọ́ ni mo ní ọ̀dà àwọn sì jà mọ̀mọ́ àlọ́ wọn la rí àràbọ̀ òun yẹ ká mọ bọ́ sí rìn ibo náà rìn sí bóyá bí tó le ju bẹ́nu ẹ̀ lọ bóyá bẹ̀ náà gbà lọ. Wọ́n ní ọ̀gá ológun tá a rò pé wọ́n gbẹ́ni dání tí Yorùbá bá ní so gbẹ́ni dání ní ìtumọ̀ ni pé ibi ló máa kú sí wọn lórí táwọn kọ fúnra wọn nù. Orin tí ọ̀gá ológun kọ wọbẹ̀ nu pé ibẹ̀ làwọn fẹ́ rí tẹ́bà sí ní ìsìn àwọn gbẹ́ni wá ni àwọn ó sùn àwọn ó hàn ọ̀rùn ṣùgbọ́n ní ìsìn wọ́n ní wọn gbẹ́ni wá o wọ́n ní wọ́n kàn sẹ́ wọ́n yọjú wọ́n sì padà níta tí wọ́n sọ yẹn lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni kọmíṣánná kan náà bá ganu sí máìkì mo ní kí ló dé kọmíṣánná ẹ gba sẹ́nitọ̀ láàyè fúnra yín lọ́rọ̀ sọ ó ní ọ̀rọ̀ lè jù bá ń lọ ológun gidi làwọn fèsì ó láwọn ò tiẹ̀ fẹ́ ológun mọ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ aráàlú ṣe ń pè mo ní kí ló dé èyí tó yẹ kẹ́ mọ́ pẹ̀tù sí àwọn aráàlú lọ́kàn bẹ́ẹ̀ náà ni a rí gómìnà yín níbi tí ti ń pẹ̀tù sáwọn aráàlú lọ́kàn wípé kọ́mọ́dà owó kìíní ìrú okun ìwóoru káwàrú wípé tí wọ́n bá tiẹ̀ ka iṣẹ́ burúkú mọ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun tán gbé wá síbẹ̀ lọ́wọ́ wípé àwọn pàkíyèsí àwọn ọ̀gá wọn sí ni pé kọ́mọ́ ba gbogbo ẹ̀jẹ̀ pé orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́ pé àwọn ológun ó ṣiṣẹ́ fáwọn pé tó lógun bá wá kó níbẹ̀nú ní ìsìn àwọn ará bí ó pa àwọn aráàlú bá ní rárá o wọ́n nígbà tó lógun wà wọ́n pa wọn tó yìí pé ìrànlọ́wọ́ pé kán má pa àwọn kán wá dáàbò bá wọn làwọn béèrè lọ́wọ́ wọn ó sì wá jẹ́gbà tí ológun wá náà tún pa wọn sí kí ló dé tó ń lékè kàn sí ní òótọ́ ni ẹ̀rí sọ ò sóò fúnra méjì ló dí tààmù wá fún inú tààmù wá àkọ́kọ́ mo ti kọmíṣánná wá ká tó wá mo ti sẹ́nítọ̀ wá tán sọ wípé wọ́n ti sọ fáwọn pé ọ̀gá ológun ò sì ń bẹ́nu ẹ̀ ò ní Makurdi o mo lélẹ̀ ní agbára ìròyìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kí ló wá ń ṣe àwa oníròyìn mo kóra mi pọ̀ mọ́ kí ló dé tá a gbọ́ ìròyìn kan tó jẹ́ pé orí pépà náà ti ń kọ ìròyìn fún wọn ní ìsìn wọn ní ṣiṣẹ́ ìwádìí mọ́ bọ́n ṣe ṣe ọ̀rọ̀ ní 30 kìlómítà náà nù ohun tí mínísítà Umahi kọ fún wọn òun ni àwọn oníròyìn ń gbé síta pẹ́lọpẹ́ ọmọ Nàìjíríà objective media bí object media sí ni èyí tó bá jẹ́ mbẹ́ ìkéyìí ẹ sábà ń gbà bẹ́ẹ̀ tọ́ra àwọn kan correct mi nù kí ni pé object media ni objective lèmi rí bóyá òun ló ṣàṣìṣe rẹ̀ ọpẹ́lọpẹ́ arákùnrin tó tú àṣírí Reno professor kan náà ti jáde wọ́n ní onírọ̀ paraku ní Reno ibi tó ti ń rí jẹ ló mọ̀ ọmọ Nàìjíríà náà sì fi ń rúgbó ìyá mi Grace olùsòótọ́ náà sọ́dá àmúbọ̀ àfúnni lónìí náà ni kò ní dọ́là bàbá wa kó ń bẹ̀ tán àwọn àdé ọ̀dọ̀ Dr. Abati wọ́n ti dá bọ̀dà lérè lóhùn kìí ṣe lérè pàìmọ́ o bọ̀dà lérè agbẹnusọ Wike wọ́n ní gbogbo ẹ̀sùn tí bọ̀dà lérè fi kàn wọ́n ní irọ́ paraku ló wá pa lórí ẹ̀rọ ayélujára mọ́ àwọn òpè àṣẹ press charge ni wọ́n ní ká sì mọ wò náà ṣùgbọ́n wọ́n ní lórí ọ̀rọ̀ pé àwọn ṣe bá ń bí àlà àṣírí ààbò dọ́dọ̀ Balógun wọ́n ní lórí ọ̀rọ̀ wípé àwọn ṣe bá ń bí àlà àṣírí ààbò dé ọ̀dọ̀ Wike ọ̀gá rẹ̀ wípé kò sí tó jọ o ẹlẹ́ẹ̀kejì náà wọ́n fẹ̀sùn ọ̀rọ̀ ti Dànzúkì nípa owó tí FCC fi invite wọn gbogbo ẹ̀ náà sọ lọ́rọ̀ à ń bọ̀ bẹ́ẹ̀ àmù kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ wà fún yín lónìí náà ni kò ní dọ́là àní rí jù báyìí lọ nínú abala àkórí ìròyìn wa ní pápá àti kókòjá lórí ẹ̀ọ́dà àti kókòjá ẹ̀jẹ̀ amẹ́lẹ̀ ìmọ̀ o nínú àkórí ìròyìn náà láti sọ ilé ẹ̀mọ́jà fi sínú abala sáná wọlé torí ìròyìn kan wà táwọn èèyàn ń gbé kiri lẹ́nu ọjọ́ mẹ́ta bẹ́ẹ̀ bá sì rántí ìkànnú àwọn gbajúgbajà òṣèré ìyẹn Bíọ́lá Adébáyọ̀ àwọn kan gbé káàkiri wọ́n ní ìdítọ́kọ rẹ̀ fi fílẹ̀ ni wípé ọmọ rẹ̀ tó bí tọ́jọ́ bí yẹn wọn kan ṣoṣo tọ́jọ́ bí tó wà láàrin wọn wípé IVF ló fi bí pé wọ́n wá níbi ilé pé ọmọ yẹn ò nọ́mà ọmọ yẹn ò fọ́ọ̀mù dáadáa oríṣiríṣi àwọn yẹn sáà ti ń gbé ìgbékúgbé kiri nípa IVF ẹni tí ò sérí àwọn náà ń sọ ẹni tó sérí àwọn náà ń sọ ẹni tí ò mọ̀ ń pa rẹ̀ àwọn náà ń sọ nǹkan ẹni tó sì mọ̀ náà ń sọ àwọn tó wá mọ̀ náà wá ń jẹ́ kó yé wa báyìí o wípé Bobby sọ lè bá wa dáwọn èèyàn lẹ́kọ̀ọ́ àwọn ti dáwọn lẹ́kọ̀ọ́ ní English ṣùgbọ́n sọ lè bá wa ṣe tí Yorùbá ẹ̀ mú ní ẹgbẹ́ wa ẹjẹ́ ń wò tó bá ti yóò tọ́ ọ̀rọ̀ lẹ́ ń sọ tó bá sì jẹ́ pé onímọ̀ ní ẹmọ tẹ́ ń sọ wọ́n láwọn ọmọ táwọn ń sọ wọ́n ní iṣẹ́ àwọn ni wọ́n ní IVF gbogbo ọmọ tán bá bí ń bẹ̀ wọ́n ní kì í ṣe abnormal o wọ́n lọ́mọ tó normal ni o wọ́n ní kò sí àtọ̀ láàrin ọmọ tán sun rẹ̀ àti eléyìí tán gba ẹyin lára ọkùnrin tán gba ẹyin lára obìnrin gbogbo ìbáàṣe surrogacy náà fi bí gbogbo ẹni tó bá wù kó gbé ìbáàṣe ìyá ni ó sì gbé ìbáàṣe ẹlòmíì ni ó bá wọn gbé wọ́n ní the same thing mo ní tẹ́lómi bàbá wọn gbé sí ẹ̀jẹ̀ ara arábìnrin ò ní sùn nínú ẹ̀jẹ̀ kìíní ṣé DNA arábìnrin tó bá wọn gbé sí òun kàn gbé ni ṣébí inú rẹ̀ ló ti develop ṣé kìí sára rẹ̀ ní ti ń jẹun ni bóun ló ṣe jẹ́ kí ló dé táwọn èèyàn ń tàn fẹ́ bímọ
IVF à ń bọ̀ ń bẹ́ẹ̀ á sọ púpọ̀ lọ́rọ́gbọ́ ẹ̀yìn tẹ̀sí jẹ́ nọ́ọ̀sì orí mo ní àwọn nọ́ọ̀sì yáwá àárín adé wọ́n mọ̀ ń pa rẹ̀ dáadáa ẹjọ́ ẹ bá wa fẹnu sí yáwá Tina Parker náà mọ̀ ń pa rẹ̀ dáadáa ogun tá a bá sọ ìwádìí tá a ṣe lórí ẹ̀rọ ayélujára ni ṣùgbọ́n practical knowledge díẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ ẹ já wa sí nínú comment section a lè rí ìlú àìlọ nínú gbogbo àkórí ìròyìn wa ní pápápá àwa mọ̀ wọ inú abala tí ó mọ̀ kàn lọ báyìí abala sanwolu sí cheese sí wọn ráyè fi agbádá ìyá fọ́tò lé ní àyà ó dà jẹ́ ń lo kọ̀ǹpútà kí n fi yà mò ń wò yín o ẹ wọ́n rò pé kí ní ẹ lè wọ́n rò ju tèmi ènìyàn rí kedere nínú webcam bù ó yá ẹ sí cheese ẹ jẹ́ ń gbé báyìí ẹ ṣe ẹ̀sùn síbi tí mo gbé kámẹ́rà sí ó yá ìgbà ẹ̀yẹ ẹ ṣe pọ́ọ́ pákà mo ti ẹja àyà sẹ́fì lónìí. sẹ́fì láyà lónìí ó yá o ẹ wò kí o ẹ wẹ̀yẹ o mo ti fẹ́ tẹ o. pákà gbogbo alásòǹbẹ̀ mi náà sòǹbẹ̀ lónìí. adúpẹ́ lọ́wọ́ ọlọ́run o ẹ̀ ń béèrè ibi tí pavilion wa wà lójúde ọba ẹ sáàmù ọ̀bọ̀ mẹ́fẹ́ bá ti dé bẹ̀kẹ́ pè wá tí nọ́mbà ò bá wá lọ. ó dá o ẹja wọn wọnú abala sanwó-wọlé lọ gẹ́gẹ́ bí òye tẹ́ fi mí jẹ ibà sanwó-wọlé yín náà rí o alákọ̀ọ́kọ́ nù abala sanwó-wọlé lónìí ẹ jẹ́ á lọ sí Ireland afúniròyìn kan lánàá àwọn ọmọ wa kan náà tó wà ní Ireland ń jọbẹ́ pé ibẹ̀ ni ìyá wa Grace olùsòótọ́ wà wọ́n ganu sí máìkì wọ́n sọ pé Ireland ò déédéé lé èèyàn bẹ́ẹ̀ yẹn kí ló dé wọ́n ì déédéé lé ọmọ Nàìjíríà pé wọ́n gbọ́dọ̀ ti ṣe nǹkan kan àná lámúròyìn wà fún yín wípé 35 Nigerians mo ní àwọn yòókù ń lé èèyàn jù bẹ́ẹ̀ lọ wọ́n kàn gbé sínú news ni Ireland ti wá sọ ní ìsinyìí o wọ́n ní 577 million naira wọ́n lòun làwọn náà tán fi gbé ọmọ Nàìjíríà mo ní ṣé ìjọba Nàìjíríà ò bá yín fowó sí ni wọ́n bá yín dá sí ni wọ́n ní rárá wọ́n ní ìjọba Nàìjíríà ò dá sí bẹ́ẹ̀ wọ́n sọ wípé gbogbo àwọn tó sì ń béèrè lọ́wọ́ àwọn wípé kí ni wọ́n ṣe tí wọ́n fi kó wọn padà wọ́n ní àwọn ò ní sọ́tán ṣe ń pàtó wọ́n ní ṣùgbọ́n gbogbo àwọn tí ẹ rí tán kó padà yẹn wọ́n ní ìmí inú wọn ó béèrè fún asylum tí wọ́n sì ti dá lóhùn wọ́n ti jẹ́ níwò wípé asylum rẹ àwọn ò gbà wọlé àwọn ti fún ní no tí iṣẹ́ kan tí iṣẹ́ méjì tó jẹ́ pé tí ní fẹsẹ̀ gbálẹ̀ kiri kò ríṣẹ́ sí wọ́n lẹ́lẹ́ẹ̀kejì wọ́n láwọn míì ní criminal offences wọ́n ní ìwọ̀nba péréte láàrin wọn ló ní criminal offences only people need to know what if they are served with deportation order it has meaning and the meaning is that you are not entitled to stay in Ireland ó ní kò jù bẹ́ẹ̀ lọ ó ní gbogbo àwọn tó ní ìmí inú wọn tó wá ṣàtìpó wọ́n ti fún nínú wọ́n ti dá lóhùn pé torí ẹ̀ àwọn láti gbé wọn padà kò sì ní ìdí kí ìjọba Nàìjíríà mọ̀ sí torí àwọn tí jọ fẹ́ ọwọ́ wẹwọ́ tẹ́lẹ̀ arrangement wà ńlẹ̀ ó ní if it is the case that you are not permitted to stay whether you have overstayed your work visa or haven't been granted asylum ó ní you must bear the consequences pé o bá níṣẹ́ jù bẹ́ẹ̀ lọ tó bá fún ọ ní visa iṣẹ́ tó o bá ti overstay ẹ̀ ṣùgbọ́n tí wọ́n fún ọ ò rí níwò ẹ̀ àbí mi ò mọ̀ bá ṣe ń ṣe work visa lọ́dọ̀ wọn ó ní tó bá ṣàti overstay ó wá ní wọ́n wá béèrè wípé kí ló dé tí nidcom mọ̀ ìyẹn Erelu kí ló dé tẹ́ ẹ̀ mọ̀ sí wọn náà wọ́n ní ìdí láti mọ̀ sí wípé corporation ti wà ńlẹ̀ pẹ̀lú àwọn ìjọba Irish àti ìjọba Nàìjíríà wípé wọ́n ti ẹ̀ ní ìdí láti sọ fáwọn ó ní there is no big deal in that they have been deported to Nigeria safely and they have been deporting to Nigeria before now so the country doesn't have to inform us when it is not nidcom that is bringing the people ó ní kì í ṣàwọn ní àwọn ẹ̀nà mú wọn bọ̀ ó ní kọ́sà ti gbé wọn wá lálàáfíà ó ní they have been deporting people once you run afoul of the law of the land they have the right to deport so they don't have to inform us ó ní báwọn náà ó bá deport ọmọ wọn àwọn ò ní ìdí láti inform ọmọ ní mélòó ní ọmọ wọn lẹ ti deport ẹ fún wa ní history wọ́n ní wọ́n ìsábà deport ń bẹ̀ lóòótọ́ wọ́n ní tán bá ka gbogbo àwọn ọmọ Nàìjíríà tán ti deport láti jọ yìí wọ́n ní wọ́n ti ẹ̀wọ̀ 106 mo ní wọ́n yìí deport mẹ́rin ajẹ́pẹ́ àwọn tán deport yẹn ajẹ́ pé ó di dandan ó pa dandan kan deport wọn ni wọ́n ní the Irish Department of Justice said further charter operation will be carried out through the year as 2,400 deportation order was signed in 2024 wọ́n ló kó ogun nìbọn ro wọ́n ní nínú 2,403 wọ́n ní 35 tẹ̀rí táwọn deport yẹn wọ́n ní ẹyọ kù ń bẹ̀ wọ́n ní bọ́dún yóò bá fi kanlẹ̀ wọ́n ní ẹ máa retí bíi 2,000 and something tabaya 35 kúrò ní 2,403 yóò ṣẹ́kù bí 2,378
wọ́n ní ẹ̀gbọ́n retí o bọ́dún yìí ó bá fi kanlẹ̀ wọ́n láwọn ó dìpọ́tù wọn ló ga o. kódà ẹjẹ́ àpò mẹ́ ká mọ̀ pẹ̀ ń bẹ̀rẹ̀ ara ẹjẹ́ sáré dé Ògùn State níbi tá a ti gbọ́ táwọn aráàlú àwọn ará agbègbè kan ń pariwo wọ́n gbalẹ̀ àwọn ní o àwọn ajagun gbalẹ̀ Èkó náà ti wá o Sàáké wọ́n ṣàdárúkọ Sàáké mo ní mo ti gbọ́ orúkọ yẹn rí wọ́n ní ta ni wọ́n ní tọ́ọ̀gì ńlá ni mo ní ṣé tọ́ọ̀gì kékeré wà ní ẹgbọ́n Sàáké wọ́n fẹ̀sùn kàn yín o àwọn ọmọ yín o ṣùgbọ́n àwa gbà pé wọ́n fẹ̀sùn kàn yín ni wọ́n ní ajagun gbalẹ̀ wọ́n ní wọ́n wá sí orí ilẹ̀ àwọn látẹ̀kọ́ nípínlẹ̀ Ògùn wọ́n sì wá sí àwọn báṣubàṣu wọ́n ní kì í ṣe pé wọ́n gba ilẹ̀ àwọn nìkan wọ́n ní wọ́n lé àwọn kúrò lórí ilẹ̀ mo rí àwọn àgbàlagbà báyìí mo ní wọ́n ní eléyìí ní agbára o wọ́n ní gbogbo iléeṣẹ́ ọlọ́pàá lọ́n ti dé o wọ́n ní ṣùgbọ́n ọwọ́ rẹ̀ làwọn bá ń bẹ̀ o bí ẹni pọ̀ ń lóko iléeṣẹ́ ọlọ́pàá jọ mo ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ mo ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ mo máa wà disappointed gan pàápàá jùlọ ní command tí mo ti láìkì agbẹnusọ wọn ní Ogun State wọ́n máa darúkọ wọ́n máa lọ lákọ ní woman yẹn agbẹnusọ wọn yẹn ń jọ bẹ́ẹ̀ ń bá rántí dáadáa ọmọ sọlá ọmọ lọlá ó sá lọlá Ọlọ́run ní yọlá ipò ẹ bá tójú bọ̀rọ̀ yìí o wọ́n ní èèyàn kan tí ń jẹ́ Sàáké pé wọ́n fẹ̀sùn kàn wọ́n ní o wípé wọ́n wá gbalẹ̀ wọ́n sì lé àwọn kúrò ilẹ̀ tán fi ń dáko mo ní èèyàn kan èèyàn méjì mo mọ̀ káwọn wọ́n fẹ́ wọ bíi 50 mo ṣe ń wò wọn lójú kámẹ́rà bẹ́ẹ̀ náà ni àwọn kan gàrú sí máìkì mo ní tí ò bá rí bẹ́ẹ̀ yóò súnmọ́ bẹ́ẹ̀ o ẹ̀yin ti diaspora ni mò ń bẹ̀ o ẹ̀yin ti diaspora ni mò ń bẹ̀ o ẹ má jẹ́ kán talẹ̀ ẹ̀rọ fún yín mo ní àbọ̀ tó rí góòdì ń bẹ̀ ni gbogbo tó ń ṣẹlẹ̀ ní Benue náà rèé wọ́n nítorí góòdù tàn rí lórí ilẹ̀ náà ṣe ń pa àwọn èèyàn ní Port Harcourt ní Makurdi ní Taraba kí ló wá dé Yorùbá ló tún ṣe lé ìfúnra wọn wọ́n lẹ́kọ̀ọ́ náà ti kó wọn wá o mo ní sájàgúnbalẹ̀ sí wà ní ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já lọ́rọ̀ lẹ́nu wọn. They sent us out of the area. There is a special attack that they have some thugs. Those thugs have weapons. We don't have weapons. We don't have anything. We cannot go there at all because they are there already with their boys. There's nothing we can do except the government help us out. We've been living peacefully until now. And we are so surprised that somebody who is even living far away is coming to overtake our land. And if you report to police, he has bribed almost all police stations up to zone 2. He has friends, they are all collaborators. So we are now staying away because they even have some thugs around that have dangerous weapons. So we've been living in abject poverty because our land, every part of the land has been occupied by these people. And we cannot face them because we are innocent people and we are lawful. We don't want to take laws into our hands, and they are even more dangerous than us. That's why we stay away. But we are now in abject poverty at home, doing nothing. Because our farmlands, our lands, everything. I wanted to be a farmer. My father is a farmer. We own that land. That is where we always go. Even in those days when they are singing holiday is coming, we are not happy because we are going home to work for my daddy on the farm. But now, we inherited the land. We cannot go to the land to farm. What we want them to do is that they should call those people to order and then tell them that they are not the owner. In fact, the law states that CFO of land will be given by the government. So the government cannot give CFO of land without the family, the whole family having signatures. We are the families. Nobody is coming to us. If the government is not responsible for this, what you are going to do? We cannot take laws into our own hands. We are still just imploring them to help us set up a committee that will call those people, like this man called Saki Kamoru, who is not a native of our area here. He's even living in Ikorodu, coming to take our land. My name is Shakiru Musa Ulano. So I, along with other families, inherited areas of land at Igbo-Inoki, Ajeregun, Ewulemo, Ewono, and another villages around. But to our surprise, for the past 3 years now, the so-called land grabber known as Ajagungbale in Yoruba invaded the area, snatching all properties that belongs to our ancestors, in which we inherited from them. And we are highly surprised. All efforts made by the family to retrieve this land has been proved fruitless. So we are employing the states, the local governments, the federal government to intervene in this matter because we have been dislodged from our ancestral heritage. So we are appealing again to the president, to the governors, to the House of Rep and the senators,
the House of Assemblies, chairman of local governments, and councillors, because these are the reason why they are there for us. We expect the government to do something so that they can settle this matter, so that the people that have been dislodged can go back to their various villages. They collected their land, our land. They dislodged us from our villages. We have nowhere to live. We have nothing to eat. Even the kola nut, which is our main crops that we believe in and we feed on, they have been cut down. They have cut down all the trees, making the place an open place. So all efforts that we have made to the government, we have written, we have been to the court, and we have invited police. They are doing nothing on it. If you go to court, there are a series of cases pertaining to this land, concerning this land. wọ́n tó ti yan àwọn eléyìí jẹ nìyẹn o wàláì wọ́n ti yan wọ́n jẹ nìyẹn kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n rògùn ẹ̀ ṣe o nítorí wọ́n bá ti ranjú mọ́lẹ̀ ń bì kan báyìí wọ́n mọ̀ àwọn developer yẹn dẹ̀ rèé ṣé ẹ wá rí wọ́n ní iṣẹ́ ìdédé iṣẹ́ o ó lè jẹ́ kanú àwọn alágbára abẹ ní ìlú yẹn náà tó fẹ́ fọwọ́ ọlá gbá wọn lójú ó lè jóun ló ń kó àwọn ẹrú ikú on behalf of Sake ìtàn dárúkọ yẹn o wọ́n ti ranjú mọ́ bẹ̀yẹn ti pẹ́ wọ́n sì mọ̀ọ́mọ̀ fẹ́ fìyà jẹ wọn ní bọ́n ṣe máa ń ṣe nìyẹn kàkà kan mú development débi kankan sì kárí àwọn tó nílẹ̀ àwọn aborigines ibẹ̀ long wọn ò ní ṣe bẹ́ẹ̀ o ibo wà ní kí gbogbo àwọn aráàbí lọ gbogbo oko òbí wọn tẹ́ gé dànù ìkàlẹ́ fi ṣe tí nǹkan bá wá ń ṣe àrọ́mọdọ́mọ rú wọn lọ́jọ́ ọ̀la wọn wá ní wọn nílé trace tó ṣe wọn ẹwà wọn ẹni tán dà sí gbogbo àwọn tán dà sí oh God odidi ẹbí. ṣùgbọ́n àwọn àgbọ̀ ni àgbà ó dìgbà tá a bá gbọ́ lẹ́nu apá kejì o kí ìjọba kan lè gbèsè ẹ jẹ́ á gbọ́ lẹ́nu gbogbo ẹ̀yin tán fẹ̀sùn kàn pátápátá bóyá ó rí bẹ́ẹ̀ bóyá kò rí bẹ́ẹ̀ àwọn àgbọ̀ ń tán sọ ni àti ìgbà torí àwa ìfarí apá kan dápá kan sí ń bì. òun náà lẹ ti gbọ́ yẹn o ìkìlọ̀ pàtàkì ni wípé ẹ̀yin ti diaspora ọwọ́ wa wọ́n ti máa ń retí owó àwọn náà máa fẹ́ tarú àwọn ilẹ̀ fún ẹ mọ́ rè ralẹ̀ ń bẹ̀ o ẹ mọ́ ralẹ̀ tí ó di problem lè ta o ẹ mọ́ tún wá sí agbátẹrù ẹjọ́ o ẹ mọ́ ralẹ̀ ń bẹ̀ ẹ mọ́ béèrè sí o ẹ bá tán bá ti filẹ̀ lọ yín ẹ mọ́ béèrè pé ibo ni ẹ̀yin náà ti rí gbogbo agbègbè kan dárúkọ bẹ́ẹ̀ bá ti rí wípé agbègbè yẹn ni ẹ mọ́ bọ́n ṣe dúnàdúrà kankan lórí ilẹ̀ kankan yọ̀ọ̀dà fún ẹja kó mẹ́ja sáré dé Saudi oníbi tá a ti gbọ́ wọn ní nínú ilé ìgbafẹ́ tí wọ́n kó àwọn ọmọ Nàìjíríà tó lọ láti Nàìjíríà sí wọ́n ní iná dédé sọ níbẹ̀ mo ní Saudi mo ní ọlọ́mọdé àríbí o ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ báyìí o wọ́n ní federal government ti tojúbọ̀ wọ́n ti tọwọ́ bọ̀ wọ́n sì ti ṣe nítorí yẹ kan ṣe pápápá wọ́n ní 484 pilgrims ni wọ́n ti kó kúrò ń bẹ̀ wọ́n ti relocate wọn mo ló dáa bẹ́ẹ̀ torí àwọn èèyàn mi tí àwọn èèyàn wọn lọ Saudi tán lọ fún àjàn náà ti ń pè mí pé ẹjọ́ wọ́n ní iná jóńbì kan ẹjọ́ ṣé ìṣe àwọn èèyàn wọn ló wà ńbẹ̀ wọ́n ní the National Hajj Commission of Nigeria wọ́n náà ti sọ wípé wọ́n ti kó àwọn 484 Nigerians tán rí ìṣe hajj tí wọ́n wà affected nínú fire incident ní hòtẹ́ẹ̀lì kan tán ló wà ní Shari Mansour Street ní Mecca wọ ẹ̀yìn tí èèyàn yín bá wà ńbẹ̀ tẹ́ ti pè wọ́n tán ní hòtẹ́ẹ̀lì kan ní Shari Mansour Street ní Mecca Saudi Arabia wọ́n ní around 12 p.m. lọ́jọ́ Saturday lánàá ní iná dédé sọ o. nínú ìkéde tí ìyáàfin Fatima Usara tó jẹ́ igbákejì Director Information and Publication Division for the Chairman and CEO of NACON Professor Abdullahi Usman wọ́n ní tó ti sọ̀rọ̀ ó ní commission ti sọ wípé safely náà kó wọn kó ń bẹ́ o ó ní kí àwọn ẹbí wọn mọ́ bẹ̀rù. ó ní orúkọ hòtẹ́ẹ̀lì yẹn ní Imaratu Sana ẹ̀wọ̀ gbogbo àwọn èèyàn yìí tó bá wà ń bẹ̀ náà yìí náà mọ̀ béèrè ibi tán dé sí kẹ́ẹ̀lì mọ́ fi chẹ́ẹ̀kì wọn irú nǹkan báyìí náà ni. ó ní bó tiẹ̀ jẹ́ gbogbo àwọn táwọn dóòlà ẹ̀mí wọn yìí ó ní kì í sàn náà bá wá ó ní àwọn private companies ló náà bá rìnrìn àjò lọ ó ní ṣùgbọ́n àwọn ò lè mọ̀ wò wọ́n ràn mọ́ ló dáa bẹ́ẹ̀ ó dáa bẹ́ẹ̀ ṣe aṣáàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run wọn ní kò sọmọ Nàìjíríà kankan tó jóná ní Saudi òun ló dáa bẹ́ẹ̀ o ẹjẹ́ wá kó ń bẹ́ẹ̀ o ẹjẹ́ wá dé inú ìròyìn táwọn lọ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ni o mo gbọ́dọ̀ gbé ròyìn mo gbọ́ pé wọ́n ń ṣe gudugudu méje good méje yọ̀ọ̀yọ̀ mẹ́fà wọ́n ní méje náà ń ṣe nípínlẹ̀ Ẹ̀bó wọ́n ní nípínlẹ̀ Ẹdó wọ́n ní ọ̀dọ̀ pẹ́bolo nìyẹn wọ́n ní lóòótọ́ ni wọ́n ní èèbó rẹ̀ lè mọ́ dàn wọ́n rán ṣùgbọ́n action pọ̀ lọ́wọ́ rẹ o
wọ́n ní kò tiẹ̀ fi ara balẹ̀ kò fara lélẹ̀ fún àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn àwọn ajínigbé wọ́n ní gbogbo wọn ló kó sí kàtígórì kan náà àwọn báńdíìtì wọ́n ní ìyà kan náà ló fi ń jẹ wọ́n yóò mú wọn lọ sí ilé òbí wọn wọ́n sì wo ilé òbí wọn lójú wọn wọ́n ti tún deploy helicopter wọ́n deploy drones inú gbogbo gbóná wọ̀ lọ wọ́n gba anybody láàyè ibi tó bá ti kófìrí wọ́n fi wọ́n jófin ni mo ló dáa bẹ́ẹ̀ mo ní ọjọ́ wo náà bẹ̀rẹ̀ tèkó torí gbogbo tá à ń gbọ́ lórí ọ̀rọ̀ èkó yìí àti fọ́nrán tá à ń rí gbogbo sáyìn tí wọ́n ń ṣe àwọn ọmọ yìí wọ́n ti sọ ẹgbẹ́ òkùnkùn wọ́n ti sọ di nǹkan lẹ́kọ̀ọ́ mo tiẹ̀ tún ṣe fọ̀kásì pé bí ó bá fi di 2030 ó ṣe é ṣe kó jẹ́ wípé ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn yúùtì èkó wọ́n ti di ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kí láǹfààní tán rí ń bẹ̀ ni wọ́n á mú Colorado rí àwọn tó pupa wọ́n á ṣèdè síra wọ́n á lọ́ọ̀kì ọwọ́ wọ́n á ṣe sáìn tán máa ń ṣe kí ni àǹfààní tẹ̀ ń rí bí kìíní àwọn kan ti ẹ̀ ń bú bàbá wa Wọlé Ṣóyínká wọ́n ní àtúbọ̀tán gbogbo ẹgbẹ́ tẹ́ ẹ dálẹ̀ rí o wọ́n ní kò sírú àwáwí tẹ́ ẹ fẹ́ sọ tẹ́ ẹ dálẹ̀ ò rí bẹ́ẹ̀ gbogbo tẹ́ ẹ dálẹ̀ tẹ́lẹ̀ fẹ́ fi di gbéjà kojú àwọn kòlóníà ní ìsìn àbó nǹkan ni wọ́n ti wá fi gbéjà bó lè yín ó sì máa ṣẹgbẹ́ òkùnkùn tẹ́ mọ̀ para yìí ṣùgbọ́n mo jẹ́rìí wọn Èkó náà ti ń bẹ́tà díẹ̀díẹ̀ o torí mo gbọ́ gbogbo slang tàn náà ń sọ báyìí ní sùúrù lérè gbogbo eléyìí tán sọ ní mo sin wọn náà sọ pé àwọn òṣègbè òkùnkùn àwọn òjàmọ̀ báwọn ti ẹ̀ṣẹ̀gbè òkùnkùn mo ní àwọn ọlọ́pàá Nàìjíríà náà sì ń wò wọ́n pàápàá jùlọ gbogbo division command lẹ́kọ̀ọ́ wọ́n wà lórí ẹ̀rọ ayélujára rí wọn mú gbogbo àbí wọ́n ti legalize ẹgbẹ́ òkùnkùn ni àbí ẹgbẹ́ òkùnkùn tí kò yàtọ̀ sí tẹ̀dó sáwọn ẹgbẹ́ òkùnkùn tí kò wọ́n yí para wọn ni lẹ́sẹ̀ ń wò wọ́n ràn àbẹ̀gbẹ́ òkùnkùn kọ́ lẹ́gbẹ́ òkùnkùn jẹ́ ni tẹ̀dó yẹn wọ́n náà máa ń màsàkára wọn gidi ní nípakúpa wọ́n nítorí ẹ̀ ni ó sì kan ìjọba lára mo ní èmi mo rò pé bóyá àwọn politician máa ń lò wọ́n ni wọ́n náà máa ń lò wọ́n náà o wọ́n ní ṣùgbọ́n ó jọ bẹ́ẹ̀ ni wípé àwọn ọmọ yẹn náà máa ń lora wọn mo ló dáa bẹ́ẹ̀ bá ń tẹ̀sí ilé agbára ẹjẹ́ àwò ìgbésẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì Ẹdó ń gbé. We have been studying the forest to see how we can beat this challenge, and we have resorted to this collaboration. And in addition, I also want to announce that we are introducing technology in this fight. Right now, we have acquired some drones, which we are going to deploy immediately in the forest, because we find that to be very, very appropriate if we need to monitor the forest. And we don't want to allow the forest to continue to be ungoverned. We are now going after them in their homes. We get their names, we have their names. So this is a message to all courtists that think they can hibernate, they can hide in their father's houses or wherever, within Benin City or in the hinterlands, that we are coming after them. We have their names, we have their addresses, and we will be picking them up. ẹjọ́ ṣe ti bá mi gbúrò Sanwó-Olú o torí wọ́n ní Èkó ni àwọn ọmọ ìsáwá ní ìsinyìí o wọ́n ní àwọn ẹgbẹ́ wọ́n sì ń gbà wọ́n mọ́ra pàápàá jùlọ wọ́n ní Lẹ́kì wọ́n ní àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ti pọ̀ jù ń bẹ́ẹ̀ wọ́n lẹ́rù ń bá àwọn olówó Lẹ́kì gan ní ìsinyìí mo ní bàbá wa Awólọ́wọ̀ ti sọ wọ́n kọ open letter sí gbogbo àwọn olówó ọlọ́lá àwọn lẹ́kànlẹ́kàn Nàìjíríà ńgbà tán wà láyé wípé ẹ̀ ń wòran gbogbo àwọn ọmọ tálíkà tẹ́ ẹ̀ fún ní ìtọ́jú tẹ́ ẹ̀ fi sínú ìwé ìrántí yín ní ìsìn bó bá di ọjọ́ ọ̀la àwọn náà da àwọn ọmọ yín láàmú kò sí bẹ́ẹ̀ ṣe pèsè ilẹ̀ fáwọn ọmọ yín tó kò sí bẹ́ẹ̀ ṣe fi wọ́n sípò tó àwọn náà máa dà wọ́n láàmú ó ti ń ṣe àbí òṣẹ́ Curtis lẹ́kọ̀ọ́ báyìí ó ti di nǹkan. ó ra àwọn ẹ̀ka àbọ̀ padà ẹja wá sáré dé Amẹ́ríkà olórí ọ̀rọ̀ Trump àti Elon Musk wọ́n ní ọ̀rọ̀ òtí ìníyanjú wọ́n ní Trump tiẹ̀ ti wá sọ ní ìsìn pé òun ò ní pè mọ́ pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní òun ní àtàǹfẹ́ mújà wọ́n ní Donald Trump ààrẹ Amẹ́ríkà sọ lánàá lọ́jọ́ sátidé wípé relationship òun àti billionaire donor Elon Musk is over. ó lóun ò fi ọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ó sì wá ṣe ìkìlọ̀ wípé bó ṣe over yẹn pé nǹkan ó lè o àwọn ó serious fún pé serious wàhálà làwọn ó bá fa ó ní if Elon Musk funds US Democrats running against Republicans who vote for the president's sweeping tax and spending bill ó ní tó bá fi lè lọ lo owó rẹ̀ láti responsor àwọn Democrats lòdì sí àwọn Republicans wọ́n dìbò fún òun láti yọ òun toró òun ló pe ìpè impeachment pé ẹ̀lúùlú rẹ̀ ló pójo yóò forí ara rẹ̀ kò pé òun ló pe ṣonṣo yóò sì rí jà ṣonṣo ẹ sì mọ̀ pé Yorùbá sọ wọ́n ní ṣonṣo méjì kò gbọ́dọ̀ jà kò gbọ́dọ̀ fojú kojú eégún ilé wa wọ́n ní wọ́n gbọ́dọ̀ rìn pàdé wọ́n ní àwọn tí wá rìn pàdé lẹ́sẹ̀ ògbèjì ní ìsinyìí obìnrin bá kanrin èkó tẹ̀ fún kan ní òun ò sì lè tẹ̀ fún Elon Musk
kò sí bó ṣe lówó tó gbogbo owó rẹ̀ gbogbo bó ṣe ń pariwo tó àti gbogbo kinní tó lóhùn dálẹ̀ ilé iṣẹ́ àwọn làwọn fọ́ǹdì ẹ̀ táwọn fi tax kinní táwọn fún ní subsidy o àwọn ó yọ subsidy o àwọn ó sì gbé iná kojú rẹ̀ gidi ó fẹ́ bá ìjọba jà mọ́ rò pé Trump nìkan ló ń bá jà o odidi ìjọba Amẹ́ríkà ló fẹ́ dojú ìjà kọ́kọ́ rí èrò dáadáa. wọ́n wá sọ wípé relationship tó ti ń bàjẹ́ yìí tó ti ń wà toxic pé ṣé ẹ gbìyànjú láti túnṣe wọ́n ní kò tí ẹ̀rọ lẹ́ẹ̀mejì ó sọ pé no nígbà tá àjà ó kọ́lẹ̀ capital no láyé fi ṣe small letter no capital letter no small letter no bẹ́ẹ̀ bá fẹ́ emphasize ọ̀rọ̀ náà máa fi capital sí bàbá wọn onímọ̀ emphasize ọ̀rọ̀ náà máa fi capital sí ìgbàgbé kan wọn tí ó sì bàbá wa òní bàbá wa kan wà mo sì sọ́nù comment section lónìí ó dá wà nírí jù báyìí lọ́nà abala sáná wọlé o ká mọ̀ sọ̀rọ̀ ọlọ́rọ̀ gbàgbé tí a ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ ìròyìn pọ̀ ńlẹ̀ tá a sì fẹ́ múlò ẹ jẹ́ á sún síwájú pápá yá ó yá mọ̀ bọ̀ pápá wá ga lọ sí máìkì kó gbé àwọn olólùfẹ́ wa débẹ̀ nínú abala comment section abala wọn. mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala yín abala comment section tó ní at unique baby girl mọ̀mọ́ mi ni wọ́n ní òtítọ́ ló ń gbé orílẹ̀-èdè lékè Nigeria government ò ní òtítọ́ kankan nítorí náà ni wọ́n ṣe wà backward nínú ìlú tó wà ní gbogbo àgbáyé shameless and lawless government wọn ò ní àṣeyọrí kankan. ṣùgbọ́n àwọn APC ó bá ń jiyàn wọ́n láwọn ní wọ́n ní opposition inú wọn á lẹ́nu opposition lẹ́wà. Báàmí Ọlá Adéwálé wọ́n ní àwọn àgbàlọ́wọ́ mẹ́rin ọ̀fọ́ olóṣèlú Nàìjíríà wọ́n ní wọn ò kúkú dẹ́kun o láti pa ará ìlú lẹ́nu mọ́ pẹ̀lú irọ́ ojúkorojú pápánbárì irọ́ àbí ṣé wípé a ò tí ì rí nǹkan kan ní ẹ̀ tí ì rí o pẹ́sẹ̀ tẹ́ mọ́ fi ọ̀rọ̀ yín béèrè yìí olóye ló lè yé ọmọràn ló lè mọ̀. Báàmí Richard Awẹ́ wọ́n ní OB mú jẹ́ báàmí wọ́n ní ibà kúnkúndú ọ̀rọ̀ Aláàfin kì í ṣe ọmọ àlè ṣé bí adé aládìkún la gbà fún Aláàfin kò ní jẹ́ kí ojú ti bàbá wa Ìgbòho òòṣà ẹ fi òòṣà lọ́rùn sílẹ̀. Ìjọba location 419 Yorùbá nation no going back yóò dáa fún ibà mi. Bẹ́ẹ̀ náà ni àti Dòwú Yẹmí mẹ́mbà wa ni wọ́n ní bàbá Bobby bàbá mi mò ń jẹ́ yín bó sì jẹ́ mọ́ mi náà ni wọ́n ní we Muslims in Indianapolis, US appreciate your courtship for the post of our Muslim community in the Ileya festival sent by Mr. Spectacles. We give kudos to you, sir. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn orí ẹran léyà nínú kudos tẹ fi ránṣẹ́ sí mi o. Ó dá àwọn ẹja dọ́dọ̀ mọ́ mi ti na pákà mo mọ́ wà uplifted tí n bá ti rí mẹ́sẹ̀jì wọn. Wọ́n ní the LSE worker is 71 years old. The mistake she made was to keep it in her bag for 3 days. Èmi ò gbọ́ 3 days wọ́n fún mi gbọ́ o àwọn ọmọ wọn ò sọ yẹn o. Only she's old and might have forgotten she had it in her bag. If she was stealing it, she would have left it at home and not carried it around. Hopefully she gets her job back. It's still the greatest. USA is still the greatest in the world. Bobby, wọ́n bọ̀n lọ́wọ́ èèyàn ibà ìgbàlagbà lọ́wọ́ o èmi ò bọ́wọ́ o mo tẹríba níwájú yín ni. Wọ́n tẹ alárànbarà lọ́ọ̀fù sí mi 100%. Wọ́n kó fúláwà lé wọ́n nífẹ̀ẹ́ mi 100%. Èmi náà nífẹ̀ẹ́ wọn. Wọ́n àmọ́ bọ́ àgbàlagbà lọ́wọ́ irọ́ o mo tẹ̀ níwájú yín ni. Bẹ́ẹ̀ náà ni Ọ̀gbẹ́ni ọmọ London olókọ́ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá mi wùn jẹ́ I always listen to your news whenever I have time. Kudos to you and Aya. Everything about Nigeria is a lie because the country has expired. Only Yorùbá nation can do it. Wọ́n bú sẹ́rìn wọ́n kó nǹkan panu ránṣẹ́. Mo láìkì òótọ́ ọ̀rọ̀ tẹ́ fi gbé mẹ́sẹ̀jì yín kalẹ̀. Wọ́n nígbà táwọn bá ráàyè làwọn ń wò wá. Àwọn kan ní ojoojúmọ́ làwọn wò yín o ojoojúmọ́ ni o gbogbo wa náà lọ́lọ́run wò. Ó rà ẹja dọ́dọ̀ bá mi ni ò bá mi báyìí Akíngbàlà ààyè náà ni mímọ̀ pé tó bá ti dínú sọ́mà báyìí ọ̀pọ̀lọpọ̀ ìráàyè wọ́n ní ìbálò tààràtàrà ẹ̀ pé sí ọpọlọ more grace to you and Aya. We pray that law enforcement are able to fish that guy out though his mother reacted so late. Olúwa á fún wa rí o àmì ọmọ tó sọnù Yorùbá nation no going back ó dàárọ̀ o wọ́n tẹ lọ́ọ̀ sí àwọn kó nǹkan panulé ẹ ṣeun ò ní wáyé tí o.
Ora àyà sí chapter kejì àti dọ́dọ̀ okay chapter kí la wà chapter at Emmanuel Adeoye so ti wá àwọn náà ní chapter yìí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá Ìjẹ̀bú ọmọ àlárẹ̀ àti pèsè oúnjẹ sílẹ̀ fún àyà bí ìkọ́kọrẹ́ Ìjẹ̀bú tó ní ẹja sáwá gbígbẹ my god èdè tútù ògìrì Ìjẹ̀bú gísà àdẹ̀dọ̀ kíndìnrín tẹran ní kìí ṣe tèèyàn ìgbín ebiripo mọ́ mi Dorcas náà láwọn ó ṣe ìbìrìbò fún wa pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí Ìjẹ̀bú olómi bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ́ni ìsàpá pẹ̀lú ẹja gbígbẹ pọ̀nmọ́ Ìjẹ̀bú tí wọ́n fi ògìrì Ìjẹ̀bú oh my god mo náà ní ṣé òun náà lẹ pákéjì sínú tẹ́ kó ránṣẹ́ ìwọ́n fìfẹ́ sí wọ́n ní fún àyà àti Bobby àti gbogbo ilé ó yá ẹjẹ́ àsùrùbó. At Marian Osunumi Mami ni Ojude Oba is good, but the town must be economically upgraded and developed, but not to show off only with material stuff and a wretched town. Ìjẹ̀bú lẹ́ ń pè wretched town. Anyway, gbogbo Ìjẹ̀bú ní kankan, òótọ́ lẹ sọ. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ yín heavy. Ọ̀bí yóò sì rí lára àwọn ọmọ Ìjẹ̀bú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá dé Ìwó náà, àwa yìí sí àìsí Ojúde Ọba ń wò torí Ojúde Emir. Bóyá Ojúde Emir àná mọ́ ṣe ń wò. Bẹ́ẹ̀ bá rí gbogbo àwọn ilé láwọn ìlú òkè yẹn. Ẹ mọ̀ pé wọn kò sí development o. Mi ò mọ̀ tíjọba ń ṣe níbẹ̀ yẹn. Ìlú Yorùbá ìpínlẹ̀ Yorùbá tí mo lè ní development díẹ̀ wà tá a bá ti mú Èkó tá a mú Ìbàdàn ẹ tún lọ sí bóyá Èkìtì Àkúrẹ́ díẹ̀ ẹ ráwọn yòókù ìjọba ò ṣe nǹkan kan tààràtààrà àwọn ilé tó ti gbó àwọn páànù tó ti rọ́ọ̀sì kò sí development kan pàtó ó mà ṣe o. Ṣùgbọ́n ilé ìtàn ṣe iná wọ́n lè sọ di development festival wọ́n lè sọ di development ó kù sọ́wọ́ àwọn tí ń ṣagbátẹrù rẹ̀ tán àbá mọ́ dánìkan jẹ́ ẹ jẹ́ àwa dọ́dọ̀ kan jẹ́ kí ó ṣe àwọn aráàlú lóore ẹ jẹ́ àdọ́dọ̀ mọ́ mi Kúkú Adéyínká wọ́n ní ibà gbáǹkọ́gbì bàbá kúkú ló kọ́kọ́ gba Islam àwọn kọ́ ló mú Islam wọ Ìjẹ̀bú ṣùgbọ́n àwọn náà kọ́kọ́ gbà ẹ̀ ń bá kọ́kọ́ gbà náà ló mú wọ ọbẹ̀ ń báwọn orí ẹ̀mọ́jì ò dájà lẹ̀ wọ́n dẹ̀ gba Islam nítorí wọ́n ti ní ju ìyàwó kan lọ wọ́n ti kọ́kọ́ gba Kristẹni wọ́n ti ẹ̀fẹ́ gba Kristẹni mi náà gbọ́ ìtàn yẹn ibi tán ti fẹ́ ṣe baptism fún wọn náà tó ti bí wọ́n léèrè lẹ́ẹ̀kan sí wípé ìyá mélòó ló níná wọ́n níbẹ̀ náà ti tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ àwọn ní ju ìyàwó kan lọ náà bá lé àwọn dànù wọ́n ní ọgbọ́n làwọn náà sì lò ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà mú mùsùlùmí wá bá wọn tí wọ́n sì gba mùsùlùmí torí wọ́n lè fẹ́ mẹ́ ni wọ́n wí ń bẹ̀ Kristẹni sọ fún wọn pé ìyàwó kan ló gbọ́dọ̀ ní bẹ́ẹ̀ ni bàbá wa Kúkú ò fẹ́ kọ ìyàwó kan wọn fẹ́ kọ ìyàwó kankan nù ìyàwó wọn ló sì gba Islam torí obìnrin náà sì gba Islam kan ṣùgbọ́n ó dáa wọ́n sòótọ́ nítorí kálẹ́ lómi ni yóò parọ́ yóò ní ìyàwó kan ló ní o yóò mọ̀ ṣe bí oníyàwó kan kò sì mọ̀ pé lọ́kàn rẹ̀ ìyàwó mẹ́ ló wà lọ́kàn rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin lórí bẹ́ẹ̀ tó jẹ́ mẹ́ ló wà ń ta wọ́n fi Kristẹni bojú ẹ̀yọ kan wà lé kọ́lọ́ ń sànù wà. Àti ìyá mi Janet Adébẹ̀rẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n ẹ̀yin gan ẹ̀sọ̀ wọn sí mi ọmọ mi wọ́n ní ẹkú iṣẹ́ ọlọ́mọ ìlú o wọ́n ní lórí ọ̀rọ̀ pásítọ̀tì òṣìṣẹ́ ìjọba ìlú yẹn ló ń kọ́ àwọn olóṣèlú bí wọ́n ṣe ń jalè rìbá ti pa wọ́n bẹ́ẹ̀ ni ó ṣe rí àwọn òṣìṣẹ́ àwọn ministry gangan náà ń kọ́ àwọn appointee bọ́n ṣe ń jalè. Mọ́mí Grace olùṣòótọ́ wọ́n ní just imagine àwọn tó ń pa ènìyàn wọ́n wà ní Àbújá ó mà wá ga ọ tí gbọ́ narration VDM lórí ọ̀rọ̀ those doing evils wickedness among Nigerians are even living in Abuja and Nigerian Senate bẹ́ẹ̀ ni gbọ́ lẹ́nu gómìnà wọn lánàá ó kàn yà mí lẹ́nu béèyàn bá ti jẹ gómìnà tán lu yẹn tó ti wá fipò lẹ̀ bóyá tó wá róyè l'Àbújá tàbí inú Senate àwọn náà máa ń padà lọ dábẹ̀rù ẹ wo Rivers ẹ wo ohun tí Wike ń dálẹ̀ ẹ wo Zamfara ẹ wo ohun tí ẹ̀sùn tó fi ń kan Mẹ́tawálé ń bẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ wo Ọ̀ṣun State gan ẹ wo ohun tí cousin olódòdẹ náà rí ń dálẹ̀ bẹ̀ ó rẹ̀ jẹ́ àtúnpadà sọ́dọ̀ mọ̀mọ́ mi Grace olùsòtọ́ wọ́n ní for Madam Janet Damiro wọ́n ní most of them are bad they didn't want to pay Mrs. Janet a gratuity but unfortunately they will cause she has served them diligently been ọ̀dà wọ́n ní àfẹ́sọ́lé ìbò ni o wọ́n ní kì í sọlẹ̀ níyàn mọ́ọ̀mí Stella Odele wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka lẹ́ o mọ́ọ̀mí mú kí wọ́n ní sẹ́ẹ̀rí ó yẹ kí wọ́n gbé kọ́ńtráàtì Kàlàbà yìí fún kọ́ńtráàtì 6 kán lè tètè parí ẹ̀ ó lé olójú kòkòrò àdánìkan jẹ́ 15 trillion ó ti pọ̀jù fún ẹnìkan ẹ̀mọ̀ wò wọ́n ràn àwọn ọmọ Nàìjíríà ní ọmọ nǹkan kan ó di bó ṣe gùn tó yẹn wọ́n gbé fẹ́yìn kan wọ́n sì fẹ́ parí ẹ̀ ní ọdún mélòó
wọ́n mọ̀ nǹkan kan. Mọ́mí Sade Ìbírónkẹ́ àtolórí Sade Lótò wọ́n ní General Bobby mo bẹ̀rí fún yín wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun ayọ̀ ní tiyín nígbà gbogbo àmì àtẹ̀yìn náà wọ́pọ̀lọ́ àwọn ọmọ Ìgbò kò pé mọ́ o nítorí wípé wọn kò mọ orísun wọn mọ́ àwa kò fẹ́ wọn láàrin wa o ẹ̀rẹ̀ sọ fún Ọọ̀ni of Ifẹ̀ bẹ́ẹ̀ o Yorùbá nation no going back àyàkúsí ọpọlọ ire o wọ́n tẹ̀lé ọ̀fíà wọ́n fi nǹkan panu sí i. Mọ́mí Mary Odùnúyì wọ́n ní àwa Ìjẹ̀bú rèé o kò sí culture tẹ́ lè fi wé Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan Mọ́mí Mary tèmi nìkan. a ṣe púpọ̀ ọdún láṣẹ Ìdùmarè ìrọ̀rùn adébá gbogbo wa ní ilẹ̀ Yorùbá tiwa ìyá mi Olúwa ṣe ọmọ màmá yìí ní rírí o a ò ní sọmọnù láṣẹ Ìdùmarè Yorùbá nation ní àgbẹ́kẹ̀lé ní kíákíá wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kò nǹkan panu ránṣẹ́ o ṣébìrìpọ̀ wà ń bẹ́ẹ̀ wọ́n bú sẹ́rìn ayọ̀. Mọ́mí Táwà Kálítù mo bọ́ Ọlọ́run dúró Táwà Kálítù Àbíkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run yóò máa bá wa ṣe àmì o a kó àṣekù ọdún o ẹ̀mí wa yóò sí ọ̀pọ̀ rẹ̀ láyé àti láàyè ire àmì o ẹ má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì ti sọ pé ọdún yìí ọdún àṣírí títún ni a ò tí ì rí nǹkan kan ọ̀pọ̀ ń bọ̀ lẹ́yìn láti California. Mọ́mí ọdún àṣírí tuntun náà kọ́nà pé ẹ ti gbàgbé last year ni a ti wọnú 2025 2024 náà pè ní ọdún àṣírí títù 2025 yìí èmi wàá mọ ọdún tá a lè pè báyìí o torí ọ̀pọ̀lọpọ̀ wòlíì náà ló sọ̀rọ̀ a lè kọ́rọ̀ wọn jọ sójú kan. ẹjẹ́ àdọ́dọ̀ bá mi Isaac Strong Tower wọ́n ní Afẹ́nifẹ́re must change that Yoruba valuable expression to something different. That name is a scam and deceptive just to make people consider them relevant to the well-being of the society. Can they mention one good thing they have contributed to humanity since inception? Mọ́mí Ìyáàfin Fáláì wọ́n ní Àyà àti Bobby orí ìbejì àjẹ́ kí wọ́n rí Kẹ́hìndé wà mí o ilẹ̀ gbọ́rọ̀ Olúwa tí Kẹ́hìndé bá sì wà lórí ilẹ̀ alààyè wọ́n ní tí Kẹ́hìndé bá sì wà lórí rẹ̀ ọba tí ó ṣe àwárí àké tó bọ́ sínú omi odò bẹ́ẹ̀ ni o igi lásán ẹ̀ka igi lójú sódò àké sì float mi ò gbọ́rí kí ó ṣe àwárí Kẹ́hìndé o Yorùbá nation no going back wọ́n tẹ love sí a from Canada. Ìyá mi Stella Odele ní ẹjọ́ o ní London yìí tí o bá rí nǹkan ní ilẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ kó yá mú lọ fún wọn láì jẹ́ bẹ́ẹ̀ tó o bá fi síbì kan wọ́n á ní o fẹ́ mú lọ ní especially tó bá jẹ́ trap immediately kó hand it over any 20 minutes later wọ́n lè fi sáàkì èèyàn London ló sì ti ṣẹlẹ̀ ọ̀gá o. At Jesus is Lord mẹ́fà ni wọ́n ní rìkísí tó dà wọ́n pọ̀ dọ̀rẹ́ òun náà ló dà wọ́n pọ̀ ló tú wọn ká o. Gọ́vnà Ambode kí ló ṣe fún bàbá olódò dẹ mọ̀kànmọ̀kàn lóye nǹkan o bàbá manipulation ni ààrẹ wa gbogbo wọn ní ṣe ààrẹ bí ààrẹ fún ṣe ààrẹ Ambode ṣe ààrẹ eléyìí náà tún ti ṣe ààrẹ báyìí bóyá tọmọ wọn bá wá dórí oyè mo kàn ń sọ ni o bóyá náà ò ṣe ààrẹ bàbá ṣe ọmọ ṣe bàbá àwọ̀ àwọn tán fojú ara wọn rí. Mọ́mí Dorcas Odolúwa tún mi ṣe àjọ̀dún tolúwa ní o àní yẹ̀ṣẹ̀ wọ́n ní onígbéraga ní Aláàfin pẹ̀lú àtìlẹ́yìn Fúlàní Ọ̀yọ́ ìjọba Èkó ló ń ta seaside fún Dangote ìbèṣe etc Dangote gbìyànjú láti ra Ondo State seaside 15 years ago ṣùgbọ́n wọn kò tà fún wọn rà lóòótọ́ ni kì í mọ̀ sí pé wọ́n mọ̀ lease ẹ̀ fún yín rà ni o Ọbásanjọ́ náà try bitumen Ondo kò gbà fún kí Ọlọ́run tètè fún wa ní Odùduwà nation wa nítorí wípé ànító àti àjẹsẹ́kù wà fún wa from Providence Rhode Island ṣe ti ẹ̀rí nínú ìrìn àjò Yorùbá nation ìrìn àjò òmìnira tó bá ń sọ Ondo àtèkìtì mo gbé fún wọn Ọlọ́run ọba mo gbé fún wọn tó bá ń sọ Ondo àtèkìtì mo gbé fún wọn. ẹjẹ́ wá sáré dé ọ̀dọ̀ mọ́ mi Yẹmí Ìgè wọ́n ní ìgbà tí ẹ bá ti fẹ́ ṣe àbòsí ẹ̀rín yín máa ń pa mí lẹ́rìn púpọ̀ báwo lẹ ṣe mọ̀ alábòsí ló dá alábòsí mọ́ o àjọ ṣe ni àjọ ń gbé òrùn gbé fìlà ni èmi gbé fìlà délé yín ẹ̀yin náà fi gèlè ẹ gbé borùn ẹ fi pàdé mi mọ́ mi Yẹmí Ìgè yóò dáa fún yín. ó rẹ̀ já sáré tètè dọ̀dọ̀ màámi àti màámi wọ́n ní ìbà ògo Ọlọ́run ló ní gbogbo àgbáyé ti mọ̀ pé ìròmí terrorist tó ń jó ní Nàìjíríà onílù rẹ̀ ń bẹ nísàlẹ̀ omi mo mọ̀ tó láìkè owó yìí àwọn ọlọ́jẹ̀lú Nàìjíríà ní wọ́n ní ẹ̀mí ènìyàn kò jọ lójú gọ́vnà Zamfara tó àṣírí mẹ́ta wálé gẹ́gẹ́ bí agbátẹrù agbésùnmọ̀mí ṣùgbọ́n Tinubu dákẹ́ bẹ́ẹ̀ ni àyà bet mi Tinubu kò ní gbé ìgbésẹ̀ kankan lórí SGF yìí àyà wọn ní kùndùsí o ọ̀gá o wọn ti ẹ body language wọn ò jọ bí ẹni kó máa gbégbèsè lórí ẹ̀ gan látìgbà tí news ti break
VDM náà sọ̀rọ̀ lé lórí mo ní wọ́n mọ̀ wòran ni. Mọ́mí ẹ̀mí ìgẹ̀tún double cross mi ń bí wọ́n ní ẹkú àgbà Ọ̀gbẹ́ni Bob ẹni ẹkú ọmọdé lèmi àárín àgbà mo wà àbí mi náà ti ń ṣe bí ẹ̀yin àgbà ni. Ọlọ́run yóò máa gba ẹnu rẹ sọ̀rọ̀ jáde àmì ohun wọ́n tẹ lọ́ọ̀fù sí mi o pé mo ti ń ṣe bí àgbà tí mi ò mọ̀ kí n yá padà mọ́ ṣe bí ọmọ kékeré mi ò yún ní òjò dùn. At Adetunji Gold wọ́n ní Ọ̀gbẹ́ni Bob ẹ kú iṣẹ́ ọpọlọ o Ọlọ́run ló ń ṣiṣẹ́ rẹ̀ kì í ṣàwọ̀ àwọn ọmọ kankan ń parẹ́ o Ọlọ́run ló lògo. Bá mi fọlọ́run sọ́ta nímọ̀lá kò sẹ́dá kan jàre bá mi orúkọ yìí ó jinlẹ̀ gan wọ́n ní Ọ̀gbẹ́ni Bob ìbá gbé sí wọn létí àwọn tó pe ara wọn ní Afẹ́nifẹ́re ọ̀rọ̀ wọn kò yé ara wọn gan mọ́ o àwọn kan lónìí regional government tó bá dọ̀la wọn á ní wọn Nàìjíríà ǹjẹ́ wọ́n ti ẹ̀ mọ inú odó tí wọ́n fẹ́ da ọ̀run lásìmọ́ báyìí ṣé comedian ni wọ́n ni wọ́n para wọn lẹ́rìn torí mọ́ comedian jù bẹ́ẹ̀ lọ́gà àwọn èèyàn rẹ́rìn sọ̀rọ̀ wọn wọ́n tẹ́ lọ́ọ̀fù sí ya wọ́n kó nǹkan panu sí wọ́n sì ń fi yé wa wípé ká dúró tolúwa o mọ́ kánjú o. Àtìmọ́mi Adésọlá Ọládèjì àtàródò àti tòmátì múrí ọ̀dà ń bọ̀ ń bẹ̀ wọ́n ní Babangida ẹlẹ́nu wíwọ́ ṣé gbogbo àwọn ẹni tí wọ́n pa ní ìgbà tí ẹ wà ní ìjọba àmúwọ́ Ọlọ́run náà ni àtàródò àti tòmátò àwọn ẹni tí ẹ ti pa jẹ wọ́n ní kẹ́ ẹ fi ṣe wọ́n jẹ. Mọ́mi Adésọlá ẹ̀ ojú yín dànù. Ó dá àwọn ẹ̀jẹ̀ àdọ́dọ̀ ìyá mi Elena Oyenubi wọ́n ní ẹ̀wẹ̀ só Ọ̀gbẹ́ni Bob ẹ̀wẹ̀ só wọ́n ní àṣẹ gba yìí ní tiwa àbí ní tiwa Ìjẹ̀bú bẹ̀rẹ̀ láti Jíbó bẹ́ẹ̀ náà ni láti Jíbó tí ó fi dé Kétu bẹ́ẹ̀ ni láti Kétu títí tó fi dé Ìjẹ̀bú Òde bẹ́ẹ̀ náà ni Ìjẹ̀bú Òde Ajagbalúra dárúkọ Ìkòròdú bẹ́ẹ̀ náà ni ọmọ àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ o àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ ní Ìjẹ̀bú Òde ẹ̀wẹ̀ só orin ni mọ́ mi ń kọ́ wọ́n ní kílẹ̀ mi ṣe lóko tẹ́ẹ̀fì di òru ọ̀gànjọ́ lẹ́gàn ọmọ alára ẹ̀wẹ̀ só Yorùbá Nation now from DFW Texas ó dá àwọ̀ ẹ̀ṣẹ̀un yóò dá fún yín gan ni. Báàmí Adétáyọ̀ Adégẹyè wọ́n ní ó Bobby ọ̀rọ̀ wo ló wà lẹ́nu Babangida gbogbo ilé ẹ jẹ́ ká kìlọ̀ fáwọn ọmọ wa orí wọn kò ní gbàbọ̀dé wò lórúkọ Olódùmarè ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from Newark New Jersey USA wọ́n tẹ lọ́ọ̀fù sí abẹ́ náà ni wọ́n kó nǹkan panu ránṣẹ́ mú fẹ́rọ̀wẹ́lẹ́ ká mẹ́sẹ̀jì bàbá wa ni. At Ọlánrewájú Adéọlá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà gbé wa débẹ̀ àyà tí kú mi rànà tí kù yò a kú weekend Nàìjíríà kìkì rọ Yorùbá Nation no going back wọ́n kó fúlà ránṣẹ́ nǹkan panu wọ́n fi lọ́ọ̀fù wọ́n fi signature ẹ̀. Báàmí Adétáyọ̀ Adégẹyè wọ́n ní kò sófin ní ìlú Nàìjíríà mo ti sọ pé ìjọba Nàìjíríà mọ̀ nípa agbésùmọ̀mí Àbásà ti sọ bẹ́ẹ̀ ni Àbásà ti sọ wípé ìwà agbésùmọ̀mí ogun agbésùmọ̀mí tó bá ti kọjá ṣé 1 week ni àbí 3 days ó níjọba lọ́wọ́ nú ẹ̀. Mọ́mí Dorcas Jalo láti Netherlands wọ́n ní brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby mọ́mí òun kí mo gbọ́ pé Ghana àti Morocco ti fọwọ́sowọ́pọ̀ fún visa free ó dáa fún ọ náà nù o wọ́n mi Morocco wọ́n lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Nàìjíríà báwọn torí wọ́n mọ̀ wípé ọmọ Nàìjíríà kò síbi tán ìfẹ́ wọ̀. At Victoria Bádéjọ ọmọ mi dáadáa wọ́n ní ìbá ìfẹsowọ́pọ̀ èyí tó lágbára o ọmọ wa ò ní sọnù lágbára Ọlọ́run a pé ìmúra Ojúde Ọba o ti bá wa láyé o ti bá wa láyé my husband will be attending tomorrow wow kí ẹ bá mi kí àyà ọkọ àwọn sweet 16 wọ́n tẹ lọ́ọ̀fù sí ẹ kí dádì fi kíní ránṣẹ́ sí àwọ̀ tó bá fẹ́ ká lò lórí bí o ẹ bá ń tẹ̀ ránṣẹ́ sórí WhatsApp kẹ́ ẹ̀ sì jẹ́ kí n mọ̀ pé ẹ tẹ̀ ránṣẹ́ torí mò ń sá fún WhatsApp mi ni wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọ́n fi flower sí láàrin àti dọ́dọ̀ At Ọlárewájú Adéọlá lọ́dọ̀ yín padà wọ́n ní a kú ọdún àná owó ẹ̀yin mùsùlùmí alálàáfíà nìkan náà ń kí o kò sọ̀rọ̀ kò ní jàgíjàgan o àárín wa ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé o ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe bá yànnà náà àwọn alálàáfíà àárín wa bẹ́ẹ̀ náà ni Báàmí Akínyẹmí òní wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé wòlíì ní ẹni Báàmí kí lẹ rí báwo ló ṣe mọ̀ pé mò ń yọjú wò ẹ̀ èmi gan ò mọ̀ pé orí mi lágbára Ọlọ́run mò ń retí ọjọ́ tí gbogbo wa máa péjọpọ̀ sójú kan láti àríyá ọdún Bobby àbẹ́ẹ̀rí nǹkan àbí ọdún àyá ni ká pé ó wù mí Ọlọ́run á gbà fún wa bá mi kí gbogbo àwọn èèyàn wa lórí ètò ìpàdé wa bí oyin Òní Akínyẹmí from Kansas City USA ẹ wò èmi gan jókòó lọ́jọ́ tí mo rò pé ọjọ́ kan sí
sáà ṣẹlẹ̀ kí gbogbo wa tá a wà lórí ìkànnì kákórajọ kọ̀ síbì kan ibo ni ká mú location bo ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi padà mọ́ mi Elena Oyenubi wọ́n ní don't mind Reno, he is looking for appointment. Reno is always like that. He ran away to come and cajole Baba Tinubu. Ohun tí Reno máa jẹ ló ń wá alábòsí ní gbogbo alámọ̀. àti dọ́dọ̀ at Oyeniyi Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ ọmọge Yorùbá Nation a reality capital letter náà kọ́ ò ká wọn lára. ẹ kú iṣẹ́ ọpọlọ Yorùbá Nation a reality wọ́n tún kọ bẹ́ẹ̀ ni àṣẹ́gun ẹ kú iṣẹ́ olúwa John Oyeniyi from Easton Texas wọ́n tẹ love sí àwọn wọn kó nǹkan panu sí láàrin ẹ̀sìn ṣeun bàbá mi o a reality ni ó ti di dandan ó ti ṣeé ṣe láṣẹ Ìdùmarè. At Lara Olabode wọ́n ní facts and statistics needed please 70k with HIV in a popular Igbo land city we need proof. àmọ́ retí proof àwọn náà ò ṣiṣẹ́ ìwádìí wa lé lórí ṣùgbọ́n ó ní hospital tó ń lọ oníbẹ̀ náà ti sọ fún òun bóyá òun náà bóyá kó má jẹ́ pé torí tó jẹ́ kán sọ fún ìyún lágbára ẹ̀ já wá dọ́dọ̀ ìyá mi Tóyìn Adéoyè wọ́n ní ẹ kú ètò ibà kéde ìròyìn fún gbogbo Yorùbá Nation káfàtà ibà lẹ̀ jẹ́lẹ̀ rìpọ̀tẹ́lì ibà fayọ̀kọ́ tí ibà ganu sí ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó gbé wá ibà mọ́ mi mọ́ kí mi délẹ̀ ni ibà gbé wa débẹ̀ tó confam wọ́n thumb up another one is a counterfeit wọ́n bú sẹ́rìn ayọ̀ yóò ní dìbànújẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n kó flower ránṣẹ́ wọ́n sì fi lọ́ọ̀fù wọ́n fi ṣe òǹtẹ̀ rẹ̀ Yorùbá Nation no going back ìyá mi Tóyìn Adéoyè yóò dà fún yín. mọ́ mi Dorcas Jalo wọ́n ní brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àti àyà máa fi èbìrìpò ránṣẹ́ sí yín kí ẹ fi panu kí ẹ tó lọ fún Ojúde Ọba wọ́n bú sẹ́rìn ayọ̀ mo lè wá torí ẹ̀ wá Netherlands kí n wá gbà kí n sì kó ń bẹ ìṣẹ́jú kan bẹ́ẹ̀ náà ni at Vision Wonder wọ́n dán lóhùn wọ́n ní èbìrìpò ṣáá Ìjẹ̀bú proper Ìkọ̀kọ̀rẹ́ Ìlédè ńkọ́ please tell me where your pavilion is so that I can come and ganu sí ní Ojúde Ọba bẹ́ẹ̀ bá ti kúrò ní pavilion ẹ fẹsẹ̀ kan dé pavilion bọ̀dà wá sí ọ̀nà kẹ́rẹ̀ ganu sí proper bẹ́ẹ̀ ẹ jẹ́ àdọ́dọ̀ Alábábalógun bá mi ní kí Sanwó-Olú máa ronú pàṣán tí Tinubu fi náà ń bọ̀ dé fún òun náà fi na ìwọ náà o ó ga o. mọ́ mi Grace Olùsọ̀tọ́ ogun díẹ̀ sùnmọ́ àkàdé ẹ̀mẹ́ wọ́n kàn ń fayé àwọn ọmọ Nàìjíríà arúgbó ni wọ́n ń fi wọ́n jẹun wọ́n gbafẹ́ nítorí wọ́n mọ̀ pé òpònà àpọ̀dà ní ọ̀pọ̀lọpọ̀ wọn gbogbo wọn kọ́ tí kò bá ṣe arákùnrin yìí báyìí irọ́ yìí ìbá má jà rárá ọjọ́ wo ni a máa bọ́ lọ́wọ́ ogun irọ́ olè àti ọ̀dájú burúkú tí àwọn ọ̀jẹ̀lú Nàìjíríà ní báyìí kí ló dé tí wọn kò ní ẹ̀mí Ọlọ́run ń bọ̀. wọ́n nígbà tán mọ̀ pé àwọn èèyàn wọn ìwádìí ìjọba wọn bá ti kọ́ fún wọn náà ẹ lọ gbéròyìn jáde wọn á gbé ẹran ṣùgbọ́n ayé ìgbà yìí ti yàtọ̀ o ayélujára oko bá wọn. ẹ já lọ́dọ̀ mọ́ mi Josephine Aláwìyé wọ́n ní ó bí àti àyà ọ̀pọ̀lọpọ̀ ọdún la ó máa ṣe láyà mí o ọwọ́ díẹ̀ ni ara ń fẹ́ gọ́vnà Jídé Sanwó-Olú sún sẹ́yìn kò fẹ́ gba àbùkù mọ́ ní o Yorùbá Nation no going back jáde kúrò lọ́wọ́ àwọn amúnisìn òṣèlú Nàìjíríà eré o wọ́n tẹ lọ́ọ̀bù sí abẹ́ náà ni wọ́n kó flower sí láti London. Kólódégbòde Abílà kólódégbòde Abílà kólódégbòde Abílà. ó rẹ̀ káàbọ̀ padà wó lójú ọjọ́ gbogbo ìgbà tí ẹ̀yin fi ń ka kọ́mẹ́ǹtì èmi ń wo mo darapọ̀ pẹ̀lú Ojúde Ọba ni o mo ń wá pavilion Alhaji Wasiu kí n lọ ganu sí ẹ káàbọ̀ sí dáadáa ní ìyá wa Dorcas Jalo èyí náà ṣe pavilion ní Netherlands mo mọ́ wá kan ti ẹ̀sọ́ mo mọ́ wá Victoria Bàdéjọ wọ́n ní dádì lọ wọ́n náà lọ ganu sí Ojúde Ọba mo ní yóò dáa fún bàbá ọkọ wọn ni ìyá wa Victoria Bàdéjọ ó dẹ̀ káàbọ̀ padà ẹjókòó dédé ẹjókòó dáadáa kẹ iṣẹ́ yìí náà wọṣọ ọdún bí mo ṣe wọ̀ ẹ má lẹ́ẹ̀ jáde nílé owó ẹ̀yin tẹ́ẹ̀ bá jáde owó ẹ̀yin ará diaspora tẹ́ẹ̀ gbogbo ẹ̀yin ti diaspora tẹ́ẹ̀ ráàyè lọ ó yá ẹ rè múra pápápá ẹ̀ ṣe ní múra ẹ múra ó yá káwá wọn wọnú àkójọpọ̀ òròyìn lọ ẹ wá nǹkan panu ẹran léyà kẹ ẹ mọ yájẹ bẹ́ẹ̀ náà ni kẹ ẹ mọ mú nǹkan lé bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Ìjẹ̀bú ń retí Ìjẹ̀bú state ìpínlẹ̀ Ìjẹ̀bú èmi mọ̀ pé yóò ṣe é sí torí gbogbo àwọn tí wọ́n wà nínú kọmitì yẹn àjọṣepọ̀ wọn pẹ̀lú Olódòdẹ ó múnádóko ó sì dáadáa ẹjọ́ ọmọ ìlú wo ni Sanwó-Olú sọmọ Ìjẹ̀bú ni.
bàbá ti ẹ̀rí lẹ́kọ̀ọ́ ní ìsìn ṣe bóyá rí ń jẹ̀bù sanwó-olú kan dákẹ́ lọ gbọ́nrangandan ẹjọ́ o I'm concerned. Ó dá àwọn alákọ̀ọ́kọ́ bẹ̀sẹ̀ tí ń bá wa pín ẹ bá pín fáwọn olólùfẹ́ yín kẹ́ ẹ ní ìròyìn tàṣálẹ́ yìí. It is called Iléyá/Ojude Oba edition. Mo jọ pé bàbá wa òbí Ebenezer òbí náà garu sí máìkì wọ́n lè kọrin bẹ̀. Ó rẹ̀ káàbọ̀ padà alákọ̀ọ́kọ́ ti Reuben Abati láàfin wọn síde níbi tá a ti ń gbọ́ pé Reuben Abati ti bínú tán o ó sì ti dọ́gbọ́n ó kàn yọ sọ ni wọ́n ní wọ́n fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ torí wọ́n sọ wípé àwọn ò ráàyè ti bọ̀dà lérè agbẹnusọ wípé àwọn ò bá lẹ́jọ́ pọ̀ ó kéré sáwọn jọjọ sínú àwọn nínú ẹni tí àwọn ọmọ bá tàkùrọ̀sọ táwọn ọmọ dáhùn sọ̀rọ̀ rẹ̀. Wọ́n ní Reuben Abati táwọn náà jẹ́ former presidential spokesperson sí ààrẹ ìgbà kan tán sì tún ṣiṣẹ́ ní Arise TV báyìí. Wọ́n ní wọ́n ti deny gbogbo ọ̀rọ̀ tí Lérè Ọláyínká tó jẹ́ media aid fún FCT minister Nyesom Wike tó wá sọ ẹ̀sùn tó fi kàn wọ́n lórí ẹ̀rọ ayélujára. Níbi tó ti fẹ̀sùn kàn wọ́n wípé Dr. Abati àtìyàwó wọn kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wọ́n tẹ̀léra wọ́n fi ṣe ọ̀lẹ́ńtẹ̀ láfàá wọ́n ní wọ́n ṣe bámbíà lásìrí ààbò wọ́n lè soliciti fún owó ní ọ̀dọ̀ ọ̀gá àwọn ńgbà kan Wike pé wọ́n rè é ganu sí. Ó ní sọ wá yẹ kí wọ́n máa sọ̀rọ̀ sí ọ̀gá àwọn yìí tán ti gba ìrànlọ́wọ́ lọ́wọ́ rẹ̀ tó ti ṣàánú wọn rí. Wọ́n ní Dr. Abati òṣìṣì ńlé amúròyìn wá fún yín ṣùgbọ́n dàdá òléjà ó láàbúrò tó gbójú ni torí kíní ọgbà kan sọ̀rọ̀ sí Dr. Abati torí òun náà fira rẹ̀ sípò yẹn pé bó bá wá sí station àwọn tó ń sọ̀rọ̀ sí ìkànnú àwọn tó ń sì mọ̀ pé òun nífẹ̀ẹ́ òun gan dénúdénú ìyẹn Rufai pé Lérè gan kò fẹ́ rí mi rẹ̀ látọ̀ torí wọ́n ti gbéná ojú ara wọn rí òun náà ló rán Rufai sílé lọ́jọ́ sí tó ní Animal Kingdom ní Rufai pé ibẹ̀ ni kọ́ọ̀sì tó ṣe pé kí ló ń wá nínú journalism. Rufai yẹn náà ló wá ń bá sọ̀rọ̀ wípé ó ti ẹ̀ dáa ó mọ̀ pé Rufai gan rẹ̀ rò rẹ̀ sínú ni Rufai dáhùn ó dìjà ó ti ẹ̀sọ́ olóhùn òfẹ́ bá dúró Rufai sọ̀rọ̀ ó lẹ́ranko ni. Arábìnrin ẹnì kejì Rufai ló wá ń bá sọ̀rọ̀ pé kó bóun sọ̀rọ̀ jàre pé òun lè yàn pé àmọ́ ni bọ̀dá yìí náà ọ̀rọ̀ ẹnu yín kí ló dé tí gbogbo yín ò ní àmọ̀mọ́ra báyìí gbọ́ ẹ̀yin olórí kí ló tẹ̀ lámọ̀mọ́ra báyìí kán sọ̀rọ̀ sí yàn kẹ́ ẹ mọ́ lè rárá gbà àgbà ní rárá gbà nǹkan sọmọdé gbogbo yín ni sọmọ ọwọ́ ni yín a sì wọjú orí yín náà ẹ jùlọ àwa yìí lọ kí ló dé tẹ̀ rárá gbà nǹkan tó yẹ pé orí ẹ sì mọ̀ pé kámẹ́rà wọn ga kámẹ́rà síwájú yín ni ẹ sì tútukútu wọn ìpè yàn lánímà ní orí kì nígbà tí ì ṣe pé Rufai ìpè yàn lánímà bó ti yẹ pé Rufai náà tí ẹ náà ẹsẹ oní lọ́wọ́ bí ṣe máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn bí ẹni pé òun ló kó wọn wá ló kó wọn jọ ni ṣùgbọ́n àwọn politician Nàìjíríà àwọn náà wọ́ra wọn lẹ̀ níbẹ̀ àwọn ni báwọn bá bí wọ́n bá wọn ní sóòótọ́ ọ̀rọ̀ wọ́n mọ̀ pẹ́nu mọ́rọ̀ ni wọ́n máa bẹ̀rù Rufai mí inú wọn torí Rufai náà ṣe lè lọ Arise TV mí ò wù kó náà fi jọ bẹ́ẹ̀. Kí wá ní bọ̀dá Abati sọ wọ́n ní I have never approached Minister Nyesom Wike to beg for money capital letter lọ́kọ́ wọ́n ní that is a lie wọ́n ní rọ́ ní Lérè ń pa mo ní kò tán lójú kámẹ́rà wọ́n lẹ̀ wá parọ́ ni o wọ́n ní kẹ́ mẹ́rin jáde ẹ mú receipt jáde o ó bá jẹ́ wípé ẹ kọ invoice fún wọn àbí bẹ́ẹ̀ bá tọrọ kìíní dọ́dọ̀ èèyàn bóyá kámẹ́rà wà bóyá invoice wà bóyá ẹlẹ́lẹ́rìí wà mo sì mọ̀ pé kò sójú Lérè nígbà náà ọ̀gá rẹ̀ ni ó sọ fún un tí ò sójú rẹ̀ tí wọn náà wá ń sọ bí ẹni pé kìíní padà Lérè náà ẹ̀ gúfù. wọ́n ní if anyone including an ex-partner went to him under false pretense to solicit funds in my name I place a clear disclaimer the statement reads bó ṣe sọnù pé ẹni tó jẹ́ ex-partner òun àwa àmọ́ bóyá partner in crime torí wọ́n fẹ̀sùn crime náà kàn wípé wọ́n ní crime kan pẹ̀lú EFCC nígbà náà àwa àmọ́ torí bá ṣe mọ́ fi sí ẹnu pé partner in crime àwa àmọ́ bóyá partner bóyá ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ kan tó fẹ́ yàwó wọn torí partner pín sí business partner wà ẹni tó ẹjọ́ jẹ́ marriage partner wà partner pín sí oríṣiríṣi ṣùgbọ́n wọn fún mi là wọ́n kàn ní ex partner ṣùgbọ́n tó ọmọ Nàìjíríà ń gbé kiri ní ìsinmi pé wọ́n ní bóyá ẹni tó fẹ́ tẹ́lẹ̀
tán fẹ́ra wọn mọ́ bóyá òun ló lọ lórúkọ wọn lọ́dọ̀ Wike tàbí kó jẹ́ bóyá partner in business àwọn táwọn jọ jẹ́ agbẹnusọ ààrẹ kì í ṣe agbẹnusọ kan làárẹ̀ mọ́ ní bóyá yẹn ló lọ forúkọ wọn gba nǹkan lọ́dọ̀ Wike àjọṣepọ̀ sáwà láàrin wọn wọ́n fi díẹ̀ múlẹ̀ wọ́n ní such actions were not authorized by me anybody torí ìgbó lọ́wọ́ Wike o wọ́n ní Wike reserves every right to call out anybody tó bá gbowó lọ́wọ́ ẹ̀. wọ́n lẹ́lẹ́kejì wọ́n ní Abati denied political intertwined with Amechi torí RS lọ́fi kan wọ́n nù pé ó ń ṣe agbẹnusọ fún Amechi. ó ní I am not Rotimi Amechi's spokesperson nor do I have his phone number that is fabrication. pé òun ò tiẹ̀ ní phone number Amechi. I was not absent from the Monday show on Friday to avoid any discussion. I was engaged at a pre-scheduled book review for Oprah Benson Live and Legend, a 550-page publication by Dr. Udu Yakub. It was an honorable intellectual commitment. Orí ilé sọ wípé ilé iṣẹ́ Arise wọ́n ṣe o tí wọ́n ti jẹ́ kí Dr. Abati wà ní orí síìtì láti interview òun torí ìjà yẹn ò bá pọ̀ ṣùgbọ́n pápápá náà ní Rufai ló ti di bọ́ǹkì ẹ̀rù pé kò rí bẹ́ẹ̀. Dr. Abati rèé engage ń bòmí ni wọ́n wá láwọn dúró déédéé àwọn dúró lórí ẹsẹ̀ àwọn lórí gbogbo táwọn bá sọ nípa Wike pé àwọn ló rúdù náà ni ó bàjẹ́ náà ni pé is a public officer occupying a public office he is and should remain pé ibi tán bá fi ẹlẹ́mọ̀sọ̀ sọ ní sọ ibi tí ààrẹ Tinubu fi sí ni kó dúró sí kó yẹ mọ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ kó mọ́ rò pé ojú owó èèyàn lọ gbogbo èèyàn ní sọ̀rọ̀ sí pé kó sì mọ́ retí pé àwọn táwọn fi sípò torí owó àwọn wà lára àwọn tí wọ́n ń gba owó orí wọn tí wọ́n fi ń san owó Wike owó oṣù rẹ̀ pé ó lè ní obligation ó lè ní loyalty sí ọ̀gá rẹ̀ lóòótọ́ ṣùgbọ́n gbogbo owó tó bá ná fún àtẹ́lẹ̀ tí bí ń ṣe project tí ní òní Mr Project owó aráàlú ni o pé kì í ṣe personal owó Tinubu owó aráàlú owó Nàìjíríà ni so ọmọ Nàìjíríà lè béèrè bóò náà sì rìn bóò náà sì náwó kó àmọ̀mọ̀ fọwọ́ lálẹ̀ fún ọmọ Nàìjíríà kankan mọ́ bó bá sì ń gbéraga pé òun Mr Project ọmọ Nàìjíríà ló hẹ́n níbú ẹ̀ tó fi lè gbéraga débẹ̀ àwọn ọmọ Nàìjíríà ló sì fi sípò nítorí ẹni tó ọ̀gá rẹ̀ ló yàn sípò lóòótọ́ sí mẹ́ni tó fi ọ̀gá rẹ̀ sípò ọmọ Nàìjíríà ló yàn ọ̀gá rẹ̀ ọmọ Nàìjíríà ló yàn ọ̀gá rẹ̀ sípò pé ká nílò òyìnbó ni pé òṣìṣẹ́ ló yẹ kí ọ̀gá rẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí president gẹ́gẹ́ bí ààrẹ òṣìṣẹ́ ló yẹ kó jẹ́ servant kan ló yẹ kó jẹ́ sọmọ Nàìjíríà tó yàn sípò pé Nàìjíríà náà ti mójútó àwọn ọmọ tí wọ́n yàn sípò ó ní nídìí èyí nobody in public service is above accountability ó ní lórí ẹ̀sùn sì fi kàn wípé òun gbowó ẹ̀wọ̀ Dànsúkì EFCC wàá mú un ó ní ara ó ní kán rẹ̀ ìbéèrè ó ní ọ̀gá EFCC ńgbà náà ṣé mọ́làgó àbí kí náà jẹ́ ńgbà náà ó ní ó padà bẹ̀ òun wípé àṣìṣe ni o olódà Ọlọ́run ló ní irú nǹkan báyìí náà ṣẹlẹ̀ àwa fẹ́ ká mọ́ gbọ́ gbogbo kìíní afẹ́ kẹ́ mọ́ tú àṣírí ara yín síta afẹ́ kẹ́ mọ́ fọṣọ ọ̀dọ̀tí yín níta gbangba. bẹ́ẹ̀ náà ló sọ ọ́ ní lórí owó kan tó tún fi ẹ̀sùn ẹ̀kan òun tó ní í ṣe pẹ̀lú Burújí Kàṣámù tárántí tó kú ìgbà COVID kan lóun náà kú ni ó ní ó ṣe kókó kó mẹ́nulé allegation tí wọ́n fi lọ òun ní court of law ó ní Kàṣámù ó ní wọ́n convict ẹ̀ wọ́n dájọ́ fún un pé ó jẹ̀bi ó ní Nàìjíríà àti labroad ó ní nídìí èyí ikú ló fi ṣàgbà wọn ó ní so òun tẹnu mọ́ wípé gbogbo unproven accusation tí wọ́n fẹ́ máa fi accuse òun torí pé ẹni tó ń lè pè gẹ́gẹ́ bí ẹni tó ń lè pé kó wá jẹ́rìí òun gẹ́gẹ́ bí olùjẹ́rìí ti kú wípé kán jọ ọ̀kan lọ gbẹnu dákẹ́ o ó wá dúpẹ́ lọ́wọ́ Òsèní àti arábìnrin Mùntírì tí wọ́n jọ stand tall lórí professionalism wọn tán gbà kí bọ̀dà lérè kan yẹ̀yẹ́ àwọn ó dà àti fún yín lábọ̀ ti Dr. Abati àwọn àmọ́ òwò bóyá àwọn náà wọ́n ra ìgbanu sí máìkì torí wọ́n kọ àkọọ́lẹ̀ nílé àti ìrì fídíò rẹ̀ àmọ́ bóyá mo mọ̀ pé wọ́n sì fídíò bóyá ọ̀rọ̀ ó sì pa wọ́n pọ̀ lọ́jọ́ kan àmọ́ wẹ́jà kó bẹ́ẹ̀ já sáré dé ọ̀dọ̀ ààrẹ Tinubu kí ló ń ṣẹlẹ̀ gangan pẹ̀lú bọ̀dà Adeleke tá à ń gbọ́ wípé ọ̀rọ̀ wọn ó ń jọ bí ẹni pé ó ń wọ̀ o every corner tí ààrẹ Tinubu bá rìn sí bẹ́ẹ̀ náà ni Adeleke rìn sí o eléyìí tó tún wá irin tó pa wọ́n pọ̀
òun náà ni lẹ́nu àwòrán tẹ́ ń wò yìí tá a ti ń gbọ́ wọ́n ní ẹ̀rù ń ba àwọn APC kí ní ń bà yín lẹ́rù àbí èmi ò mọ̀ tí ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ẹgbẹ́ yìí o ṣẹ́ẹ̀fì mọ̀sọ̀kan ni síbẹ̀ ilẹ̀ ń wérò síbẹ̀ ilẹ̀ ń wọ́n káwọn èèyàn wá defect ok àwọn ọmọlẹ́yìn lẹ́fẹ́ kan defect káwọn alágbára defect tí Akwa Ibom náà wọ́n ti defect àti ẹ̀gbọ́n pa àwọn kọmíṣánná rẹ̀ ní àwọn ò defect pẹ̀lú rẹ̀ bẹ́ẹ̀ náà làwọn èèyàn tó dìbò fún ni àwọn ò ní dìbò fún mọ́ ṣùgbọ́n ṣé bọ́n ṣe defect yẹn ṣé kò yẹ kán lọ tò lẹ́yìn ni kí ló ń ba ẹgbẹ́ APC lẹ́rù lórí Ìtàdélékè àti ti Sòlúdò inú ẹgbẹ́ kìtẹ̀ ní Sòlúdò ẹgbẹ́ táwọn Ìgbò ń ṣe AMGA wọ́n ní member of all APC Congress ní Ọ̀ṣun àti Anambra State wọ́n ní ẹ̀rù ń bá wọn ń sá kíjokíjo kiri ní o pẹ̀lú bí ààrẹ Tinubu àti àwọn gómìnà méjèèjì bí wọ́n ṣe ń ṣe pẹ̀kínpẹ̀kẹ́ ara wọn wọ́n ní àwọn tínú ń bí ẹ mọ́ sì gbàgbé àná la mú ìròyìn kan wá fún yín wípé wọ́n ń bínú ní Èkó wọ́n ń bínú gan pẹ̀lú ìgbésẹ̀ táàrẹ Tinubu ń gbé pé gbogbo àwọn tẹ́ ń gbà sínú ìkíní ẹ fojú ọmọ ẹgbẹ́ tuntun wò wọ́n kí ló dé tẹ́ mọ̀ fún wọn láàyè nípò gíga ṣé Adeleke ni ó wà á defect táwọn àní ó rè tó ṣé local government lẹ́fẹ́ kó rè é tíkẹ́ẹ̀tì local government lẹ́fẹ́ fún mọ̀ nǹkan kan wọ́n ní ìnọ̀sùn àwọn APC leader kan especially àwọn tó lóyà sí Minister of Marine and Blue Economy mi ò ti ẹ̀gbọ́rú ministry yẹn rí yẹn gómìnà àná tí Adeleke tí ó lùlálùbami àlùbólẹ̀ nínú ìdìbò gómìnà ọjọ́ sí Gbénga Oyètọ́lá tán lò ní cousin Olódòdẹ wọ́n ní inú wọn ò dùn wípé Adeleke ti ń ṣe wọléwọ̀de pẹ̀lú ààrẹ Tinubu kí ló kọ Olódòdẹ bólódòdẹ ó sì kó gbogbo àwọn ọmọ Ọ̀ṣun bọ́n ṣe wọ́n ènìyàn Ọ̀ṣun náà wọ́n lé kiri mú ti ẹ̀gbọ́ ẹjẹ́ ń yọ̀ sọ fún yín wọ́n ní nǹkan méjì ló fa ìjà o eléyìí àzáàbòsí ni ò ṣe ẹ̀bá kámẹ́rà òkè wọ́n lè gbọ́ kódà mọ́ mi yẹmí ìgè wọ́n náà wọ́n ojú mi ní tí bá ti fẹ́ sàbòsí wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ wípé nítorí Sanwó-Olú òun ní Èkó nígbà presidential election lẹ́yìn ìgbà náà tí wọ́n tún wá ń fimú gbóòórùn rúmọ̀ wípé owó Èkó kan ó ń jáde látọwọ́ rẹ̀ rúmọ̀ ní o táwọn bìlífò inú mi ìbádùn tí bọ̀dà Sanwó-Olú ìbàjá tán bá jáde proof ẹ̀ lọ́rọ̀ orí ọ̀rọ̀ aṣímogun ọ̀nà aṣímogun connection tán fi wọ́n ní tó ń dun Olódòdẹ ní ààrẹ wọ́n náà bínú sí gan-an ni o wọ́n náà bínú sí gan-an ni ẹ tó fún mi ní information yìí lẹ́kọ̀ọ́ ní ara àwọn tó mọ bí ṣe ń lọ wọ́n náà bínú sí gan-an ó lè ṣe báyìí nítorí àwa náà ń wò pé kí ló ṣẹlẹ̀ gan tí gbogbo wọn ní problem pẹ̀lú Olódòdẹ náà kí ló lè ṣẹlẹ̀ tí gbogbo wọn ní problem pẹ̀lú Olódòdẹ BRF ní Ambode ní ilé ìtọ́ tó wájú ó ṣe second term ó náà tó dá ẹjá ka ìròyìn ó dá ẹjá dé ọ̀dọ̀ ti Adeleke náà torí Adeleke ò fẹ́ gbà òun náà gbogbo ọ̀nà tí ó fi wín káwọn amọ̀ntádélékè náà sọ fáráàlú àtàwọn ẹgbẹ́ rẹ̀ náà bóyá yóò kó gba àwọn ẹgbẹ́ rẹ̀ lọ́wọ́ sì ní tí gómìnà bá ti defect báyìí wọ́n ní gómìnà automatically ní ó di olórí pátì gẹ́gẹ́ bí ààrẹ Tinubu ṣe jẹ́ olórí pátì chairman yàtọ̀ sí olórí. ní àwọn sọ̀pọ̀tà Adélékè àti àwọn sọ̀pọ̀tà APC lọ́sùn báyìí wọ́n ní wọ́n ti ń gbomi ewúro síra wọn lójú o wọ́n ti ń dìbéètì nípa bó ṣe lè ṣeé ṣe láti jẹ́ kí governor join ruling party. When they express fear of repeat of what happened in Oyo State, where Tinubu pitched his tent with an opposition governor, Seyi Makinde, against the governorship candidate of the party in the 2023 election, Teslim Fọlárin. Wọ́n ní ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Makinde ò kúrò nínú ẹgbẹ́ PDP ṣùgbọ́n Tinubu wọ́n ní ẹ̀yìn Makinde ló wà nígbà náà mo ní tẹ́lẹ̀ ńkọ́ tí Tinubu lẹ́rí tí Wike tó ń dorí àwọn PDP ìrú tó fi ń sáàbù ẹ̀yìn ńkọ́ ẹ̀rọ̀rọ̀ sọ ẹ̀rù wá ń báyìí ọ̀pọ̀lọpọ̀ wọn ló ní Tinubu ọ̀pọ̀lọpọ̀ wọn ni ó ní ààrẹ Tinubu sínú ojú kọ̀rọ̀kọ̀rọ̀ náà wọ́n fi wò pé ìwọ òǹdẹ̀gbẹ́ wa. I want to tell you that if not for the fear of unknown that is disturbing the Adeleke family and the PDP. ṣùgbọ́n àwọn ẹgbẹ́ APC náà àtàwọn lídà wọn ti wá ń sọ̀rọ̀ kò bá kún bèé sí Adeleke pé kí ló ń bò náà lẹ́rù pé àwọn tẹ́ ẹlẹ́rù ń ba Adeleke gan ẹ̀rù ń bò náà pé tí
ó bá tó gbangba sùn lọ́yẹ́ tí òun bá mọ̀ pé òun tó bẹ̀ òun dọ́kùnrin ọkùnrin ládàá pé kó dúró ẹgbẹ́ PDP ẹ̀ kò ní irú confusion wo ló bá gbogbo yín báyìí ṣé bá ààrẹ Tinubu ló ń fìwé pé wọn àwọn náà pèrò sọ́kọ̀ pé tí gbogbo èèyàn bá lè join ẹ̀ àwọn ó sì ronú pé wàá fẹ́ join yín ẹ̀ tún wá ń bá òní ọ̀rọ̀ gómìnà àná Gbóyèga àtàdélékè ọ̀rọ̀ yẹn ló fẹ́ fa wàhálà torí ní ọ̀dọ̀ Sòlúdò náà lẹ́nu ọjọ́ mẹ́ta nígbà tí ààrẹ kò Tinubu kọ́kọ́ kàn sí àwọn èèyàn kan sọ wípé ààrẹ Tinubu ti endorse ẹ̀ làwọn ẹgbẹ́ APC national wá jáde pé bóòlù ààrẹ Tinubu ó sì endorse ẹ̀ tí ìsọmọ ẹgbẹ́ àwọn mo ní sẹ́yìn ti gbàgbé ni n tó mú wíkẹ́ endorse ààrẹ Tinubu tí ò sí ìsọmọ ẹgbẹ́ yín ààrẹ Tinubu lè endorse òun náà ṣùgbọ́n táwa ń gbọ́ ní ìsìn ni ó ń jọ bí ẹni wípé wọ́n fẹ́ fara wọn mọ́ra ẹ fara yín mọ́ra o ẹ fara yín mọ́ra o ìyàwó pẹ̀lú ọkọ rẹ̀ ẹ fara yín mọ́ra ó ń jọ bí ẹni pé wọ́n fẹ́ jẹ́ kí Sòlúdò náà kó kúkú katapọ́ọ̀tì sínú ẹgbẹ́ APC bóyá bẹ́ẹ̀ ni ó wà rí bóyá kò ní rí bẹ́ẹ̀ a mọ̀ wò ó ṣùgbọ́n jẹ́ àwa sáré dé ọ̀dọ̀ ti Rivers ẹ̀rù ń bá àwọn ti Rivers náà wọ́n sì ń kìlọ̀ fún Fubara pé bí ó bá katapọ́ọ̀tì sínú ẹgbẹ́ APC pé kó jọ kó mọ̀ fojú PDP gbolẹ̀ PDP dúró tí ó mo ní wo àwọn náà mọ̀ gbogbo tó bá rí kán dá lára àwọn aráàlú tó kàn ń fi orí wọn tó fi ń fagbọn tó fi ń rúgbó àwọn làánú mi ṣe àánú mi ṣe hàn ṣé wọ́n fojú ara wọn gbolẹ̀ rí lọ́rọ̀ kẹjá náà lẹ́nu bàbá tí wọ́n define democracy tó ń lọ Nàìjíríà wọ́n ní malutocracy bí màálù ṣe ń tẹ̀lé bí Fúlàní ṣe ń fi ọ̀pá kan dá màálù gbàbí mọ́ gbàbẹ̀ wípé táwọn màálù ó sì mọ rọ́gọ̀rọ̀gọ̀gọ̀gọ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni òṣèlú Nàìjíríà tẹ̀sílẹ̀ abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu ní mímọ́ ìbá bá paradì ká mọ̀ tẹ̀síwájú nínú ìròyìn tòní. Who's the leader in Rivers State now? The governor is the leader. The governor is the leader. Yes, he's the leader of Rivers State. So do you see anything to the political leader? Yeah, political leader. He is. All right. So do you see anything to the permutations that he may be planning to defect to the APC? No, what is wrong about that? There's nothing wrong about that, because if a former vice presidential candidate of a party defects. Yeah, there's nothing wrong, but you need to look at the optics. So the optics could be that he was coerced, and this was part of the, I'm just saying optics. Okay, yes, optics, okay. Yes, he was coerced into, I'm twisted in that sense, that this was the only way out, because we've heard all kinds of things. You know, one of the arguments has always been when somebody, quote and unquote, let me use a political term, I made you, in that sense. Yes. Nobody can debate to the effect the role Nyesom Wike played. I don't think that's debatable. No, not at all. And so the issue of leadership becomes contentious. By the party's laws and all of that, of course, the governor is in that sense. So I know that there's also that debate as to who is really the active leader, but that's not even where I'm going to. Yeah. Let's talk about that optics of if he chooses to now join the APC, which he has a right to, nothing stops him. Wouldn't that send you talked about denting the democratic credentials of the president. Isn't that going to further dent? Because it looks like this is the only way, this was one of the ways or the condition to have brought in peace into the state. You know, at this point, we must be realistic. We must have an understanding of the character of the Nigerian politics. I summarized this in a lecture I gave recently. We operate a malutocracy. A malutocracy. What does that mean? It means that just like you lead malus, you say, move this way and you move this way. We don't have political parties anymore in the sense of it. We have platforms for political contestation. But if you say this, why then are you holding the position also that there is nothing wrong with the governor defecting to the APC? No, that is the point I'm making, right? We don't have platforms. We don't have a political party. Sorry, we don't have political parties. What we have is just some kind of platforms that are put together for people to transmit or oscillate from one position to the other. So if we have state governors, formal presidential, vice presidential candidates of parties, just moving on to the extent that even one of the governors even said, if you don't move with me, I will sack you. So there are no ideological events and all that. I had a conversation with a former state party chairman, and I asked him, you've also moved from PDP to this? He said, yes. Okay, what is the first item in schedule this of your party? He said he doesn't know. He does not even have a copy of the party. So what I'm trying to say is that in the interest of peace, Fubara made a statement that he would do anything to bring back peace in the state. And
I don't see it as, Nigerians don't see it as a serious issue that people are defecting, or maybe tomorrow, even Tinubu himself, if he decides to defect to PDP, because that he finds that as a veritable platform for him to contest another. It's not a serious matter. bóyá káàbọ̀ padà o nínú ìròyìn tòní ẹja wá sáré dé ọ̀dọ̀ àwọn dókítà níbi tán ti ganu sí máìkì wọ́n ṣe lálàyé lórí ọ̀rọ̀ IVF. Wọ́n ní ẹ má bẹ̀rù gbọ́ ọmọ tó bá fi IVF bí wọ́n ní kò sí ṣòro torí gbogbo tá à ń gbọ́ nípa gbajúgbajà tí yóò ṣe fọkọ rẹ̀ tán ṣe ẹ̀jà nǹkan ló fọkọ lẹ̀ bóyá ọkọ ló fi ilẹ̀ asámọ̀ pé márèjì wọn ti forí là asámọ̀ pé wọ́n ti dissolve márèjì wọn. Gbogbo tá à ń gbọ́ ni wípé ẹ̀hún torí pé wọ́n bímọ through IVF ọkọ yẹn ò láìkí ọmọ yẹn kò sí oníṣẹ́ ti gbọ́ lẹ́nu ọkọ pé ní tó fà á nìyẹn ní tí mọ̀mọ́ dájà lọ́kọláya lẹ́mọ̀ kọjá bẹ́ẹ̀ àìmọye ọ̀rọ̀ tán ní lè sọ fún third party pàápàá jùlọ tó bá ti ń jọ̀rọ̀ ń bára wọn sùn wọ́n ìsọ̀ o kò sẹ́ni tó lè mọ̀ parí àná parí ìjà ara wọn. Lọ́rọ̀ kan jágbọ̀ lẹ́nu àwọn onímọ̀ wọ́n ní wọ́n láwọn lo nǹkan ọmọkùnrin láti fi produce wọ́n láwọn lo ẹyin ọmọkùnrin nǹkan ọmọkùnrin àti ẹyin tí obìnrin tó bá jáde lára obìnrin ó làwọn ń papọ̀. Wọ́n ní the same thing ní bí a ṣe máa bímọ bí lọ́kọláya ṣe máa kọ́mọ lùbọ̀ àmọ́ nínú ọ̀sà room. Wọ́n ní the same thing ní wọ́n ní the babies wọ́n ní àwọn ọmọ tán bá bí nípasẹ̀ IVF wọ́n normal gẹ́gẹ́ bí ọmọ tí tọkọtaya sun ọmọ wọn tán bí náà ni. Wọ́n wá ń sọ wọ́n ní obìnrin tó bá ti kọjá 35 years wọ́n ní the urgent care ju àwọn obìnrin tó sì wà ní 20s wọn lọ tàbí early 30s tí wọ́n ní ìdí láti bímọ. Wọ́n ní the general rule wọ́n wá ní tabari lọ́kọláya tó ti ń gbìyànjú láti bímọ láti jọ ìṣùgbọ́n tó ń já sí pàbó wọ́n ní kàn gbìyànjú láti ṣe fertility treatment at least kan ṣe test náà. Wọ́n ní kò sí nǹkan kan tó ṣe ọmọ tán bí nípa IVF. Wọ́n wá sọ wípé tí ọmọ 35 years old obìnrin tó ti ń gbìyànjú láti dọlọ́mọ láyé pé kó kọ́kọ́ ṣe treatment tán pè ní pé kó kọ́kọ́ rè yẹ ẹyin rẹ̀ wò nítorí pé bí ṣe ń dàgbà sí wọ́n ní oní ẹyin náà ń dàgbà o mo ní ẹyin náà máa dàgbà àti ẹ̀ wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n ní bí ṣe ń dàgbà sí lẹ́yìn rẹ̀ ń dàgbà o. Ó wá sọ wípé bọ́n bá wá ń donate lórí pé wọ́n ń donate ẹyin ó ní Dr. Adeyemi ní sọ̀rọ̀ yìí o. Wọ́n sọ kiri wípé ọmọ tó bá fi IVF bí wípé ìmọ̀ rí bákan wọn nírọ́ ni o kò sí nǹkan kan tó ṣe ọmọ. Wọ́n ní the way wọ́n ṣe ń sunrun ọmọ náà ni àwọn kan pa ẹyin àwọn méjèèjì pọ̀ ni. Ṣùgbọ́n wọ́n ṣàlàyé nípa ti sorogesi náà wípé tó bá jẹ́ wípé arábìnrin yẹn kò lè gbé tán wá fẹ́ wẹ́lòmíì tí ó bá gbé wọ́n ní wọ́n kàn ó ní bọ́ sí máa ń ṣe tó jẹ́ wípé yóò kàn máa gbé nítorí wọ́n fi ẹyin àwọn méjèèjì sára arábìnrin yẹn. Yá ẹyin ìyàwó ò lè di ọmọ ń tiẹ̀ wọ́n wá ẹlòmíì tí ó mọ̀ gbé tó jẹ́ pé ẹyin tọkùnrin náà papọ̀ kì í ṣe pé bóyá ọkọ rẹ̀ ó lè bá ẹyin ẹlẹ́ni sùn pé ẹyin náà papọ̀ mọ́ra wọn. Wọ́n á wò pé sí ẹyin tí ò lè bímọ náà fẹ́ mú ni sí ẹyin ìyàwó tí ò lè bímọ náà fẹ́ mú ni tán papọ̀ mọ́tọkọ rẹ̀ tán rè fi sínú ọmọ ọlọ́mọ tán rè fi sínú obìnrin míì àbí ẹyin ọkọ àti obìnrin míì tó fẹ́ bá wọn gbé DNA ta ni ọmọ yìí ó ṣe àkíní yẹn náà ó ń fèmí náà ní kíní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ sí ẹjọ́ ẹ bá ń kọ́ sínú comment section. ṣé tó lòjó nínú ọdún tó tó. ẹ wo lágbára ẹjẹ àwọn oníròyìn tó kàn ẹjẹ sáré dé Kwara níbi tá a ti gbọ́ pé iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Kwara wọ́n ti yọ òkú arákùnrin kan ẹni ọdún 43 láti inú kànga níbi tó rẹ̀ sí lẹ́yìn tó mú oògùn olóró Colorado ní agbègbè Ẹdùn ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ìlọrin ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé o. Ìròyìn ní ọkùnrin ọ̀hún ó ti kọ́kọ́ mu oògùn olóró synthetic cannabis kó tó wá di pé ó pò mọ́ Colorado. Eléyìí tá a fi hàn yín kì í sóhun gangan o, eléyìí a kàn fi ṣe àfilẹ̀ ìṣàyàn àfipèlò rẹ̀ kì í ṣe arákùnrin tó kú rè o. Ìmí ìlélẹ̀ inú gọ́tà gbogbo inú pọ̀tọ̀pọ̀tọ̀ ìgbẹ́
eléyìí náà bẹ́ẹ̀ bá wò dáadáa ń mu omi inú gọ́tà tó wà òun enjoy ara rẹ̀ inú swimming pool ni ó mọ̀ rò pé òun wà báwọn oògùn olóró ti wá dá nǹkan lẹ̀ o. a gbọ́ pé láìpẹ́ yìí lẹ́yìn tí wọ́n parí àdúrà Eid Kabir lọ́jọ́ Ẹtì ni arákùnrin yìí ló ń rí kànga ó rò pé bóyá balùwẹ̀ ni ló bá lóun ó kàn lù onímọ̀ kàn lù òun ó kàn lù àfi bó ṣe kàn lù ó pápápá náà ni wọ́n gbìyànjú láti yọ o ṣùgbọ́n kó tó di pé wọ́n wá àkàbà wọ́n wá gbogbo ẹ̀ wọ́n lẹ́pa òbòrò mọ́ o torí bóyá ó yín lọ́rùn kó tó dé sàlẹ̀ ni bóyá ó kán lápá ó ti kán lọ́rùn ó ti kán lórí àmọ́ ṣùgbọ́n nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá máa gbẹ́nu sí Mike Inspector Babatunde Amos ní ẹ̀ka C division iléeṣẹ́ ọlọ́pàá nílùú Ìlọrin wọ́n ní àwọn ti fa òkú rẹ̀ jáde o ó kù kí àwọn aráalé rẹ̀ kán rè é sí mo ní kànga yìí ò ní ṣe é mú mọ́ kán yá wọ́ yẹ̀pẹ̀ di wọ́n wá ń fi àsìkò yìí wọ́n fi ń rọ ọgbọ ẹ̀yìn òbí wọ́n ní kẹ́ ẹ mójútó àwọn ọmọ yín o ẹni tó sì kú yìí ó ti lé lógójì ọdún ta ni wọ́n fẹjọ́ ti ẹ̀sùn báyìí àti ẹ̀mọ̀ bóyá ó ti níyàwó àbòbímọ́lẹ̀ ṣàyé ẹ̀wẹ̀lẹ̀ yìí náà báyìí nínú gọ́tà lẹ́bàá lélẹ́yìí ti rọra ń ṣe fàájì yóò rò pé bóyá kinní lòun mú báyẹn o bóyá òun gbé glass àbí òun mú ice cream àṣínú àsomi gọ́tà ni mu eléyìí gan ó kọjá omi gọ́tà ó fẹ́ jọ bí ìgbà tí sọ́kàwé ìbá bẹ́lẹ́gbẹ̀ẹ́lé tó rẹ́gbẹ̀ẹ́lé gangan ló wà àbí èmi ò tí ì rí bí tó ti kọ́lé báyìí rí tó sì jẹ́ wípé gọ́tà tó bá wà lẹ́gbẹ̀ẹ́lé kò yẹ kó súnmọ́ gírí ilé tó yìí ó ń jọ bí ẹni pé ìgbẹ́ bẹ́ ẹni wo mo ṣe mọ̀ ọlọ́run ṣàánú wa yín ṣe fàájì lọ́wọ́ ó ń gbádùn ara rẹ̀ lógún olóró kò sí tí ò lè sọ yàn dà tó bá ti pò kọ́ mẹ́jẹ́ ẹja kò ń bì í ó ń rìn mí lára mo ṣe ń wò yìí. ní báyìí ẹja máa wọnú ìròyìn tí ó máa tẹ̀lé o ẹja sáré dé Benue níbi tí kọmíṣánná ti ganu sí Mike wọ́n ní ẹlẹ́ níbi tí àwọn aráàlú ti ń pariwo ẹlẹ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun kúrò nípínlẹ̀ wa o a ò fẹ́ wọn mọ́ wọn ṣiṣẹ́ kankan o ṣe náà tó ń gbàbọ̀dé fáwọn o ṣe làwọn èèyàn tó ń kú sí i táwọn lérò pé nígbà tán ti wà ń kalẹ̀ tán ti wà lójúfò pé tán ti wà lójú iṣẹ́ wípé tán ti wà ń kalẹ̀ wípé ṣe ló yẹ kí pípa dínkù àwọn aráàlú ló sọ bẹ́ẹ̀. ṣùgbọ́n gómìnà wọn dá lóhùn wípé ẹ ṣe pẹ̀lẹ́ sí mẹ́dọ̀ ẹ mọ́ fi wàràwàrà dé igun wípé bírú ẹ̀ bá ṣẹlẹ̀ náà ẹgbẹ̀rún láàyè kan bá àwọn ọ̀gá wọn sọ̀rọ̀ ẹ mọ́ tí mọ̀ pé ìpè wípé ẹ lé wọn kúrò pé bàbá lé wọn kúrò sáwọn ọ̀tá òtún ní ya wọlé wọn ló tẹ́ àwọn lọ́rùn kàn dífẹ́ǹdì ara àwọn torí àwọn kan rán pé wọn dífẹ́ǹdì àwọn o dà. ṣùgbọ́n bí a ti ń sọ lọ ní kọmíṣánná kan ti ní ọ̀rọ̀ yìí òun ẹ jẹ́ kó ń ṣàlàyé lórí rẹ̀ bí táwọn aráàlú ṣe ń pe ìpè ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu kọmíṣánná ìta bá paradé á dé ọ̀dọ̀ ìkànnì àwọn sẹ́nẹ́tọ̀ tó sọ pé wọ́n ń pààyàn ṣeré ní constituency òun ẹjẹ́ àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu kọmíṣánná yìí. And we know that the women of APA have been protesting. Now, one of their requests in their protests is they're saying that the military should be withdrawn from their local government area and from around the vicinities. So I would love for you to unpack what are the intricacies around this issue, because you have the military coming to try and stem the tide of insecurity, but you have the women of the communities saying that the military have become complicit in some of the crimes that are happening and they want to withdraw. So can you try and just break down what is really at play, because these issues are conflicting to us? Yes, there is no way we cannot appreciate the role of the military in managing or attempting to manage the state of insecurity that we currently experience in our states and in some of these flash points of local government, to which APA local government, my own local government, is one of the worst hit in recent time. And I confirm that the women, youths, and the entire leadership of APA local government has brought to our attention, even before the protests, a sense complexity on the side of the military, whose primary responsibility is to also protect our people, lives and property that were in our place, particularly in our local government, who were carrying out their lawful duty, intercepting some this youth. There is this allegation that one of our young chap died under the hands of the military. That matter is under investigation as to the cost for arrest and why with the military and why did he have to die. And then we have also listened to the account of on the side of the military to why that situation happened. The military formation have also dispatched a troop to do investigation from Makurdi and Abuja respectively. We are still awaiting the outcome of these happenings.
The youth, women of our power were all out and then pushing the position that they no longer need the presence of the military. It's at the level of their understanding of the role of the military and the desirability of having the military around in such a time. Are there complexity? Yes. Complexity, such as the case of, a young man dying under their watch. And then we had received reports from the community that there are several times that these invaders will come and a call will be put to the military, and their response will be either after these invaders must have caused havoc and have retreated, and then the military will show to help evacuate diseased and also, in some other breath, prevents the locals in the attempt to protecting their own selves in their lands. But let me use this occasion, as I agree completely with the expression of the women and the youths of our local government, and that seemingly is the reflection of an ordinary man around the street. We have the understanding that the presence of the military will ward off this invader, but regrettably, we kept seeing the surging of these invaders and their activities around our line, causing loss of lives and property. But again, I will not express, the true position of things without sending strong words of, condolence and appreciation to the military formation, because in the course of protecting our own land, in particular our local government, we have recorded cases where about 4 of them lost their life attempting to protect our people. There's also the politics side to it. I can't say, but I understand that they are playing their role, and all that we need to do is to bridge the gap in educating and conscientizing our people. They expect that when they come and the invaders troop into our community, they should engage them, and if not, prevent them from entering our community. That they are not seeing is the bane for which you are seeing this reaction. So we need to do some more enlightenment. We need to do some more stakeholders engagement. We need to, that will be the community as well as the military formation, to bring to their attention again the expectation of the natives, to the extent to which we expect that they will protect and even prevent the invader in the first place from accessing our community. Kọmíṣánná lẹ ti gbọ́ lẹ́nu rẹ̀ yìí ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ àtàmọ̀ ló fẹ́ mọ̀ wá sọ, ṣùgbọ́n a dúpẹ́ wípé Dr. Abati Dr. Abati kọ́ gan ló béèrè, arábìnrin yìí ló béèrè lọ́wọ́ rẹ̀ wípé ẹ wá à ń gbọ́ báyìí kí ló ṣẹlẹ̀ gangan tí àwọn obìnrin tán fi kóra wọn jáde wípé àwọn ò fẹ́ àwọn àmì mọ̀ kán padà lọ sí tán ti wá. Ìṣẹ́dá kó jẹ́ wípé àwọn ará bíi wọ́n ti àtáàkì àwọn tán káàmì tó débẹ̀, tàbí kó jẹ́ pé àmì gan fúnra wọn ló ń fìyà jẹ àwọn pé kí ló dé. Ìyà méjì ìjókòó ìgbẹ́ làwọn gbọ́, àwọn tí ń fìyà jẹ àwọn torí rẹ̀ lọ́n ṣe ní kí wọ́n pe àmì wá, wọ́n tún pe àmì dè, àwọn náà tún dáwọ́lé àwọn lórí, àwọn ò ní gbà ó tó fi wá jẹ́ pé ìkànnà ọmọ àwọn kú sọ́wọ́ wọn. Kí ló dé táwọn bá ń wọ̀ràn báyìí ẹ̀ pa gbogbo àwọn tán, a jẹ́ wípé ìyà méjì ìjókòó ìgbẹ́ nù o. Ẹ jẹ́ àpò mẹ́, ẹ jẹ́ wá sáré lọ sí inú question tán bí ká tó lọ sọ́dọ̀ sínétọ̀ tó ga ẹnu sí máìkì lórí ọ̀rọ̀ chief of army staff pé wọ́n náà ti kúrò ní Makurdi ní Benue State. Wọ́n ní ǹjẹ́ tó ń ṣẹlẹ̀ ní Benue yìí, wọ́n bi commissioner wípé tán bá ní kán declare state of emergency kí ló sọ, ó ní lọ́ọ̀yà lòun, ó ní tó ń ṣẹlẹ̀ ní Benue ládùúrò èèyàn tán pa, ó ní wọn kò tí ì tó kán declare state of emergency. Mo wá wò wọ́n ní wọ́n declare nǹkan kan ò ṣẹlẹ̀, wọ́n yan pààyàn tó báyìí ní Rivers o, wọ́n declare state of emergency ibi tí wọ́n ti wá ń pààyàn lójoojúmọ́ tí ò sí olùgbàlà, ibẹ̀ náà ni ẹ ti wá ní kò tó kán declare state of emergency. Ẹ ń parọ́ fúnra yín, irọ́ ń parọ́ fúnra lọ́rọ̀. Putting themselves there. If it is coming from any quarter or anybody, then that must be enemy of the state and those who do not mean well for the state. And by the way, state of emergency is not proclaimed for the call of it. We are a constitutional democratic nation. And by constitutional democracy, there are grounds for which a state of emergency can be considered and proclaimed. We will not, under our watch, or even as a people of the country, have on a willy-nilly that some group of people are not happy with a particular, or the face of a particular governor, will want to begin to hit the street and call for state of emergency. Are there grounds that can sustain the call for state of emergency in Benue State as we speak? The answer is no. Is state of emergency, declare or proclaim on the strength of, some group of people who feels are not on the scope, calling for it? And the answer is no. As a lawyer, I can tell us, if one ground for state of emergency exists in Benue State, why not? But as we speak now, there are no basis for it. The situation in Benue State is not any different, and we can see the charge and control by the executive governor of Benue State, Reverend Dr. Hyacinth earlier. Every part of the state is carrying on normally with their lawful business and duty,
Are there skirmishes of attacks here and there by these invaders? Yes. Is the government alive to her responsibility? Yes. Are the three arms of government in Benue State working and functioning as a government jointly for the benefit of the people of Benue State? Yes. So then, under what score will that call be justified? I see no reason for it, and it's just to advance a not very well thought out plan and good intention for the people of Benue State, and should be disregarded ultimately by every good concerned person, including the highest of authority there are in Nigeria. And quickly, to the issue of militias and then the gathering of unscrupulous elements in Benue State, also taking part in the current situation that we find ourselves. Yes, I can tell you that, each time we have this kind of scuffle or this kind of crisis situation or insecurity in a country or in a state like Benue State, there are a whole lot of diverse representation as to what is happening. Ẹjẹ́ kò lọ́dún eléyìí politician ni wọ́n fẹ́ rere fún aráàlú ládùúrú bó ṣe ń pààyàn bẹ́ẹ̀ yẹn tó òun kanu sí máìkì ó ní kéde eléyìí ó fẹ́ wá backup ọ̀gá rẹ̀ ni ó fẹ́ wá defend ọ̀gá rẹ̀ ni ẹjẹ́ kò mbẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ ìkànnù àwọn sẹ́nitọ̀ wọn ẹ̀yin náà lẹ́ ń ké gbàjarì fúnjọba wípé kán gbà yín ẹ̀yin lẹ́ ń sọ wípé you are under siege ẹ̀yin náà lẹ́ tún ní nígbà tán fẹ́ gbégbèsè emergency rule ẹ̀yin náà lẹ́ tún sọ pé kò tó bẹ́ẹ̀ nǹkan lọ déédéé ibo ni nǹkan ti ń lọ déédéé ládùúrú àwọn èèyàn tán pa ẹ rí pé kà làwọn eléyìí ládùúrú àwọn èèyàn tán pa arábìnrin kan ní wọ́n bá òun sùn lẹ́ẹ̀mẹjọ kílẹ̀ tó mọ́ 50 gbogbo ọ̀rọ̀ rẹ̀ náà sì ni mo tún ṣàkíyèsí kò dárúkọ Fúlàní herdsmen gbogbo àwọn tí sì ń wá wọn dá ẹja lọ sọ́dọ̀ sẹ́nitọ̀ jàre aláòbí lélẹ́yìí. First of all, use this opportunity to condole with my constituents, my community, and my state over the right now when daily our people cannot fend for themselves and cannot even be allowed to live in their communities. So it is good news to hear that efforts are being made, but we must say that these efforts, in our own opinion, are not sufficient. Let me refer very immediately to the visit of the Chief of Army Staff. I want to thank all the members of the armed forces for their service, for putting their lives on the line on behalf of our people. But we must say that we expected, when we heard that he said he was relocating, that's the news. I'm sure you heard that news, indeed, that he was relocating. But to our own surprise, he visited and left, on that same day, except, of course, I'm wrong. I have not been proven wrong yet from the information at my disposal. He did not visit the areas concerned. He did not visit his troops on the ground, who were in contact with, some of whom are complaining about the inadequacy of the resources and their conditions of operation right now that is preventing them from being able to combat these attackers. I want to tell Nigerians, Mr. President, who is hearing us, international community, and I want to appreciate Arise TV for raising this issue. We are under siege. Benue State, my community in Gwe West local government area, we are under siege. We are being attacked. We are in a war situation. Yes. Even with the NSC's visit, the same thing transpired. Visiting the state and sitting in the government house to discuss with our chiefs and our leaders, that's a good, commendable idea. But we expect them to go to the ground, to go to those places. You can only understand what the people are suffering when you go there and see the conditions for yourself. So I and my people are not satisfied with the chief of staff just simply visiting the state capital and leaving. He needs to come and see what is happening. And of course, I'm sure you have heard allegations of complicity by certain members of these armed forces. That's part of what we discussed. But then, music to what do you make counter-accusations who is a senator Okay, so I believe distinguished Senator Abamoro's response was to the statement by His Excellency the Governor that some Abuja-based politicians and members of the National Assembly are complicit in this, perpetration of dastardly acts against our people. Now, the onus is on the governor. I will not hold brief for him, but as the Chief Security Officer of the state, I believe he must be privy to certain intelligence reports that I am not and that we are not. So I would say that I would call on the governor, I would appeal to him to please ensure that information is made public, because if you remember, in the last administration, certain individuals were alleged to be sponsors of terrorism in the country, but those names were never released. We do not want that kind of situation to play itself out again. I personally do not believe, as a former member of the National Assembly, that any member of the National Assembly will be complicit in the killing of their people. But that is my personal opinion.
So that is where I appreciate the right, because we all have the freedom of expression, the right of Senator Abamoro to respond to what the governor says. But like I said, the onus is on the governor to prove this so that the public will know exactly what is going on. But one thing I can say for sure, there definitely is the sponsorship of these attacks. We believe, from my people in Benue State, we believe that there's a premeditated, even the governor alluded to this fact, there's a premeditated and planned attack on our people. I'm sure you have heard that even in confidential briefings that the military has, the information gets leaked to these individuals. So what is going on? That means at very high levels of the society, there are people that are complicit in the people. And some of us have kept quiet for this long. We have kept faith with this administration of President Ahmed Bola Tinubu. We believe, because of his track record where he was from, that he would address this in a very apolitical manner. We have had faith with the governor who got a very popular mandate. Some of us, even though we're not in the same party with him, agree to that. But any longer? Well, yes, not in the same party any longer. Yes, because exactly. Cannot keep quiet any longer. Indeed, I think it is very critical, based on the governor's allegations, for there to be a very thorough and in-depth investigation into this matter. The concern, obviously, for some of us is whether or not very good due diligence will be done to that investigation. Otherwise, that investigation is long overdue, because my people have alleged to me with some form of evidence that they have found some military people at the location where our people have been killed. They have seen a lack of response when attacks are ongoing. There's no proactive response by the military, and that certain members of the military from a certain ethnicity who seem to be, how would I put it, in cahoots, yes, with some of these attackers, are unwilling to respond and protect the people. Okay. ẹ jọ̀ọ́ ẹ mọ́ bínú ẹ jẹ́ àgbà táìmù díẹ̀ kékeré náà ni lórí ọ̀rọ̀ compromise. Ṣé ó tiẹ̀ yẹ kán ṣẹ̀ mọ́ dúró de àwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ kan tó sọ pé wọ́n ṣe ìwádìí? Àbẹ́ẹ̀rí bó ti ń gùn jù. Ẹ wo àdúrà àwọn èèyàn, ẹ wo àwọn alágbára tán fi ẹ̀sùn kàn. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo ohun tí Ọ̀gbẹ́ni sọ ní ìsìn wípé ọ̀pọ̀lọpọ̀ náà àwọn ọmọ iléeṣẹ́ ológun tán kó lọ síbẹ̀ tán jẹ́ ẹlẹ́yà àwọn tí wọ́n ń dáná. Ṣé àwọn pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò fẹ́ sọ̀rọ̀ débẹ̀? Ìtumọ̀ ẹ̀ náà ni pé àwọn tó jẹ́ Fúlàní nínú wọn, tán jẹ́ Fúlàní nínú ọmọ iléeṣẹ́ ológun tán kó lọ síbẹ̀ kan lọ dáàbò àwọn èèyàn, wọ́n náà lọ tún gbàbọ̀dé. Ẹ jẹ́ á wá gbọ́rọ̀ síwájú sí nípa ìdí tí àwọn ará abẹ yẹn fi ń sọ wípé àwọn ò fẹ́ àwọn military mọ́, wọ́n ti rí wọn tán. First of all, the reason why there has been a call for the withdrawal of the military, including in my community, is because of these instances where the people claim and allege that they have found them complicit in the death of the people. No, I do not support their withdrawal, but with a proviso. And this is the proviso. And this is the second part where my people have been unhappy. Where they have their right to defend themselves, these military personnel are more interested in coming after the people for possessing arms and ammunition to defend themselves. The fact is that at this point in this country, I want to call for my good friend, the Deputy Speaker and the head of the Constitutional Review Committee in the House and the one in the Senate. There needs to be a constitutional review about self-defense specifically and about the right to bear arms. Because at the moment, yes, the criminal code and the penal code provide in the relevant sections the right to self-defense, which, for your information, is proportionate. So if somebody is carrying an AK-47, proportionate, what does that mean, Ndi? An AK-47. So if my people are carrying AK-47s, why is the army going after only my people? Why can't they go after those people? Is this not the same army that we have seen, we have celebrated in Syria alone, we have celebrated across the world? Why can't they be proactive? That is one of the reasons why they're calling for their withdrawal, because of those concerns. And then the issue now of the headsmen. The fact is, they have typically been coming in this area for decades to come and graze their cattle. But we have come to see that, like the governor confirmed, and I'm happy he said this himself, that armed herders are now coming. And we have an anti-open grazing law. And this is where I'm also calling upon the governor to implement the law. We have a law in place, but these people obviously, so that confirms you indeed that there is a premeditated plan. They don't just come and graze anymore, they now occupy the place where they have ransacked and driven our people out. And it's important to point out, I have to use this opportunity if you permit me, to say that even the IDPs are not being provided for. That's an issue that I want you to bring to the fore. This is very critical. In the last administration, they promised 10 billion naira for rehabilitation and resettlement. We have not heard any news about that money to date. We thought President Ahmed Bola Tinubu will come and implement that.
And I'm calling on the president, his predecessor promised us in Benue, in Plateau, in all the states affected, that a certain amount, then it was 10 billion naira, was made available for the resettlement of our people. That has not happened to date. IDPs are in camps not being provided for. The governor mentioned intervention from NEMA and from United Nations. I must inform you that this is one-off. It's not as if it's regular. But if you remember, a little while back in Borno, they were providing regular intervention to the IDPs. Why is it different about us? Why can't we get that regular intervention in Plateau State, in Benue State regularly? So that's an issue I need to bring to the fore, because that explains when these herders now go and occupy those lands, obviously people are being displaced. Right? ọ̀rọ̀ ìjìnlẹ̀ ni ó jìn ju bá ṣe rò lọ o. Àwọn ológun tán rán lọ síbẹ̀ wọ́n ní wọ́n ń gba nǹkan tí àwọn aráàlú lè fi dìfẹ́ǹdì ara wọn. Ó sì wà nínú òfin Nàìjíríà nínú penal code wípé ọmọ Nàìjíríà lẹ́tọ̀ọ́ láti dìfẹ́ǹdì ara rẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé kò tí ì sínú òfin wípé wọ́n lè bear arms, wípé wọ́n lè gbébọn. Ṣùgbọ́n láti káláyé tó dáyé àti kásánì láti bàtàláyé ti dáyé ni a ti ní ọdẹ ń tó mú àwọn ọdẹ ìròmìn tán láwọn ń bọ̀ láti Kánò tán fi gbébọn tán fi gbàbọn lọ́wọ́ wọn tí wọ́n sì ní ọdẹ ni wọ́n. Kí ló wá mú kí lọ́bọ̀ fi sórí tí náà kí ò fi sórí? Kí ló dé tí àwọn ará Benue tán ń rè pa ń bẹ̀? Kí ló dé tán lè defend ara wọn? Arms tán sì ń sọ yìí náà local arms ni. Kí ló dé táwọn army tán rè gbàbọn lọ́wọ́ wọn tí wọ́n sì dojúkọ àwọn amùsùkà yìí, àwọn ìka ènìyàn tán ń wọlé wá pa wọ́n lójijì, wọ́n provide ID card? Sẹ́rí ìwọ tó o bá gbọ́kànlé pé àwọn olóṣèlú Nàìjíríà tó rí gbọ́kànlé hàn wípé wọ́n ṣe dáadáa lọ́jọ́ kan àbọ́lọ́hún ó lò wọ́n, ó tẹ́tàn ni mo sọ fún wọn o. Nàìjíríà ti tán o, ó tán porogodo ni. Níbẹ̀ ní ìbọn ṣe ń sọ̀rọ̀ yìí o, àtọ́yẹ́ pé wọ́n jọ rìn lọ́tọ̀ọ̀tọ̀ tí sádù rìnrìn tiẹ̀ tán náà tán rìnrìn tiwọn, àbí bẹ́ẹ̀ bá sáà rìn yóò rí sádù rẹ̀. Àwọn òkófìrí sádù wọn òjijì wọn láwọn òkófìrí ẹ̀ o. Wọ́n ní àwọn oníwèé ìròyìn tá à ń gbé wípé Makurdi lọ́wọ́ ológun wà. Wọ́n ní táwọn ń gbọ́ ni pé ọ̀gá ológun ò sí Makurdi o. Wọ́n fi ìtara sọ̀rọ̀. Ó dá àwọn ẹ̀ka àbọ̀ padà o, ọ̀pọ̀ òkàgbọ́n o, ọ̀rọ̀ ti Benue yẹn ò fẹ́ yé wa mọ́ o. Àmọ́ wo ìgbésẹ̀ táàrẹ Tinubu bí ó ti ẹ̀ka ààrẹ Tinubu náà ti kàn sí wọn. Àbí ẹ jẹ́ wá lọ tààràtàrà lórí ìròyìn táwọn fi káde ńlẹ̀ táwọn fi kábùwẹ̀ ńlẹ̀ lónìí. Ẹ jẹ́ á lọ sórí ìròyìn ti Priscilla tó ṣe wedding táyé gbọ́ ọ̀run mọ́, ó sì ṣe dáadáa, àṣeyọrí dé bá wedding rẹ̀. Àdúrà làwọn tiẹ̀ ló ti lóyún, àdúrà là ń gbà fún báyìí wípé àsọkalẹ̀ ayọ̀ o. Ṣùgbọ́n sàdédé la gbọ́ tán sọ wípé àwọn kan Tanzania wọ́n ní ó ti tó gẹ́ ọmọ Léfì, pé ariwo tán pa sétí àwọn ti tó gẹ́, àti wípé time táwọn wáyé àwọn ò fariwo pé for the next 5 months gbogbo ariwo tán fi ń distract àwọn pẹ̀lú ariwo wedding wọn pé ṣé ọdún kan lẹ́fẹ́ fi ṣe wedding ní gíní kan sẹ́yìn nìkan ní àwọn sì fẹ́ràn yẹn jẹ́ nǹkan bó ṣe kọ́. Wọ́n ní your Tanzania in-laws love you ní àwọn in-law rẹ̀ ní Tanzania. Wọ́n ní lọ́dọ̀ wọ́n ní ọmọ dáadáa ní ó rẹwà dáadáa. Wọ́n ní àwọn sì welcome rẹ̀ sí country àwọn with loving arms. Àwọn lawọ́ báyìí ní ọwọ́ méjèèjì náà fi gbà ó. Wọ́n ní ṣùgbọ́n báyìí wọ́n ní Tanzania is in a fight of a lifetime. Pé àwọn ń ja ìjà ẹ̀mí àwọn lọ́wọ́lọ́wọ́. We are fighting for our rights. We need our people to pay attention to the fight so that we don't need you and jokes in your corner to distract our people with gbogbo àwọn òsì. Mo ní ibi tó náà ti ṣe mistake. Ó lè lóru language kò ní kọ́ ọmọ Nàìjíríà mọ́dọ̀ ọlọ́run torí lágbà tó ti sọ ọmọ Nàìjíríà wọ́n ń ṣe fún oníkan wọn náà ti sọ marriage yẹn di content. Mo ní bọ̀ tó máa marriage ni ẹ̀ẹ̀kan lè wọ́n ṣe marriage tó tún lórí ọ̀fẹ́ àti ṣe marriage fọmọ. Kí ló dé gan-an? Lọ́ọ̀kan ṣe ẹ rí ibi tó ti bẹ̀rẹ̀ dáa, ṣùgbọ́n ibi tó ti wá bá dé ìwọ̀n ò lè sọ léèbò. Tó bá ní èèyàn gọ̀ bá a ṣe wọ́n pè é pé kíní ti fẹ́ di ẹ̀gọ̀ pé kí ló dé tẹ́ fi content yín tẹ́ fi ń distract àwọn pé ẹ má post ẹ̀ mọ́. Ó ní we are on their, wọ́n làwọn dì wọ́n mú ẹni tó kọ ìwé gan-an. Arábìnrin gan-an ọ̀rọ̀ burúkú wà lẹ́nu rẹ̀ o. Ó ní àwọn gbé ìdílé wọn lórí báyìí ni pé àwọn ò ní fẹ́ kán mí, àwọn ò ní jẹ́ kán mí táwọn ò fi gba ẹ̀tọ́ àwọn lọ́wọ́ wọn. Ó ní so we need you and jokes to sit down for the next 5 months after the election. You all can continue doing whatever you need to do to stay relevant and we will support
ẹ ti mọ̀ wípé ó ní àwọn ará bí nù. Ṣùgbọ́n àwọn èèyàn kan gbèsè lẹ́yìn oṣù pọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà ẹ̀jẹ̀rì ẹ̀yìn Ìyábọ̀ Òjó náà wọ́n ní please don't make us hate our in-law. Next week when you go to London we need you to keep jokes in the room. Ọkọ rẹ̀ nàmbá wíwá yìí ọkọ ọmọ Ìyábọ̀ Òjó. And no posting any omugotin. Not post any omugotin. For the next 5 months. We know you people won't join our fight since you enjoy the privilege of our government. Is providing you at our expenses, but kindly don't derail our efforts. Ó ti yé mi pé wọ́n jẹ́ mùdùnmùdùn government, pé wọ́n ń lá nínú owó àwọn, pé so kò dá sí jà, ó kàn dàbí àwọn celebrity tí ò dá sí ọ̀rọ̀ ìsàsì nígbà yẹn. Àwọn ni àbájọ tó sí ohun yẹn le gan. Ohun yẹn le gan. Ó ní gbogbo tẹ́ bá fẹ́ ṣe ó ní ẹ lọ London tàbí Nàìjíríà. Ó ní ẹ̀rì mọ́ say again we love you, you are our sweet beautiful girl, so don't take this the wrong way, we adore you, we love Nigerians. Ìwọ tó ti tanná wọ́rọ̀ ṣùgbọ́n mo gbọ́ wọn ní àwọn ti kó fún ẹ̀sìn ẹ̀mọ́ ó ti kó fún dáadáa, ó ti gbèkọ́ ẹ̀kọ́ ní ìdí kéèyàn gbèjà rẹ̀. Ṣùgbọ́n ó ń tẹ̀mí o bí búlì lélẹ̀ ìfẹ́ jẹ́ o. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ti wá dáhùn ó ní I am appalled by your audacity pé òun ọmọ láyà o láyà akẹ́bọ̀jẹ́ tó ń pe ọmọ mi àti ọkọ rẹ̀ tó ń pè wọ́n síta bẹ́ẹ̀ you call them out in such manner tó ní wọ́n ṣe content creator ó ní content creator ni wọ́n pé wọ́n ṣe òmùgọ̀ content creator. Ó ní as a parent ó ní I have taught her to be confident and authentic. Ó ní òun ti kọ́ bí wọ́n ṣe ní ìgbòdúgbóyà ó dáa kéèyàn kọ́ ọmọ bẹ́ẹ̀ náà ni. Ó ní òun ò sì ní ìgbà kó fi ọmọ òun ṣe jokes pé tó bá ń wá relevance yìí sọmọ òun ló fi wá relevance. Ó ní regarding the wedding rumor gbọ́ ìsọ yìí tó ń gbé kiri ó ní kìí ṣe gọ́ọ̀mẹ̀ntì ló fọ́n lówó. Ó ní níbi tó ń ti wá ó ní ìdílé ìyàwó ní máa gbé gbogbo ẹrù gbogbo bùkátà ìgbéyàwó. Ó ní tó sì ṣẹlẹ̀ nìyẹn. Ó ní àwọn fẹ́ pariwo àwọn fẹ́ elaborate wedding lórí wedding ọmọ òun. Ó lóun yìí ṣe àwọn tí àwọn bòlí máa sọ fún yín pé ẹ mọ́ pariwo àìmọye marriage arábìnrin kan sọ fún mi ó ní wọ́n tàn ó ní ẹ mọ́ pariwo kí marriage yín lè láàsì o. Ó ní bòun ṣe ń bá mi sọ̀rọ̀ òun ò sì ń lé ọkọ wọn. Ó lóun hate ṣọ́ọ̀ṣì yẹn mo ní mọ́ hate ṣọ́ọ̀ṣì o bọ́lọ́run sì ní yóò rí lórí wọn ní kí ìsọ ọlọ́run jarí ó láwọn èèyàn ní ilé wòlíì mélòó níwọ̀n náà rí tó fi pé ó lóun rí tó wòlíì 19 gbogbo wọn sì sọ nǹkan kan náà ó ní the same thing kí ló wá dé tí kò work ó lóun ọmọ therefore òun màrí mọ̀ òun ò believe no marriage òun ní wọn àga kò sẹ́tù tí kò sí bí mi ò ṣe pẹ̀tù sí lọ́kàn a ti ń fà láti bí 3 years ago báyìí kò tí ì dáhùn ó lóun ò màrí mọ̀. Ó wá sọ ní I'm an activist and as one I stand by my principles and fight for what I believe in without insulting anyone or targeting anyone. The true leadership requires Ìyábọ̀ Òjó gan bá mú kékeré ṣùgbọ́n ó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ àwọn olùgbèjà wọ́n ti rọ́ sórí ẹ̀rọ ayélujára wọ́n mọ̀ sọ ségi ọ̀rọ̀ ẹgbọ́ta ni ta ló mẹ́hẹ̀ sárábìnrin yẹn ni gbogbo ọ̀rọ̀ ìwọ tó ní ẹ láìkì ọmọ ẹ fọwọ́ fàmọ́ra ẹ wẹ́kọ̀ ọmọ ẹ̀ lóòótọ́ ẹ̀ ń jìjà agbára pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì yìí ṣùgbọ́n kí ló kan tọmọ ọlọ́mọ pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì ṣé kó mọ̀ sí tí ó sì ní pẹ̀lú tó sọ wípé bóyá gọ́ọ̀mẹ̀ntì fún ọkọ rẹ̀ lówó bóyá ibẹ̀ nínú ti bí wọn pé ọkọ rẹ̀ náà ò fẹ́nu sí bí ó ṣe dáa fún lù ú. Mo ní òwà bí àìmọye àwọn celebrity lẹ́ pé ìgbàjàgbára náà máa ń pa gọ́lọ́gọ́lọ́ wọn ní fẹ́ kéèyàn rí wọn ní dá sí ọjọ́ tó ti ń pèpè justice nínú ìlú yìí ẹ̀ lè gbọ́ lẹ́nu wọn. Bí nǹkan bá sì ṣe àwọn náà gbé wá sórí ẹ̀rọ ayélujára wọn ti mọ̀ páwọn èèyàn ní dán lóhùn. A ní rí jù báyìí lọ ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ti dá lóhùn wọ́n sì ní ò dá lóhùn dáadáa. Àwọn ọmọ Nàìjíríà kan sì ní kò dá lóhùn dáadáa wọ́n ti ń bá a dá lóhùn báyìí. Ó dá púpẹ́ lọ́wọ́ Ọlọ́run wo ẹbí láàrin mọ́ nínú ìròyìn tòní edition ti Iléyá àti ti Ojúde Ọba. Àwa náà fẹ̀mí báyìí lọ ní Ojúde Ọba festival à ń ganú sí ń bí o. Ẹ bá pín kó kalẹ̀ kó kakò èmi náà kó sínú
agbádá ajá lókè mi abẹ́ẹ̀ rí nǹkan èyí yẹ wá o Abata ló sọ pé kò yẹ wá kí kẹ́kẹ́ pa kó pamọ́ wọn lẹ́nu ọ̀rọ̀ oorun inú ẹlẹ́dẹ̀ lómi gbé tó bá sojú ló ń dùn wọ́n ká gba dígí fún wọn ṣé torí mi lẹ́sẹ̀ gẹ́gẹ́lẹ́ kẹ́ńgẹ́lẹ́ àbí torí mi lẹ́sẹ̀ gẹ́bìlà gẹ́ńgẹ́lẹ́ àmọ́ ti parí níwùsì èmi kàn ń ṣe mò ń dá sí fàájì ni o èmi náà á gẹ́bìlà gẹ́ńgẹ́lẹ́ onígèlè yìí gẹ́ńgẹ́lẹ́ ẹjọ́ ọmọ onígèlè yìí gẹ́ńgẹ́lẹ́ mo lè ṣe báyìí náà ẹjọ́ onígèlè yìí ẹjọ́ àwọn ọlọ́pàá.